Excellency Modupe Onitiri Abiola, MOA, leader of Indigenous Yoruba People, IYP, of Democratic Republic of the Yoruba, DRY. On this day, Friday, 10th of July, 2026, to all Indigenous Yoruba people and all residents in Yoruba land, Democratic Republic of the Yoruba, spanning the state of Ibadan, state of Eko, state of Olumo, state of Iragbiji, state of Ipinle, state of Orole, and the state of Old Oyo Empire. All those who work in ministries, secretariats, throughout the length and breadth of Yoruba land, Democratic Republic of the Yoruba, are by this very announcement notified that in all buildings of government secretariats, ministries, departments, parastatals, agencies, and all such, those who work in all these establishments should desist and not go to work. Neither should they report for duties in these places once they become aware or hear about the fact that the Indigenous Yoruba People Security Team, IYPST, are out on the streets securing those government offices and establishments for the possession of Indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba. Repeat, do not go to work once you hear that the Indigenous Yoruba People Security Team, IYPST, are out securing and possessing these and all other government establishments, without exception, throughout Yoruba land, Democratic Republic of the Yoruba. Do not go to work. Do not report in your offices for any duty. Once again, do not go to work. This is for your own good. Don't allow yourself to get into trouble or into any difficult situation. The reason for this warning and announcement is as follows. The ministry offices and the government secretariats throughout Yoruba land are part of the possessions of Indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba. And we are going to completely take over all our possessions, so as to own every possession, use it, develop it, and also control it. Our possessions include our land, our territories, and all our resources. As you surely know, MOA says, all those government offices, ministries, and secretariats are all on the ancestral land of Indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba. They are all on our land. As a result of this fact, we, the Indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, IYP of DRY, are the owners of all those government buildings and premises. They are all part of our God-given property and legacies. The international community and charters also bear witness to this fact because these properties are all located on our indigenous ancestral sovereign land as Indigenous Yoruba people. As a result of this fact, anybody who goes to work in any government building or premises contrary to this notice and warning does so completely at his or her own risk. We are giving this warning and notice now, as Indigenous Yoruba people. We are children of the light. We are not darkness. We do not do what is of darkness. We do not do whatever is contrary to light. But if you by yourself ask for darkness, then you have got yourself to blame. Therefore, hear it again, says Her Excellency Modupe Onitiri Abiola, MOA. Anybody who works anywhere in Yoruba land, Democratic Republic of the Yoruba, working in government ministries and especially those working in the various secretariats, do not go to work. Do not report for any duty. The moment you hear that the Indigenous Yoruba People Security Team, IYPST, are out on the streets and taking possession of these properties for the Indigenous Yoruba people, all people should find ways of ensuring that they receive updates and up-to-date news concerning the activities of the Indigenous Yoruba People Security Team, IYPST, so that you can always be abreast with goings-on regarding the Indigenous Yoruba People, IYP, and the Indigenous Yoruba People Security Team, IYPST. You can do this by aligning with and listening to the broadcasts of the IYP Fantastic Media Team. In the alternative, you may make sure that you have somebody somewhere who would constantly update you with the relevant and truthful information concerning these matters. For emphasis, hear it again. As soon as you are made aware of this fact,
that the IYPST are out securing all government property throughout Yoruba land, Democratic Republic of the Yoruba, immediately stop going to those offices to report for duty. Stop. This is most especially for those of you who work in the various government secretariats throughout Yoruba land. From Ikeja to Ibadan, Osogbo to Abeokuta, Akure to Ado Ekiti, Ilorin to Lokoja. Do not go to work. Know this important fact, that everything that lies on Yoruba land belongs solely and exclusively to indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba. No part of Yoruba land is exempted. Everything on Yoruba land belongs to us indigenous Yoruba people. Once anything is on our land, within our territories, then it all belongs to us, indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, including all the resources within the territories of Yoruba land. Everything belongs to us indigenous Yoruba people, IYP. Therefore, nobody should breach this instruction, notice, and warning. Keep within the limits of this notice and do not transgress. God has finished the good work for us as indigenous Yoruba people. Therefore, as soon as the IYPST get to work in possessing these possessions of indigenous Yoruba people and physically remove the illegal occupants of these possessions so that we as indigenous Yoruba people, IYP, of Democratic Republic of the Yoruba, DRY, would begin using these properties and possessions by our own selves directly. Whoever disobeys this instruction and warning will find themselves to blame. Know anyone who works in any government office, establishment, ministry, and especially the secretariats throughout Yoruba land? Or if any relation of yours work in these places, make sure you pass this important information to them, please. This very announcement is the evidence we have that you have been informed, and having thus been informed ahead of time, you are completely on your own if you are caught or found disobeying this warning and notification. We have told you, we have warned you. Those of you who work in these government establishments, be rest assured that the indigenous Yoruba people, IYP, as well as the indigenous Yoruba people security team, IYPST, are not coming for you. No, we do not have any business with you, the civil servants and public servants, but we have, by this notice, warned you ahead of time. We have told you, we have informed you, and you are required to comply. Nothing concerns us with you. We are only coming to take over and to possess what is on our land, Yoruba land. Because I repeat, we as indigenous Yoruba people compulsorily have to own, use, develop, and control all our land, territories, and resources, everything that God has blessed us with. Láti ẹnu ọlọ́lá jùlọ Modúpẹ́ Onítìrí Abíọ́lá Mua, màmá ìran Yorùbá, olórí gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People IYP, ti Democratic Republic of the Yoruba DRY, lónìí ọjọ́ Ẹtì ọjọ́ 10 oṣù Agẹmọ, 2026, Friday, 10th of July, 2026. Sí gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People IYP, àti sí gbogbo olùgbé orí ilẹ̀ Yorùbá, Democratic Republic of the Yoruba DRY, láti ìpínlẹ̀ Ìbàdàn títí ó fi dé ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Olúmọ, ìpínlẹ̀ Ìrágbìjí, ìpínlẹ̀ Ìdànrè, ìpínlẹ̀ Ọ̀rọ́lẹ̀, àti ìpínlẹ̀ Ọ̀yọ́ gbajúgbajà, State of Old Ọ̀yọ́ Empire. Gbogbo ẹni tí ó ṣiṣẹ́ ní ilé-iṣẹ́ àkóso government offices, ìbáà ṣe ministry ní tàbí gbogbo secretariats, jákèjádò ilẹ̀ Yorùbá, Democratic Republic of the Yoruba, ni a fi ìfilọ̀, ìkéde àti ìkìlọ̀ yìí ránṣẹ́ sí o, pé ní gbogbo ilé-iṣẹ́ tí ó jẹ́ ti government, secretariat ni, ministry ni, department ni, tàbí parastatals,
agencies àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní gbogbo ohun àti ibi tó bá ṣáà ti jẹ́ iléeṣẹ́ government lọ́nà tó wù kó jẹ́. Gbogbo ẹni tó bá ti ń ṣiṣẹ́ ní gbogbo ibi tí a dárúkọ wọ̀nyí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìkìlọ̀ àti ìfitónilétí yìí sọ pé kí ẹ má ṣe lọ sí ibi iṣẹ́ ní kété tí ẹ bá ti gbọ́ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ti ọmọ ìbílẹ̀ Yorùbá Indigenous Yoruba People Security Team IYPST tí ẹ bá ti gbọ́ pé wọ́n ti jáde, wọ́n ti wà ní ìgboro láti gba gbogbo àwọn ilé-iṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì wọ̀nyí sí ìkáwọ́ ọmọ ìbílẹ̀ Yorùbá Indigenous Yoruba People ti Democratic Republic of the Yorùbá. Ẹ jẹ́ kí a tún sọ, ẹ má ṣe lọ sí ibi iṣẹ́ ní kété tí ẹ bá ti gbọ́ pé àwọn Indigenous Yoruba People Security Team IYPST ti jáde láti gba gbogbo àwọn iléeṣẹ́ government offices láìkọ̀ọ̀kan káàkiri jákèjádò ilẹ̀ abínibí Yorùbá Democratic Republic of the Yorùbá. Ẹ má ṣe lọ síbi iṣẹ́, ẹ má ṣe report fún duty kankan. Lẹ́ẹ̀kan sí ẹ gbọ́ o, ẹ má ṣe lọ síbi iṣẹ́ fún àǹfààní ara ẹni o, kó má rárìn fẹsẹ̀ sí. Ìdí tí ìfitónilétí àti ìkìlọ̀ yìí ṣe ń wáyé ni pé gbogbo àwọn offices wọ̀nyẹn àti gbogbo àwọn ilé-iṣẹ́ secretariats tó jẹ́ ti government jákèjádò ilẹ̀ Yorùbá, gbogbo wọn pátá ara ohun ìní ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá ni wọ́n jẹ́. A dẹ̀ máa gba gbogbo ẹ̀ pátá sí ìkáwọ́ wa, tí a máa di gbogbo ohun ìní wa wọ̀nyí mú sí ìkáwọ́ wa lójú korojú, kí a lè máa lò wọ́n fún ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá, kí a máa ṣe ìdàgbàsókè àwọn ohun ìní wa wọ̀nyí àti pé kí wọ́n wà ní abẹ́ àkóso àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá títí láéláé. Gbogbo ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá, ara àwọn ohun ìní ọmọ ìbílẹ̀ Yorùbá ni. Gbogbo àwọn agbègbè wa pátá ohun ìní ọmọ ìbílẹ̀ Yorùbá ni. Àti gbogbo àwọn ohun àmúṣọrọ̀ wa, resources wa, ohun ìní wa gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá ní gbogbo wọn pátá. Màmá wa ọlọ́lá jùlọ Modúpẹ́ Onítìrí Abíọ́lá Mua sọ pé gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pẹ̀lú ìdánilójú, gbogbo àwọn iléeṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì wọ̀nyẹn, àwọn offices ni, ministries ni, secretariat ni, gbogbo wọn pátá orí ilẹ̀ àjogúnbá àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá, orí ilẹ̀ wa ni gbogbo iléeṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì wọ̀nyẹn wà o. Orí ilẹ̀ wa, orí ilẹ̀ Yorùbá ni wọ́n wà. Nítorí èyí, àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá, àwa ni ó ní nǹkan o. Àwa la ní gbogbo government buildings tí ó wà lórí ilẹ̀ Yorùbá tí ẹ ń rí wọ̀nyẹn. Gbogbo wọn pátá lára ohun ìní tí Olódùmarè fi jíǹkí wa ni wọ́n jẹ́. Àgbáyé pàápàá jẹ́rìí sí òtítọ́ yìí nípasẹ̀ àwọn oríṣiríṣi àkọsílẹ̀ tó wà ní àgbáyé. Nítorí pé orí ilẹ̀ àjogúnbá wa gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀, orí ilẹ̀ àjogúnbá ìran Yorùbá ní gbogbo àwọn ilé-iṣẹ́ àkóso wọ̀nyí, ilé-iṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì wọ̀nyí tí wọ́n wà. Nítorí òtítọ́ yìí, òṣìṣẹ́ kóṣìṣẹ́ ní àwọn ilé-iṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì gbogbo ní ilẹ̀ Yorùbá Democratic Republic of the Yorùbá tó bá lọ síbi iṣẹ́ lòdì sí ìfitónilétí àti ìkìlọ̀ yìí, ohunkóhun tójú ẹ̀ bá rí òun ló mọ̀ o. Màmá wa Mua sọ pé à ń ṣe ìkìlọ̀ àti ìfilọ̀ yìí báyìí gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ Yorùbá. Màmá ní ọmọ ìmọ́lẹ̀ ni wá, a kì í ṣe òkùnkùn. Àwa kì í ṣe nǹkan òkùnkùn, a kì í ṣe nǹkan tó lòdì sí ìmọ́lẹ̀. Ṣùgbọ́n tó bá fúnra rẹ béèrè fún òkùnkùn, ohunkóhun tójú ẹ̀ bá rí ìwọ ló mọ̀ o. Màmá wa ọlọ́lá jùlọ Modúpẹ́ Onítìrí Abíọ́lá Mua sọ pé nítorí náà gbọ́ ọ lẹ́ẹ̀kan sí, ẹnikẹ́ni tó jẹ́ òṣìṣẹ́ government níbikíbi ní ilẹ̀ Yorùbá Democratic Republic of the Yorùbá tí ó ń ṣiṣẹ́ ní ministry tàbí níbikíbi tó jẹ́ ti government, pàápàá àwọn tó ń ṣiṣẹ́ ní gbogbo àwọn secretariats, ẹ má ṣe lọ síbi iṣẹ́ ní kété tí ẹ bá ti gbọ́ pé Indigenous Yoruba People Security Team IYPST ti wà níta
tí wọ́n ń gba àwọn iléeṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì wọ̀nyí gbogbo tí wọ́n ń gbà sí ìkáwọ́ ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá. Màmá wa Mua sọ pé kí gbogbo èèyàn ó wá ọ̀nà láti rí i pé àwọn ń gbọ́ gbogbo bó ṣe ń lọ lóòrèkóòrè nípa iṣẹ́ tí àwọn Indigenous Yoruba People Security Team IYPST tí wọ́n ń ṣe, kí ẹ lè mọ gbogbo bó bá ṣe ń lọ nípa àwa ọmọ ìbílẹ̀ Yorùbá Indigenous Yoruba People IYP àti nípa Indigenous Yoruba People Security Team IYPST. Ẹ lè ṣe eléyìí nípa fífi etí sí gbogbo ìgbóhùnsáfẹ́fẹ́ àwọn IYPST Fantastic Media Team. Lọ́nà kejì ẹ̀wẹ̀, ẹ lè ṣe ètò láti rí i pé ẹ rí ẹnìkan tó máa fún yín ní òtítọ́ ìròyìn bó ṣe ń lọ tí àwọn IYP Fantastic Media Team ń gbé síta. Wọ́n ní kokoko là ń rọ́fà dìtì. Nítorí náà ẹ jẹ́ ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí i. Ní kété tó o bá ti gbọ́ pé àwọn IYPST ti jáde síta tí wọ́n ti ń gba gbogbo àwọn iléeṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì káàkiri ilẹ̀ Yorùbá Democratic Republic of the Yorùbá, má ṣe lọ síbi iṣẹ́ tó bá jẹ́ òṣìṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì ni ẹ́, má ṣe lọ. Pàápàá gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣiṣẹ́ ní àwọn secretariats káàkiri ilẹ̀ Yorùbá láti Ìkẹjà dé Ìbàdàn, Òṣogbo tó fi dábẹ́kúta, láti Àkúrẹ́ dé Adó, Ìlọrin títí dé Lọ́kọ́jà, ẹ má ṣe lọ síbi iṣẹ́. Kí ẹ mọ òtítọ́ pàtàkì yìí pé gbogbo ohun tó wà lórí ilẹ̀ Yorùbá tí ọmọ ìbílẹ̀ Yorùbá ni, ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá, kì í ṣe fún ẹnikẹ́ni mìíràn. Gbogbo ohun tó wà lórí ilẹ̀ Yorùbá ṣẹ́ ti àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ni. Ohunkóhun tó wà lórí ilẹ̀ wa tó wà ní gbogbo agbègbè wa, àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá la ní gbogbo ẹ̀, àti gbogbo àwọn ohun àmúṣọrọ̀ resources tó wà káàkiri ní gbogbo àwọn agbègbè ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀ pátá ohun ìní wa gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ Yorùbá ni. Nítorí náà ẹnikẹ́ni kò gbọ́dọ̀ ṣe lòdì sí àṣẹ yìí, èyí tí ó sì jẹ́ ìfitónilétí àti ìkìlọ̀ bákan náà. Ẹ má ṣe tàgẹ̀rẹ̀. Ọlọ́run ti parí iṣẹ́ yìí fún wa gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ Yorùbá. Nítorí náà ní kété tí àwọn IYPST bá ti tẹ́wọ́ bọ iṣẹ́ gbígba àwọn ohun ìní àwa ọmọ ìbílẹ̀ Yorùbá sí ìkáwọ́ wa, tí wọ́n sì mú àwọn tó jókòó sórí nǹkan wa kúrò níbẹ̀ lójúkorojú báyìí, kí àwa gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ti Democratic Republic of the Yorùbá lè bẹ̀rẹ̀ sí ní lo àwọn ohun ìní wa wọ̀nyí fúnra wa tààràtà. Nígbà tí àwọn IYPST bá jáde láti gba àwọn iléeṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì wọ̀nyí, ẹnikẹ́ni tó bá kọ etí ikún sí àṣẹ yìí pé kí òṣìṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì kankan má ṣe lọ síbi iṣẹ́, ẹnikẹ́ni tó bá ṣe lòdì sí àṣẹ àti ìkìlọ̀ yìí yóò kábàámọ̀. Màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá Mua sọ pé tí o bá mọ ẹnikẹ́ni tó ń ṣiṣẹ́ ní government office kankan, ministry ni tàbí ohunkóhun níbikíbi ní ilẹ̀ Yorùbá tó ṣáà jẹ́ ibi iṣẹ́ government, pàápàá àwọn secretariats, bóyá mọ̀lẹ́bí ẹ tiẹ̀ ní ẹni náà ni, jọ̀wọ́ rí i dájú pé o jẹ́ kí wọ́n gbọ́ ìkéde pàtàkì yìí. Ìkéde yìí jẹ́ ẹ̀rí tí àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic of the Yorùbá ní lọ́wọ́ pé a ti fi ọ̀rọ̀ yìí tó gbogbo ènìyàn létí o. Nísìnyí tá a sì ti ṣe ìfitónilétí yìí, ẹnikẹ́ni tó bá ṣe lòdì sí ìkìlọ̀ àti ìfitónilétí yìí, ẹni náà máa jẹ̀bi ara ẹ̀ o. A ti sọ fún ọ, a ti kì ẹ́ nílọ̀. Màmá Modúpẹ́ Onítìrí Abíọ́lá Mua sọ pé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣiṣẹ́ ní àwọn iléeṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì wọ̀nyí, ẹ fi ọkàn balẹ̀ o. Ẹ̀yin kọ́ ni àwa ọmọ ìbílẹ̀ Yorùbá IYP àti àwọn IYPST Indigenous Yoruba People Security Team, ẹ̀yin kọ́ ni wọ́n ń wá bọ̀ o. Rárá o, a ò ní nǹkan kan ṣe pẹ̀lú yín ẹ̀yin civil servants àti public servants. Ṣùgbọ́n pẹ̀lú ìfitónilétí tá a ṣe yìí, ó túmọ̀ sí pé a ti sọ fún yín tẹ́lẹ̀ o, kẹ́ má ṣe wá síbi iṣẹ́ tẹ́ bá ti gbọ́ pé IYPST ti jáde. A ti sọ fún yín nìyẹn, a ti fi tó yín létí, kẹ́ sì ṣe ìgbọ́ràn. Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú yín
àwa kàn ń bọ̀ láti gba gbogbo nǹkan tó wà lórí ilẹ̀ wa ní ilẹ̀ Yorùbá ká gbà á sí ìkáwọ́ wa gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá. Màmá wa Mua ní àwọn tó ń tún sọ pé àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ó di dandan pé gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo àwọn agbègbè àjogúnbá Yorùbá àti gbogbo àwọn ohun àmúṣọrọ̀ Yorùbá a ní láti ní gbogbo ẹ̀ ní ìkáwọ́ wa ká máa lò ó, ká ṣe ìdàgbàsókè rẹ̀, ká sì ṣe àkóso lórí rẹ̀ torí nǹkan wa ni, fún àǹfààní wa ló sì gbọ́dọ̀ wà, gbogbo ohun tí Ọlọ́run fi jíǹkí wa. Republic of the Yoruba to end poverty, hunger and starvation now. We must possess our possessions. Indigenous Yoruba people love democratic Republic of the Yoruba. We must possess our possessions and risk benefits of our divine blueprints now. Indigenous Yoruba people love democratic Republic of the Yoruba. Fear not the face of the enemies. Remain too strong and firm. Almighty God has given us victory to end unemployment and hopelessness. Indigenous Yoruba people love democratic Republic of the Yoruba. Must rise now and possess our possession. No fear, no intimidation. God Almighty has given us victory. Indigenous Yoruba people love democratic Republic of the Yoruba. No any other ovation. We must reject and end the enemy's evil agenda now. Indigenous Yoruba people love democratic Republic of the Yoruba. Rise now and take over your God given possession. Akí gbogbo ọmọládé pátápátá kò dédé àkókò yìí, akí wa lọ́kùnrin, akí wa lóbìnrin, akí wa lọ́mọdé, akí wa lágbà pé a kú bójú ọjọ́ ṣeré, akí gbogbo wa káàárọ̀ káàsán, akí wa káalẹ́, gbogbo ibikíbi tí a bá wà láti ń kí wa pé a kú dédé àkókò yìí o, a kú bójú ọjọ́ ṣeré, akí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, akí gbogbo ọmọ oríṣàdá pátápátá, akí gbogbo indigenous of Yorùbá people wípé a kú bójú ọjọ́ ṣeré o, àkókò lè dá fún ìran wa. A kú ìtẹ̀síwájú, kò ní bàjẹ́ fún wa lágbára Ọlọ́run. Òkè òkè báyìí lẹ múru sí, ìwájú iwájú la ó máa rí, a ò ní relẹ̀ láéláé. A kí yín káàbọ̀ sórí ètò bó ṣe fẹ́ tó. Àdùkẹ́ TV òní ọjọ́ 15 oṣù keje 2026. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa, mo kẹ́yìn bàbá wa náà pé ẹ kú dédé àkókò yìí. Ẹ kú iṣẹ́ ìran wa o, ẹ kú ìrànlọ́wọ́, ẹ kú àtìlẹyìn orílẹ̀-èdè wa, ẹ kú kó lè dáa, kò ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run ọba. Ẹ káàbọ̀ sórí ètò bó ṣe fẹ́ tó. Àdùkẹ́ TV òní ọjọ́ 15 oṣù keje 2026. Àkí gbogbo wa pátápátá pé àkókò lè dá o, àkú iṣẹ́ ìran wa, á dára fún wa, ojú òní tì wá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá wa sí, tó mú wa wà láyé, tó mú wa wà láàyè. Ọlọ́run tó tún kà wá yẹ lónìí, tó ní ká wà ní ilé ayé. Olódùmarè ló ṣe ò, kì í ṣagbára wa. Lóòótọ́ la máa ń gbàdúrà wípé Ọlọ́run jẹ́ kí n dàgbà, jẹ́ kí n dàgbà. Ṣùgbọ́n Ọlọ́run nìkan ṣoṣo ló mọ ọjọ́ ogbó oníkálukú. Ẹni máa dàgbà Ọlọ́run ló mọ̀ ọ́, ẹni tó tún máa dàgbà bákan náà Ọlọ́run ló mọ̀ ọ́. Ṣùgbọ́n àdúrà gbogbo wa náà ni wípé ká dàgbà ká dògbó, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n Yorùbá náà ló tún máa wá ń sọ wípé wọ́n ní ká kú lọ́mọdé kó yẹ ni, wọ́n ló dàgbà ju ká dàgbà láì ládìyẹ ìrànà. Ìyẹn ni wípé gbogbo ìgbàkígbà tólódùmarè bá fún wa ní oore ọ̀fẹ́ ká máa fi ọpẹ́ fún Ọlọ́run ni, nítorí pé òun ló ní kó rí bẹ́ẹ̀, kì í ṣagbára wa. Ó ní agbára wa kọ́, agbára Ọlọ́run ni o, wíwà láyé wa lónìí o, agbára wa kọ́ o. Ọlọ́run fúnra rẹ̀ tó wá sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní tomorrow is not determined for anybody. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ gbogbo àkókò tọ́lọ́run bá fún wa, ẹ já lò dáadáa, ẹ já lò ní dáadáa fún ayé wa, fún ìran wa, fáwọn ọmọ wa, fún ọ̀rẹ́, fún ẹbí. Torí pé kí ni, ìgbàkigbà tó bá yá, ohun a bá ṣe sílẹ̀ òun láyé máa sọ o.
àkí gbogbo ọmọ aládé pátápátá á dáa fún wa ọjọ́ òní tiwa o adúpẹ́ lọ́wọ́ ọlọ́run aláwùrábí ọba tó ní kọjọ́ òní ó ṣojú ẹ̀mí gbogbo wa adúpẹ́ lọ́wọ́ ẹni tó ní wá tó dá wa tó fi wá sí ipò tá a wà tó ní ká máa bẹ tó fún wa lálàáfíà tó fún wa nírànlọ́wọ́ tó tì wá lẹ́yìn tó ń ṣààbò lórí wa tí ò jẹ́ kí ìmọ̀ ọ̀tá ìmọ̀ èṣù ìmọ̀ àwọn ẹni bí kò ṣiṣẹ́ lórí ayé wa adúpẹ́ pé èrò tó ń rò fọ́tà bí ká fi dáná ni ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba tí ò jẹ́ kí orí tó gbà wá tí ò jẹ́ kórí ẹyẹ ó pẹ́ ẹyẹ tó fún wa ṣe a gbé ọlọ́run ga nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa a gbé ọlọ́run ga lórílẹ̀‐èdè Democratic Republic of the Yorùbá a sì dúpẹ́ lọ́wọ́ ẹni tó nílé ayé tó dá wa sí tó mú ká máa bẹ ògo ni fún ọlọ́run ilé òkè ọ̀run o adúpẹ́ ìwà láàyè ẹ̀ nínú ayé wa adúpẹ́ ìrànlọ́wọ́ ẹ̀ nínú ayé wa adúpẹ́ àbójútó ẹ̀ nínú ayé wa adúpẹ́ pé ó ń fún wa lẹ́mìí tá a fi mí ó ń fi ọ̀rọ̀ sí wa lẹ́nu láti sọ ó ń fi ìyè sí wa nínú láti fi mí bẹ́ẹ̀ ló ń jẹ́ kí atẹ́gùn ire kó máa fẹ́ sí gbogbo wa oòrùn bí ò pa wá bẹ́ẹ̀ lọ́sàn ibi ò sán wa a gbé ọlọ́run ga ní wákàtí yẹn adúpẹ́ lọ́wọ́ ọlọ́run tó kà wá yẹ tó tún mú wa padà sórí ètò bó ṣe fẹ́ tó Àdùkẹ́ TV ní wákàtí wípé ká tún jọ lọ gbóhùn ara wa ọlọ́run á gbé yín ga o oní bàbá ni akàrè oyin ilẹ̀ àṣù ilẹ̀ àmọ́ ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tẹ̀ ń fún wa lójoojúmọ́ fún oore ọ̀fẹ́ tẹ̀ ń fún wa lójoojúmọ́ fún àánú tẹ́ fi ń bá wa lò lójoojúmọ́ fún ọ̀rọ̀ yín tẹ́ ń tẹnu wa jáde nítorí pé ọpọlọ wo la ní ìgbékalẹ̀ wo la mọ̀ tá a fẹ́ gbé kalẹ̀ ṣùgbọ́n ẹ̀yin ni ọ̀rọ̀ tí ń gbénú ọmọ ènìyàn fọhùn adúpẹ́ lórí ayé gbogbo àwa fantastic media pátápátá gbogbo ìkànnì tó jẹ́ ìkànnì òmìnira ọlọ́run á gbé yín ga o fún iṣẹ́ àṣeyọrí yín á gbé yín ga ọlọ́run wa nítorí pé ẹ̀yin lọ́ba tó ń ṣiṣẹ́ rẹ̀ fúnra ara rẹ̀ ẹ kàn ń lo ènìyàn ni ẹ̀yin gangan lẹ̀ ń ṣiṣẹ́ yín lọ ṣùgbọ́n ẹ máa fi ènìyàn sí ipò láti máa dàbí pé òun ló ń ṣe é ṣùgbọ́n ẹ̀yin nìkan ṣoṣo ẹ̀yin lẹ lè ṣàṣeyọrí olódùmarè adúpẹ́ fún àṣeyọrí tẹ fún indigenous of Yorùbá people ṣe lórí ilẹ̀ Democratic Republic of the Yorùbá adúpẹ́ lórí ayé màmá wa Modúpẹ́ Onítìrí tẹ̀yìn ọlọ́run ń lò fún wa adúpẹ́ lórí gbogbo àwọn bàbá wa látòrí bàbá Black Lion lọ́dọ́rí gbogbo bàbá àti gbogbo sísá wa bíbí ọmọ Yorùbá àti gbogbo ọmọ Yorùbá pátápátá tẹ́ ẹ ní kí wọ́n dúró ti ìran yìí tẹ́ ẹ ní kójú kó má ti ìran yìí Olódùmarè adúpẹ́ o torí ẹ̀yin lẹ̀ ń bẹ lẹ́yìn wa ẹ̀yin la ṣíwájú wa ẹ̀yin la kẹ́yìn wa ẹ̀yin ni alpha wa ẹ̀yin ni omega wa ẹ̀yin ni ọ̀rọ̀ tó ń tẹnu wá jáde ògo ní forúkọ yín ọlọ́run wa a mú ògo àti ọlá àti ìyìn a dá padà wá fún yín nítorí pé ẹ̀yin lọ́ba tó lògo tó lọ́pẹ́ tó níyìn ọpẹ́ àti ìyìn yìí la mú wá ní wákàtí yìí ọlọ́run ẹ gba ọpẹ́ wa a tún ti wá dé sórí ìkànnì bó ṣe fẹ́ tó Àdùkẹ́ TV Olódùmarè ẹ gba gbogbo ògo ẹ gba ìṣàkóso lónìí ẹ jẹ́rìí ara yín ọlọ́run wa àdúpẹ́ nítorí pé ẹ ti gbọ́ nítorí tá a béèrè ní orúkọ ọlọ́run Olódùmarè ẹlẹ́dàá gbogbo ìran Yorùbá àṣẹ ní tèdùmarè á kí gbogbo ẹ̀yin bàbá màmá ẹ káàbọ̀ sórí ètò bó ṣe fẹ́ tó ẹ bá wa pín ètò yìí lógúnlógún ẹ bá wa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹ já túbọ̀ gbọ́ orin wa díẹ̀ sí mò ń bọ̀ mi ò tí ì dé mo kí gbogbo lé o ẹ bá wa tẹ lọ́ọ̀fù ẹ bá wa tẹ láìkì ẹ bá wa subscribe sórí ètò yìí ẹ tẹ lọ́ọ̀fù ẹ tẹ láìkì ẹ tọ́ǹ pọ̀ọ̀pù á dára fún wa mò ń bọ̀ ìṣẹ́jú kan péré mo kí gbogbo lé lẹ́ẹ̀kan sí i. Republic of the Yoruba to end poverty, hunger and starvation. Now we must possess our possessions. Indigenous Yoruba people of democratic Republic of the Yoruba, we must possess our possessions. I say enough a bit of our divine blueprints now. And I'm Republic of the Yoruba fear, not the faces of the enemies written, born strong and firm. Almighty God has given us victory to end unemployment and hopelessness. Indigenous Yoruba people of democratic Republic of the Yoruba must rise now. One possessions, no fear, no intimidation. God Almighty has
Indigenous Yoruba people of democratic. Rise now and take over your God-given possessions. Mo kí gbogbo ọmọ aládé lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ẹ̀yin bàbá ẹ̀yin màmá wa, mo kí yín káàbọ̀ sórí ètò bó ṣe fẹ́ tó. Àdùkẹ́ TV, mo kí gbogbo wa lógúnlógún, mo kí wa lọ́gbọ̀nlọ́gbọ̀n o. A kí gbogbo oríṣàdá pátápátá pé a kú iṣẹ́ ìran wa, a kú kó lè dá fún ayé wa o, a dára fún gbogbo wa, ọjọ́ òní tiwa. A dẹ̀ kú òní o, mo kí gbogbo ọmọ aládé pátápátá, mo kí wa kú òní ọjọ́ àánú Ọlọ́run kò ní dágbére fún gbogbo wa, ọjọ́ òní tiwa o. Ilẹ̀kùn àánú Ọlọ́run á máa ṣí fún wa ní ìgbàdégbà lójoojúmọ́ ayé wa ní gbogbo ìgbà. Ilẹ̀kùn àánú Ọlọ́run kò ní tì mọ́ ẹnikẹ́ni wa. Ojú rere àti àánú Ọlọ́run á máa bá wa gbé, á máa bá wa wọlé, á máa bá wa jáde, á máa bá wa sùn, á máa bá wa jí. Àánú Ọlọ́run kò ní fi wá sílẹ̀. A kí wa káàbọ̀ pé òní ọjọ́ àánú Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. A kí gbogbo oríṣàdá pátápátá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá ẹ̀yin màmá wa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ran ìran Yorùbá lọ́wọ́. Yálà ẹ donate ni, yálà ẹ fi fún ìran Yorùbá ni, yálà ẹ kàn tí ẹ ń gbàdúrà ni, àbí ìṣẹ̀lẹ̀ kan tí ẹ ń bá wa ṣe ètò, abẹ́ ń bá wa tẹ lọ́ọ̀bù ni, pé ẹ̀kan tí ẹ ń wá sórí ètò ní gbogbo ìgbà. Tẹ́ ẹ bá ti rí àláàtì báyìí tẹ́ ti máa wá, gbogbo ìgbà tẹ́ ẹ bá ti rí wípé a ti wà lórí ètò ẹ̀ ń jáde, ẹ̀yin náà ń sọ̀pọ́ọ̀tì ìran yìí ni. Tí ò bá yé yín, tẹ́ ẹ bá wá wò ó, ta la fẹ́ máa bá sọ̀rọ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ yá ìran Yorùbá lówó, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ fún ìran Yorùbá lówó, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń gbàdúrà fún ìran Yorùbá, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń bá wa ṣe ètò, tẹ́ ẹ ń bá wa sọ̀rọ̀ fáwọn èèyàn wa, tẹ́ ẹ ń gbé súnmọ́ àwọn èèyàn wa. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn ẹlòmíì tá a bá sọ̀rọ̀, ẹlòmíì á fi tayọ̀tayọ̀ gbà, ẹlòmíì á ní kí ni gan, kí lẹ̀ ń bá kiri gan, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ̀jọ́ sú yín lágbára Ọlọ́run ọba. Gbogbo wa pátápátá la máa jèrè orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá o. Oore tọ́lọ́run ṣe fún wa yìí, àjẹmọ́nú ló máa jẹ́ fún gbogbo wa, tilétilé tọmọtọmọ wa. A dẹ̀ ní ṣubú dàánù, ògo wá délẹ̀ mí wá pin, kò ní jẹ́ ìpín wa o lágbára Olódùmarè. A máa rógo lò, àrà tọ́lọ́run fi sí gbogbo wa nínú, a máa dá lágbára Olódùmarè. A ò ní fàrà sínú kú, a sì ní dẹrù ògo wa nù lágbára Olódùmarè. A kí gbogbo ọmọ aládé pátápátá, gbogbo ẹ̀yin ìyá wa dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin bàbá wa dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo oríṣàdá dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo àwa ọ̀dọ́ náà a dúpẹ́ lọ́wọ́ ara wa náà. A dúpẹ́ fún sọ̀pọ́ọ̀tì tẹ́yin ìyá àti bàbá wa tẹ́ ẹ fún wa, torí pé abojúwò ẹ̀yìn á rí Ọlọ́run, a sì tún rí ẹ̀yin náà, torí pé olùrànlọ́wọ́ lẹ jẹ́ fún wa. A dúpẹ́ wípé ẹ jẹ́ kójú ó ti ìran Yorùbá. A dúpẹ́ nítorí pé ẹ fi wá sílẹ̀ sí ògọ́ọ̀dù, tẹ́ ẹ sọ pé kò sí ìtókàn yín, pàápàá látòrí màmá wa Modúpẹ́ Onítìrí. Màmá a dúpẹ́ lọ́wọ́ yín o, tẹ́ ẹ jẹ́ kójú àwa ọ̀dọ́ ó rí bi, tẹ́ ẹ jẹ́ káwa ọ̀dọ́ sọ̀rètí nù, ìrètí wa níbi tó ti pín. A dúpẹ́ tẹ́ ẹ gbé ìrànlọ́wọ́ dìde fún wa, tẹ́ ẹ já wojú tá a wọ̀ ọkán, tá a rí ìrànlọ́wọ́ Ọlọ́run, tá a sì rí tẹ̀yìn ìyá wa bàbá wa lágbára Ọlọ́run ọba. Oúnjẹ ọmọ ò ní korò lẹ́nu yín, iṣu ọmọ á jiná fún gbogbo yín jẹ. Ẹ máa jẹ wọn mọ nínú ọlá, nínú ọrọ̀, nínú ògo ni. Ẹ ò ní jẹ nínú ìdùbúlẹ̀ àìsàn, bẹ́ẹ̀ náà ní fún yín lóúnjẹ ọmọ jẹ lórí wíṣíà o. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá bàbá. A dúpẹ́ ẹ jẹ́ kí àwa ìran Yorùbá tá a jẹ́ ọ̀dọ́ ẹ jẹ́ á parun, ẹ jẹ́ kójú ó tì wá, ẹ jẹ́ ká béèrè ká wò ràràrà ká má rí ibi tá a máa gbé yà sí. Ẹ dúró tì wá tọkàntọkàn, ẹ fowó dúró tì wá, ẹ fi àkókò dúró tì wá, ẹ fi gbogbo ń tẹ́ nílẹ̀ fi dúró tì wá. Pàápàá àdúrà yín lórí wa, a gbé Ọlọ́run ga nínú ayé yín. Iná ẹ̀mí yín kò ní kú láéláé. Olódùmarè a máa ró iná ẹ̀mí yín lágbára. Gbogbo àwa ọ̀dọ́ là ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá bàbá wa o, àti ìyá tó wà lórí ètò, àti tí ò sí lórí ètò, àtẹ̀yin tẹ́ ẹ̀ tiẹ̀ dá sí, ṣùgbọ́n tó wà lọ́kàn yín wípé tí ìran Yorùbá bá lè ṣe é, tí kíní yìí bá ṣe báwo ló ṣe máa rí, tínú yín ti ń dùn sílẹ̀. Ẹ ò lọ́wọ́ sí o, ẹ tiẹ̀ mọ̀ bó ṣe ń lọ, ẹ tiẹ̀ dá sí, ṣùgbọ́n ọkàn yín wà níbẹ̀ pé tó bá lè rí bẹ́ẹ̀ lóòótọ́, ayọ̀ ló màmá já sí lágbára Ọlọ́run ọba. Gbogbo yín pátápátá ọmọ ò ní kú sílé fún yín, ẹ ò ní mọ sàárè ọmọ láéláé, ojú òsì ní tì yín. A tún fi àkókò yìí a fi dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ológo, àwọn ọmọ ọkọ tòdìkọ́,
àwọn indigenous of Yorùbá people àwọn akin ọmọ tí kì í ṣe ọkùnrin tí ọjọ́ ilé bá dá, àwọn tó gbangba sùn lọ́yẹ́. Mo ń sọ nípa àwọn ọmọ IYPST team tí wọ́n wà ní Olúmọ lọ́wọ́lọ́wọ́. A kí Ọlọ́run nínú ayé wọn. A dúpẹ́ lọ́wọ́ wọn tó dojú ti ìran Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ wọn tó dúró bí akin. A dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n tún búùsì mòrá wa lánàá. Nígbà tá a gbọ́ ọ̀rọ̀ tó jáde lẹ́nu wọn lánàá. Àwa tá a sí láti mọ́lé gan. Inú wa dùn, ayọ̀ wa kún wípé yes, ààrẹ ni fojú jọ. Àṣẹ àti ẹ̀ láwọn tó gbangba sùn lọ́yẹ́ báyìí. Tó bá jáwọn tí wọ́n mú sí Olúmọ yìí, tó bá jáwọn ni wọ́n ti kọ́kọ́ mú ni nígbà tí a wà ní ìrìn àjò kó tó di orílẹ̀-èdè ni. Ọmọládé, mo ń sọ fún yín pẹ̀lú ohun tí mo gbọ́ lánàá. A ti kúrò níbi tá a wà yìí àti bẹ̀rẹ̀ ètò ìṣèjọba ilẹ̀ Yorùbá tipẹ́tipẹ́. Torí àwọn eléyìí ní ọ̀rọ̀ akin lẹ́nu. Ọ̀rọ̀ ẹnu wọn gan bíríngì confidence jáde, ìgboyà gidi jáde nínú ọ̀rọ̀ wọn. Wọ́n sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ akin. Wọ́n sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ títíṣà akọ́ títíṣà tó lè fẹ̀wọ́ sọ̀yà fún pé yes, student tó dá làwọn eléyìí. Mo mọ̀ wípé tí màmá gan bá gbọ́ ètò tàná, inú màmá wa Modúpẹ́ Onítìrí gan á dùn pé àṣẹ àwọn ọmọ ọkọ sì ń bẹ nílẹ̀ Yorùbá. Àṣẹ dídìde táwọn dìde fún ìran Yorùbá àtàwọn òdìde lásán. Akin ni ẹ̀yin tẹ́ ẹ wà látìmọ́lé ní Olúmọ yẹn. Ògbóǹtarìgì ọmọ ni yín. Ẹni tí ọ̀rọ̀ ẹnu yín gan fún wa ní ayọ̀, ó fún wa ní inspiration. Tó bá jẹ́ irú yín ni wọ́n wà ní Ìbàdàn níjọ́sí ni, kì í ṣe bí tá a wà yìí la máa wà. Torí pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, kò sẹ́ni tó ever sọ nínú VN yẹn pé ẹjọ́ o, ìyàwó òun ò tí ì jẹun o, láti ìgbà tó ti mọ́ wọn síbí yìí ní ìsìn, gbogbo ọmọ àwọn orí wọn ti kúrò lọ́rùn wọn o, gbogbo apá wọn ló ti yẹ o, gbogbo inú ilé ti dàrú o, gbogbo iṣẹ́ ò lọ mọ́ o, ìyàwó àwọn tiẹ̀ ti sá lọ, mọ̀lẹ́bí àwọn tiẹ̀ ti kú, ìyá òun pàápàá ti ṣaláìsí, bóun tiẹ̀ ṣe wà yìí ní ìsìn, eyín ló rò òun yìí, ìbàdí ló rò òun yìí, ọrùn òun báyìí kò dúró síbi tó yẹ kó wà mọ́. Ọmọládé, àwọn eléyìí tó wà lólúmọ yìí mọ ohun tó ń ṣe. Àwọn tó wà ní Olúmọ yìí wọ́n mọ ibi tó ń lọ. Ṣé rí àwọn IYPST team tí wọ́n wà ní Olúmọ yìí, àwọn eléyìí tó mọ ẹ̀tọ́ wọn. Ṣé mo pé ọ̀tọ̀ ní kẹ́ ẹ wà látìmọ́lé kẹ́ ẹ má mọ ẹ̀tọ́ yín? Àwọn eléyìí tó mọ ẹ̀tọ́ wọn. Ibi tẹ́ ẹ ti máa mọ̀ pé wọ́n mọ ẹ̀tọ́ wọn ni wípé wọ́n ní ta ló lọ gba ìdájọ́ lẹ́yìn àwọn. Wọ́n ní ta ló nítọ̀hún tó lọ sí ilé ẹjọ́ tó lọ gba ìdájọ́ nígbà tí àwọn tí ẹ mú ò lọ sí kóòtù. Wọ́n ní ta ni wọ́n fún ní that audacity, ta ló ní agbára yẹn. Ẹ rí pé ẹni tó lọ síbẹ̀ gan tó lóun fẹ́ lọ da nǹkan rú. Mo wà sure pé ńgbà tó bá máa padà lọ bá àwọn tíìmù àṣìmú ẹlẹ́ran, inú ìbànújẹ́ náà máa wà. Ìdí tí mo yọ sọ pé inú ìbànújẹ́ náà máa wà ní wípé wọ́n fẹ́ sáré tún gba ọ̀nà ẹ̀bùrú. Ṣé ẹ mọ̀ pé wọ́n dákẹ́ lẹ́nujọ́ mẹ́ta yìí torí pé wọn ò mọ ibi tó fẹ́ gbà mọ́. Ìyí tó fẹ́ sá lọ ti múra bó ṣe máa sá lọ, kò mọ ibi tó fẹ́ gbà. Ẹ́sìtì tó máa gbà kò mọ́. Ìyí tí ò wá mọ ohun tó máa ṣe gan, tó ti ganu junction to junction gan, gbogbo ẹ ti dàrú mọ́ gbogbo wọn lọ́wọ́. Wọ́n wá wò pọ́nà wo làwọn tún fẹ́ gbà báyìí táwọn náà máa tún fi sọ pé iṣẹ́ tí bàbá àwọn tún ti ṣeré lẹ́nujọ́ mẹ́ta yìí o. Wọ́n tún wá ohun tó máa sọ pé àwọn ṣe, tó máa níṣẹ́ tún ti rí bẹ́ẹ̀ yẹn, bàbá wa ló tún ṣe léyìí. Ìyẹn ní gbogbo ìrìn kiri tó rìn kiri yẹn, wọ́n dẹ̀ máa rìn kú ni. Bí Ọlọ́run bá ń bẹ tí kò yí padà, gbogbo ẹ̀yin tẹ́ rò pé ẹ̀ ń da nǹkan rú, ẹ máa rìn kú ni o. Àrìnkú báyìí ni ti yín, ẹ máa rìn kú ni. Gbogbo tẹ́ ẹ dẹ̀ rò pé ẹ bá nǹkan kan jẹ́ kò yé yín ni. Ṣé rí Ọlọ́run ọba yìí, ó mọ àkókò, ó dẹ̀ mọ ìgbà. Ọlọ́run ò dẹ̀ kì í ṣe mistake. Òun lẹ ṣe máa ń gbọ́ táwọn èèyàn máa ń sọ pé Ọlọ́run ló mú wa bọ̀. Àwọn ọ̀tá sọ pé àpẹ́. Ọlọ́run lòun ò pẹ́ rí. Olóore àjẹpẹ́pẹ́. Ṣé rí gbogbo nǹkan ló ní ìgbà àti àkókò. Tí n bá jókòó ń gbà mí tẹ́lẹ̀ mo máa wò pé káláwọn tó da nǹkan rú yóò da nǹkan rú ni àti débi tá à ń lọ. Ṣé ẹ rí ní
ẹnu ọ̀sẹ̀ méjì sígbà tá a wà yìí ẹ̀mí yẹn wá bẹ̀rẹ̀ sí ní sọ fún mi pé àsìkò tọ́lọ́run fẹ́ kó ṣẹlẹ̀ gangan nìyẹn o kí nìdí ni wípé ẹ̀rí ní EVN tó jáde lánàá yẹn o ẹ̀rí ni o ẹ̀rí àkọ́kọ́ tó kọ́kọ́ jáde tó túmọ̀ sí fẹ́mi ni pé ṣé ẹ mọ̀ pé wọ́n máa ń sọ wípé Black Lion ló máa kó àwọn èèyàn jáde Black Lion náà ló tún máa ní kó lọ arrest wọn ẹjọ́ ṣé Black Lion náà ló tún lọ gba judgement lẹ́yìn àwọn tó wà lólúmọ ṣé ẹ ti rí pé fúnra ara Ọlọ́run ló bọ́ṣọ lára wọn fúnra ara Ọlọ́run ló jẹ́ ká mọ̀ wípé bí wọ́n ṣe ń sọ fún gbogbo àwa bá ṣe máa ń jáde tá a máa ń sọ fẹ́yìn èèyàn pé àwọn ará bí olóṣèlú náà ń bá ṣiṣẹ́ mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ yín ni ò gbà wá gbọ́ ọ̀pọ̀lọpọ̀ la máa wò ó pé níbo ló ti ń gbọ́ information yìí náà ọ̀pọ̀lọpọ̀ la máa wò ó pé kí ni wọ́n ń sọ gan ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ mú ẹ̀rí jáde tó fẹ́ fi ojú àwọn aṣebi hàn tó sì fẹ́ jẹ́ káwa ìran Yorùbá mọ̀ wípé àwọn kòkòrò ajẹnirun ká dá wọn mọ̀ dáadáa torí nígbà tá a bá dé ètò ìṣèjọba wa omi wọn ò ní lè fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ torí pé Ọlọ́run fúnra rẹ̀ ló gbé gbogbo wọn jáde bó dẹ̀ ṣe ń gbé wọn jáde ló ń fẹ́ ojú wọn síta fúnra ara Ọlọ́run báyìí ló ń bọ́ṣọ lọ́rùn wọn tó jẹ́ ká mọ̀ wípé ìhòòhò ni wọ́n wà o òkùnkùn làwọn ẹni yìí ṣé bàbá Black Lion náà ló tún lọ sí kóòtù lọ gba jọ́gímẹ́ǹtì tó ní kó lọ máa wá olùdúró wá ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn pé níbẹ̀ yẹn lásán Ọlọ́run ti jẹ́ káwọn ọmọ Yorùbá ká tún rí àṣírí kan níbẹ̀ yìí wípé gbogbo ohun tí àwọn abatẹnijẹ́ táwọn ọ̀dàlẹ̀ àwọn ẹlẹ́sìn gbogbo ohun tó ń sọ gbogbo itú tó máa ń pa gbogbo àwọn ohun tó ń hun jọ ṣẹ́rípẹ́ Ọlọ́run tún ti tú wọn láṣìírí níbẹ̀ yẹn torí pé a rí àwọn tí wọ́n lọ sí kọ́ a rí àwọn tó bọ́ta ní ìsìtọ́ sọ wípé ẹlẹ́rìí náà ní kẹ́ ẹ lọ mú wa báwo ni wọ́n ṣe lọ gbàdájọ́ lẹ́yìn àwọn tí wọ́n mú láì kó wọn délé ẹjọ́ ṣé ti rí bẹ́ẹ̀ yẹn nísìn wọ́n tún parọ́ ordinary ẹni tó sọ wípé mídíà lòun mọ̀ ọ́n ṣe ó tún padà di lọ́ọ̀yà ọmọ aládé ṣe ti rí ẹ̀rí bẹ́ẹ̀ yẹn gbogbo àwọn ìyá onísọkúsọ àwọn ìyá òṣì àwọn ìyá tí oúnjẹ ọmọ wọn ò ní jiná tó jẹ́ pé kò sí bọ́mọ wọn ṣe lè gbóúnjẹ kaná tó ìṣe ló máa padà jóná tó bá ku ìṣẹ́jú kọ̀ọ̀kan oúnjẹ ọmọ jiná fún wọn jẹ oúnjẹ yẹn á yí dànù lójijì ṣèbẹ́ rí wọn tán jáde ń jẹ sí tán ní ọlọ́pàá kan ló pe àwọn o tó sọ pé Black Lion ń kọ́ o ó ń gbé dúróònù báyìí ìṣe ló ń ju bọ́ǹbù sí àárín àwọn èèyàn Black Lion ló ń bọ́ǹbù àwọn èèyàn kiri Black Lion ló lọ dé wọ́n ti lọ ralẹ̀ wọ́n ti ṣe oko ẹlẹ́yìn tó ṣoko tán ó tún ti lọ ń kọ́lé o Ṣèyí Mákindé ti kówó fún o ẹ̀yin dà báyìí ṣe rí pé gbogbo yín ti làyà mọ́lẹ̀ ṣe rí pé gbogbo yín ti làyà mọ́lẹ̀ bíi tìjàpá ẹ ò lè bóde mọ́ olòṣì àti olórí burúkú ọ̀tá ìran ẹ ò lè bóde ṣáàrí bẹ́ẹ̀ lè jáde mọ́ gbogbo ìsọkúsọ ní tẹ́ ẹ sọ ẹ lè jáde mọ́ o ta ló ń da nǹkan rú nísìnyí ṣé Black Lion ló da nǹkan rú ṣé Black Lion ló lọ sí ilé ẹjọ́ tó lọ gba jọ́gímẹ́ǹtì lẹ́yìn àwọn tó ní ẹjọ́ ṣé Black Lion ló lọ bá wọn ní prison tó sọ fún wọn wípé ẹ lọ máa wá olùdúró wá àwọn chief mrs Ṣógúnlẹ̀ ṣé Black Lion náà ló rẹ́yìn náà lọ sí Ìbàdàn níjọ́sí ẹ̀yin tó wá mú nìbàdàn ń jọ́sí ṣe rójú ayé ṣé ẹ ti rí báyìí wípé béèyàn bá fọmọ wọ́ ọmọ àná kan pa ìjẹ̀bà fọmọ ẹ máa fọmọ wọ́ ọmọ o wá máa lè fọmọ wọ́ ọmọ o béèyàn bá fọmọ ọlọ́mọ àná kan pa ò ẹ má fọmọ wọ́ ọmọ ẹ má fọ ọmọ ọwọ́ ọmọ kó nìyàn fọ ọmọ ọwọ́ ọmọ àná tiẹ̀ pa ẹ má fọ ọmọ ọwọ́ ọmọ kó nìyàn fọ ọmọ ọwọ́ ọmọ tó máa nà tẹ pa ó nìyàn gbọ́dọ̀ fọ ọmọ ọwọ́ ọmọ ọmọjọmọ lọ akọni ju akọni lọ ọmọjọmọ lọ ẹ gbà bẹ́ẹ̀ àwọn tó wà ní Olúmọ fi hàn wípé ọmọjọmọ lọ ẹ gbà bẹ́ẹ̀ ọmọ pàápàá tún gbọ́mọ mì bẹ́ẹ̀ ni ọmọ gbọ́mọ mi torítorí báyìí béèyàn bá fọmọ wọ́mọ á nà tiẹ̀ pa èèyàn ò lè fọmọ wọ́mọ ó dájú gedegbe ni ẹ̀rí fi hàn wípé akọni ògidì ọmọ indigenous of Yorùbá original ọ̀gáníìkì ó farahàn wípé ọ̀gáníìkì làwọn wọ́n tún sọ wọ́n níbi táwọn wà yìí wọ́n lọ́tàwọn lọ́rùn o ọ̀rọ̀ tún bẹ́ẹ̀ yàn tó jẹ́ pé tó bá yẹ ọkọ̀ ni wọ́n ti àbájọ́ àwọn tí bíbá yọ
wọ́n ti gbà wọ́n sí bí o ẹgbà wọn bó tiẹ̀ ṣe gbọ́ pé wọ́n sọ pé wọ́n ti gba judgement pé kán máa lọ yẹn iṣẹ́ ló máa sáré bẹ̀rẹ̀ sí ní ṣe vn tó máa níṣẹ́ ríran wò ọpẹ́lọpẹ́ bàbá àwọn ló gbà wọ́n o màmá àwọn onítìrí ti gbà wọ́n síbí o bíi pé màmá ló dìídì mú wọn wọbẹ̀ tó tilẹ̀kùn mọ́ wọn síbẹ̀ ni ṣe rí bẹ́ẹ̀ yẹn wọ́n ní ibi táwọn wà yẹn táwọn lọ́rùn wọ́n láwọn dẹ̀ mọ nǹkan táwọn gbé dání àwọn dẹ̀ mọ ẹni táwọn ń tẹ̀lé wọ́n láwọn ò tẹ̀lé olórí burúkú bẹ́ẹ̀ làwọn ò tẹ̀lé olè àwọn ò tẹ̀lé àwọn ajáka àwọn ò tẹ̀lé àwọn 419 àwọn ò tẹ̀lé àwọn gbókùgbókù gàjígàjí ọkọ̀ òkú ọ̀nà kọ́tọ́ọ̀kì wọ́n láwọn ò tẹ̀lé àwọn Mr. Junction to Junction àwọn ò tẹ̀lé àwọn tó máa ń ba nǹkan jẹ́ àwọn ò dẹ̀ tẹ̀lé àwọn onílara àwọn ò tẹ̀lé àwọn tó jẹ́ wípé iṣẹ́ oníṣẹ́ ni wọ́n máa ń fẹ́ gbà kó sọ di tiwọn wọ́n láwọn mẹni táwọn tẹ̀lé wọ́n ní ṣe màmá Modúpẹ́ Onítìrí ló ràn yín ẹ wò ó kò ní bàjẹ́ fún yín ẹ̀yin ẹ̀gbọ́n mi yẹn kò ní bàjẹ́ fún yín láéláé Ọlọ́run wa bá mi jogún àlàáfíà àti ẹ̀mí gígùn àti ọlá àti ọrọ̀ tó pọ̀ ṣe rí nígbà tí ẹ bá wá jáde báyìí ẹ máa jáde sínú ògo ni o ògo yìí ò wá ní wọmi láéláé ẹ̀yin ti gbé orúkọ ìdílé tiyín sókè o ìdílé yín ti rógo lò nípasẹ̀ yín ìdílé yín sì ti ṣe àṣeyọrí nípasẹ̀ yín ìdílé yín ti tayọ nípasẹ̀ yín ìdílé yín ti di ìdílé téèyàn ń wárìrì fún nípasẹ̀ yín orúkọ ìran yín ò tó parẹ́ mọ́ nílẹ̀ Yorùbá ẹ ti ṣiṣẹ́ iṣẹ́ yín yóò wá ní bàjẹ́ iṣẹ́ tẹ́ ẹ ṣe ẹ̀yin lẹ máa jẹ́ lágbára Ọlọ́run o wọn ò wá ní fi aṣọ yín wá gba ẹ̀tọ́ yín lọ́jọ́ náà fúnra ara yín báyìí ní kalẹ̀ pẹ̀lú ọlá pẹ̀lú ọrọ̀ táwọn ọmọ yín máa wà níwájú yín tíyàwó yín àtàwọn ọmọ yín máa wà pẹ̀lú yín báyìí lẹ máa fi gba ọrọ̀ yín ọwọ́ yín báyìí lẹ máa fi gbòòrè yín ẹ̀yin ti fi hàn wípé ọmọ ju ọmọ lọ ẹ ti fi hàn wá wípé ó jura wọn lọ màmá ti máa ń sọ tipẹ́ màmá máa ń lo kóòdì kan màmá ní tẹ́ ẹ bá rí àwọn tó jẹ́ wípé kẹrọ tí màmá sọ nínú vn tí wọ́n ṣe láàsì màmá ní tẹ́ ẹ bá rí àwọn tó jẹ́ wípé Ọlọ́run fúnra rẹ̀ ló pè wọ́n ní olórí màmá wa ń sọ nípa àwọn tó wà ní tí wọ́n máa ń wà ní báràkì ni màmá fi sọ̀rọ̀ yẹn jáde màmá ní tẹ́ ẹ bá rí àwọn tó wà ní báràkì yẹn kété tí wọ́n bá ti gbọ́ wípé IYPSC tìmú jáde màmá ní wọn ò ní ìdí láti yan olórí wọn ní fúnra ara olórí yẹn àwọn tó wà pẹ̀lú ẹ̀ ti máa mọ̀ pé olórí lélẹ́yìí wọn nítorí tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ àwọn ọmọ ológun yẹn pé ta ló lórí yín wọn ni wọn ní lágbájá báyìí ló lórí àwọn torí pé kí ni nínú ìwà àti ìṣe yẹn wọ́n ti mọ olórí wọn lè má pè lólórí gorí ṣùgbọ́n ní kété tẹ́ ẹ bá bi wọ́n pé ta lè fẹ́ fi ṣe olórí yín báyìí ẹ rí pé èèyàn 4 5 6 ẹnu ẹ̀kan ṣoṣo ẹ̀ ni wọ́n máa tọ́ka sí ṣé ẹ ti wá rí pé àwọn tó wà ní Olúmọ yìí àwọn eléyìí ti fi hàn pé olórí làwọn eléyìí wọn ì ṣe ẹrú ọmọ àwọn eléyìí ti fi hàn pé àwọn ò kì í ṣe ẹrú ọmọ ni àwọn. wípé ọmọ ni wọn ì ṣerú torí pé àwọn eléyìí ti gba òmìnira tí wọn ò bá gba òmìnira ni wọn á máa sunkún bí tó wà ní tó ò bá gba òmìnira wọn á ti máa sẹ́ndì fídíò kiri pé ẹ gbà wá o ẹ jọ̀ọ́ o a ti wà bí ní ìsìn olóyè oṣù tá a ti lò ń bí o oyún tá a fi sílẹ̀ lé oyún yẹn ti rá o ọmọ tá a fi lẹ̀ lé wọ́n ti di pa bí àlà o ìyàwó gan ti kẹ́rù o ilé ti wó o bísínẹ́sì ti dàrú wọ́n á ti bẹ̀rẹ̀ ẹjọ́ wọ́n á ti máa wá unnecessary ẹjọ́ wẹ́wẹ́ láti fi justify pé ó yẹ káwọn kúrò níbi táwọn wà yìí ṣùgbọ́n àwọn bàbá yìí ní pé àwọn ò pe ẹnikẹ́ni kó wá sí bíbà yìí o àwọn wà òkè ní bíbà yìí o wọ́n ń ṣe gbogbo ohun tó yẹ kó ṣe fáwọn wọ́n ń fáwọn lóúnjẹ wọ́n mọ́wọ́ fáwọn ó dẹ̀ táwọn lọ́rùn tó ráwọn ọmọ ohun táwọn ń ṣe àwọn dìde torí ọjọ́ ọ̀la tàwọn ni àti tàwọn ọmọ àwọn ṣe rí pé ọmọdé ọmọ lọmọ ti ná ọmọ pa báyìí ọmọ ná ọmọ pa bẹ́ẹ̀ ni tó bá ní ọmọ ti ná ọmọ pa ọmọ ti ná ọmọ pa o mo jẹ̀jẹ̀ wá rántí orin Ìjẹ̀bú lóòótọ́ tó ní ó níyàn lè fọmọ wọ ọmọ o kó ní ọ̀fọmọ lu ọmọ ṣò máa ń nà tẹpa torí àwọn eléyìí ti fi wọ́n ti tayọ wọ́n ti jẹ́ ká mọ ohun tó ń pè lómìnira ọ̀rọ̀ ẹnu wọn bí ẹni wọn yẹn gan ó encourage ọkàn tó ti fẹ́ máa go down ṣé ẹ rí ọkàn tó bá jẹ́ pé ọkàn ẹ̀ ti ń lọlẹ̀ tàbí ẹni tó jẹ́ wípé ọkàn ẹ̀ ti ń wíìkì tí ò lágbára mọ́
tàbí ẹni tó tiẹ̀ ti ń wò ó pé ń bo láti ẹ̀dẹ̀ wá bá kíní ìdè báyìí àti ẹ̀dẹ̀ wá mọ ìgbésẹ̀ tó kàn báyìí ọ̀rọ̀ tó ń sọ yẹn gan ó máa búùsì mòrá ẹni yẹn ni pé nígbà tẹni tó wà látìmọ́lé bá lè sọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ òmìnira jáde báyìí kí lèmi tí mi ò wá sí látìmọ́lé kí ni máa ló rọ́ọ̀lù mí ṣáàrí pé irú ẹni tọkàn ẹ̀ bá ti ń ṣáko lọ ọkàn ẹ̀ máa padà wálé irú ẹni tó ti wà confused tó bá gbọ́ bí ẹnìyẹn lánàá á wò pé kí la tó ń sọ yìí kí ni títí òun báyìí kí lòun máa wá sọ nígbà tẹni tó tìmọ́lé bá lè sọ̀rọ̀ akin báyìí irú àwọn tó mìnira ń wá nìyẹn ṣé ẹ mọ̀ pé màmá ti sọ náà rí màmá ti fi kóòdù júlẹ̀ rí màmá ní tásìkò bá tó màmá láwọn ọmọ òmìnira ẹ máa dá wọn mọ̀ màmá ní fúnra ara wọn wọ́n máa fara wọn hàn yín pé àwọn eléyìí gangan lọ́lọ́run fẹ́ lò àwọn tọ́lọ́run fẹ́ lò nìyẹn o kì í ṣe ká kó pòpò òṣì o kì í ṣe pé ká tò nígbà tá a lọ sí tá a fẹ́ lọ ṣe ń passport o àwọn tọ́lọ́run fẹ́ lò fúnra ara ọlọ́run ló fi ń yé wọn màmá ní kò ń ṣọ̀rọ̀ ìwé kíkà o lè kàwé gan kó má yí ẹ ṣùgbọ́n o lè má kàwé gan kí ọpọlọ ẹ kó dẹ̀ gbé nǹkan yẹn kì í ṣe pé torí pé o kàwé ló ṣe máa mọ̀ o lè ka gbogbo ìwé gan kó má yí ẹ rárá ẹni tí ò ka nǹkan kan ó lè yé better than you kí ló fà á ni wípé àwọn tọ́lọ́run fẹ́ fi rán ló fi rán ó ní ọ̀pọ̀ la pè ṣùgbọ́n díẹ̀ báyìí lọ́lọ́run máa ń yàn èrò lè pọ̀ lóòótọ́ kọ́pọ̀ lọ ṣúà ṣùgbọ́n àwọn tọ́lọ́run máa lò ọlọ́run ti mọ̀ wọ́n àwọn tọ́lọ́run máa yàn ọlọ́run ti mọ̀ wọ́n àwọn tó bá dẹ̀ ti yàn yẹn ló máa ṣe lógo kò ní nǹkan kan ṣe bóyá background wọn bóyá aṣẹ́wó nìyá wọn bóyá bàbá wọn wèrè ni bóyá olè ní bàbá wọn bóyá yákìlà ní bàbá wọn bóyá olóògùn ní bàbá wọn bóyá àfáà ní bàbá wọn bóyá pásítọ̀ bàbá kò ní nǹkan kan ṣe pẹ̀lú background wọn ọmọ gbàgbé yẹn kò ní nǹkan kan ṣe pẹ̀lú pé ṣáàbí dáadáa àwọn kan tiẹ̀ jáde ńgbà kan àwọn association of àgbààgbà torí aláwọn kan ńgbà kan náà tó ń ganu sí tó ń gbáyà sí àwọn náà gbégè bọ́ta wọ́n láwọn association of àgbààgbà o tí mídíà bá ń jà tàbí tá a bá láwọn tó ń jà àwọn làwọn fẹ́ máa parí ìjà ẹ lè ìmáàgì ibo là ń lọ bó la bá gbéra wa dé à ń sọ̀rọ̀ pé kí ìrànwọ́ bọ́ lóko ẹrú àwọn kan kóra àwọn jẹ́wọ́ láwọn association of àgbààgbà nígbà tí ìjẹ́ pé ẹ kú rí nígbà tẹ́ ẹ jẹ wèrè tí ìjẹ́ pé wọ́n fún yín gamale 20 mú látọjú oorun tí ìjẹ́ pé wèrè báyà yín ṣe ẹlẹ́yìn ṣe association of àgbààgbà nínú kábọ́ nínú òkú ẹrú tí ìyá kan ṣoṣo odindi excellent mother ẹyọ kan ṣoṣo tí ìyá yìí dẹ̀ ṣiṣẹ́ takuntakun tó gba odindi ìran jáde ẹ̀yin wá kóra yín jọ ẹlẹ́yìn association of àgbààgbà tìbò àgbààgbà lábẹ́ bíríìjì àgbààgbà lókè bíríìjì ẹ wá kóra yín jọ àárí àṣeyọrí kan báyìí tẹ́ ẹ ṣe the only àṣeyọrí tá a mọ̀ tẹ́ ẹ ṣe náà ni pé àwọn tó bí dáadáa àwọn táwọn ní fọ̀n táwọn lè kanná ìfọ̀n kan kúrú náà ni à ń sọ̀rọ̀ nípa ká kúrò lóko ẹrú ẹ̀yin kan gbé bẹ́ẹ̀ ṣe tó àti bẹ́ẹ̀ ti jẹ́ àti ẹ̀jẹ̀ ẹni tó tó nǹkan wọ́n lẹ́ni tó bá lómi nínú àgbá tó bá lómi nínú kì í dún àgbá tí ò bá lómi lọ́wọ́ máa pariwo dáa máa àgbá tó bá lómi nínú òkì bọ́ta sọ òṣì òkì ń ṣe ohun téèyàn ń gbé pamọ́ bó ṣì bá wà nú ayé èèyàn ìgbà ló máa try láti cover up ìgbà ló máa gbẹ́ta àwa tó bí dáadáa àwa tá a jẹ́ báyìí àwọn tó bá jẹ́ báyìí gan òkì ń sọ ojú ló mọ ohun tó yónú ìdodo ní ìlàjì ara ẹ bọ́lẹ̀ ń bẹ̀ mọ́mì wa dádì wa ẹ bọ́lẹ̀ ń bẹ̀ tí dé bus stop ẹ bọ́lẹ̀ ẹ jọ ìdodo ní ìlàjì ara ẹ bọ́lẹ̀ ẹni tó bá tó tán tó bá nífọ̀n tó bá lè kán lọ́bẹ̀ ẹ ṣe sọ yẹn ẹ̀yin kọ́ lẹ máa sọ nígbà tí màmá wa Modúpẹ́ Onítìrí dìde ǹjẹ́ ẹ gbọ́ kọ́ láwọn nífọ̀n àwọn lè kán ná ǹjẹ́ ẹ gbọ́ kí màmá Eva sọ fún yín pé àwọn àgbààgbà association wọ́n láàfẹ́ ẹgbẹ́ orí yín ó ti dàrú Nàìjíríà system sì wà ní ọpọlọ yín ẹ wá wí tẹ́lẹ̀ ẹ dá ẹgbẹ́ àgbààgbà alẹ́ fẹ́ máa parí ìjà Ọlọ́run ti ẹ̀ yọ yín kálárí yín face to face ló yẹ ká borí yín gúnṣó ni ká tó fìdí yín gúnlẹ̀ síbì kan kẹ́ ẹ lọ máa rán yẹn ná tàbí ká fi lẹ́bẹ̀ sí yín níbàdí kẹ́ ẹ máa jó nígbà téèyàn bá ń ta lúdò ẹ̀yin àgbààgbà association
ìmọ̀ràn ti kẹ́gbẹ́ yẹn jọ̀nà jẹ́ lórí Canada space àwọn àgbààgbà association àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí Ọlọ́run ti silent gbogbo yín báyìí sídà lùkù lẹ́wà kò sí wàhálà ṣùgbọ́n à ń sọ nípa àwọn tó mọ ohun tó ń ṣe ṣé ìtàn lè gbàgbé tàwọn Olúmọ yìí báyìí ṣé a lè kọ ìtàn ilẹ̀ Yorùbá báyìí ká má rántí àbẹ́ àwa lè sọ pé nǹkan kan ló ṣẹlẹ̀ tá a rántí àwọn eléyìí mọ́ṣẹ́ ni pé kò lè ṣeé ṣe a ní ẹ jẹ́ kí gbogbo wa ká mú pín ṣẹ ẹ jẹ́ kí gbogbo wa máa wo iṣẹ́ ọwọ́ wa lójoojúmọ́ ká máa wo ohun tá à ń ṣe ká máa wo ohun tá à ń sọ ká máa wo ohun tó ń tọwọ́ wa jáde torí pé gbogbo nǹkan kí nǹkan tó ní kálukú bá ṣe àríṣe láríkà àríkà ní bàbá ìrègùn gbogbo ohun tá a bá ń ṣe láyé ẹja máa wò ó pé ṣé mò ń ṣe fún oore ara mi nìkan ni ṣé mò ń ṣe torí kí n lè feel good ni ṣé mò ń ṣe torí káwọn èèyàn bá lè kí mi ni ara wọn tó jẹ́ pé wọ́n pera wọn mídíà náà tó bá ti wá pé wọ́n tán pé bàbá adúpẹ́ bàbá ẹ máa ṣeun bàbá ọpẹ́lọpẹ́ yín o tí ó bá ń ṣẹ̀yìn ní ẹ̀yin lẹ tàn mọ́lẹ̀ sí wa ẹ̀yin lẹ jẹ́ àríran ẹ̀yin lẹ larí wa mọ́lẹ̀ ẹ̀yin lẹ fi ìmọ́lẹ̀ sí ẹ̀yin lẹ pọ́nrí wa sí méjì torí ìfi pé instead kí làákàyè ẹ̀ dẹ̀ sọ fún pé ẹ wà ènìyàn kì í gbé ògo Ọlọ́run fún ènìyàn ẹ má bàa yé mi jẹ́ èmi kọ́ ni mo tàn mọ́lẹ̀ fún yín o Olódùmarè ló jọ ń tàn mọ́lẹ̀ fún wa irọ́ làwọn náà wá jọ̀gbọ́n á máa farùngbọ̀n ìgbẹ́lẹ́ máa rí wọn náà máa farùngbọ̀n bí ìgbà tí wọ́n wà ní club wọ́n á máa fọwọ́ parí báyìí inú wọn wá máa dùn pé wọ́n pa wọ́n lé láì mọ̀ wípé ìjọ tó o bá ti ń gba ògo lọ́wọ́ ènìyàn bíi tìyẹ ó máa rí ìbínú Ọlọ́run máa ń jowú kábíyèsí o ẹ̀rù jẹ̀jẹ̀ ọba tí ò ṣe é rí Ọlọ́run máa ń jowú ènìyàn tọ́lọ́run dá àwọn yẹn wá sọ̀wọ́ dọ̀ Ọlọ́run wọ́n wá ń ṣàpọ́nlé ẹ wọ́n wá ń ṣèkẹ́ ẹ bẹ́ẹ̀ yẹn ó dẹ̀ jókòó ó dẹ̀ ń gbà á ó mọ̀ pé ìbínú Ọlọ́run ló lọ ń gbà yẹn ó fẹ́ rí ìbínú ó fẹ́ rí ìjà Ọlọ́run ni ó fẹ́ rí ìjà Ọlọ́run ni ọjọ́ táwọn èèyàn bá ti ń patronize yẹ tó ti ń pè ẹ pẹ̀lẹ́ madam ọpẹ́lọpẹ́ yín tí ò bá ń ṣẹ̀yìn ni ibo láyé wa ò bá wà báyìí tí ò bá ń ṣẹ̀yìn ni ayé wa ò bá má dá báyìí Ọlọ́run máa bínú torí pé kí ni owú ni Ọlọ́run ẹ̀rù ni Ọlọ́run torí pé Ọlọ́run ti mọ̀ wípé nínú ọkàn wọn òun Ọlọ́run ló yẹ kó máa fi ògo fún wọn ò fi ògo fóun mọ́ ìwọ tó wá ń fi ògo yẹn fún ìwọ náà wá ń tẹ́wọ́ gbà á tó yẹ kó tètè dá padà pé wá má gbèdé dúró bí ẹ dá padà Ọlọ́run ló ní gbogbo ògo màmá wa gan bọ́lọ́run ṣe ń lò wọ́n tó tí màmá bá ṣe mistake ńgbà mí gan tó bá ní èmi lágbájá orúkọ wọn náà fẹ́ra wọ́n á ní Ọlọ́run ló ń jẹ́ èmi ni o kí á ní màmá máa yá tètè rírà ò tiẹ̀ padà sọ́dọ̀ ẹni tó ní pé Ọlọ́run ló ń jẹ́ èmi ni o orúkọ tàwọn làwọn mí ni o àwọn míì ń pé èmi ni Ọlọ́run o ìyá yẹn máa dá padà lẹ́sẹ̀kẹsẹ̀ kò sígbà tí màmá sọ̀rọ̀ tí màmá ò ní sọ pé Ọlọ́run ló ní gbogbo ògo ẹ̀yin jókòó síbẹ̀ ń farun gbọ̀n wọ́n sọ fún yín pé ọpẹ́lọpẹ́ yín làwọn fi ń ríran ọpẹ́lọpẹ́ yín bí ò bá ń ṣẹ̀yìn ní òye táwọn tiẹ̀ wá ní àwọn ò ní ní jọ ìjọ wo ni wọ́n bẹ̀rẹ̀ sí ní supply knowledge ọjọ́ wo ló bẹ̀rẹ̀ sí ní supply wisdom ọjọ́ wo ló di supplier ọpọlọ tó wá di ìpáwọn èèyàn wá ń fi ọpẹ́ fún ẹ tí wọn ò fọpẹ́ fọ́lọ́run mọ́ ó wá jókòó bẹ́ẹ̀ ó fẹ́ máa gbòògùn Ọlọ́run ó fẹ́ máa bá Ọlọ́run complete ń bá a nà Ọlọ́run kì í ṣe é Ọlọ́run yìí gbà á tó o bá ti bẹ̀rẹ̀ báyìí Ọlọ́run máa yẹ̀ ń gidá ó máa yẹ̀ dànù lẹ́sẹ̀kẹsẹ̀ nítorí pé kí ni inú Ọlọ́run ò kì í dùn sí i táwọn èèyàn bá ti fẹ́ bẹ̀rẹ̀ tètè dá wọn padà pé ẹ má gbé débí o ẹ má bá yé mi jẹ́ o èmi kọ́ ni mo ní Ọlọ́run ló ní o Ọlọ́run ló fún yín ní ojú tẹ́ fi ń ríran Ọlọ́run ló ń ṣí ẹni kálukú lọ́pọlọ téèyàn bá báyàn ń sọ̀rọ̀ tọ́lọ́run ò bá fẹ́ kẹ́ni tóun bá sọ̀rọ̀ ó gbọ́ ò bá àsọ fún dídí ọdún kan kò ní gbọ́ kódà kò ní yé ṣùgbọ́n àwọn tọ́lọ́run bá fẹ́ kó yé àwọn ló máa yé ẹ wò gbà tí màmá wa bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀rọ̀ yìí sí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé jáde ní láwẹ́láwẹ́ fún wa ẹ rí i pé ọwọ́ tí màmá fi gbé lẹ́nujọ́ mẹ́ta yìí sí ó tún wá yé wa mọ́ kí ló fà á ni wípé mo ṣàkíyèsí nǹkan kan ṣé ní nígbà tí màmá máa ń jáde tí màmá máa ń bá wa sọ̀rọ̀ tá a bá ti gbọ́ tàbí táwa mídíà bá tún ti wá padà replay yẹn òun lọ́pọ̀lọpọ̀ máa ń gbọ́
tàbá dẹ̀ ti gbọ́ ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ yẹn ó dín dín ọ̀rọ̀ mi for 3 hours tí ìyá yẹn máa gé wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́ a kì í padà lọ jókòó tí for that 3 hours ká tún gbọ́ akọ̀wé máa gé lérèfé ni ìgbà mi à lè play bóyá láàrin ẹ̀ ayọ̀ number 1 ìgbà mi à lè lọ mú number 4 ìgbà mi à lè mú number 5 so ọ̀rọ̀ yẹn ò kì í tó pọ̀ mọ́ra wọn ṣùgbọ́n nígbà tí màmá wa bẹ̀rẹ̀ sí ní gbé jáde ní láwẹ́láwẹ́ ẹ̀ rí wípé òye yẹn tún yé wa mọ́ ó tún sínkì sínú ọpọlọ wa mọ́ ju ti tẹ́lẹ̀ lọ kí ló fà á ni wípé kò pọ̀ màmá rọra gé díẹ̀díẹ̀ bí wọ́n ṣe gé díẹ̀díẹ̀ yẹn ó jẹ́ kí làákàyè wa lè kárí ẹ̀ làákàyè wa ò lè kárí tí màmá ń gbé jáde tẹ́lẹ̀ ó ti pọ̀ ju làákàyè wa lọ làákàyè wa gbé àgbétì ló ń gbé bá a ṣe ń gbé làmúdì lọlẹ̀ torí pé kí ni ó kọjá òye wa lọ ṣùgbọ́n ìgbà tí màmá bẹ̀rẹ̀ sí ní gé ní ìsinmi kéékèèké yìí ó tún wá yé wa mọ́ ó wá jẹ́ ká máa ṣèrántí tí màmá gan ti sọ kọjá pé abájọ màmá dẹ̀ sọ bẹ́ẹ̀ náà o màmá sọ pé ṣáàrí pé àrántí tí màmá gan ti sọ ṣùgbọ́n nígbà tí màmá ò tí ì gé kéékèèké a kì í fi bẹ́ẹ̀ rántí tí màmá ti sọ nígbà tí màmá bẹ̀rẹ̀ sí ní gé ní ìsìn fún wa láwẹ́láwẹ́ tó wá ń ṣí fún wa gidi tí màmá fúnra wọn wá ń go deeper ipòkè kí ló fi wá sóko ẹrú gangan kí ló fà tá a fi lọ sí oko ẹrú ṣáwọn baba ńlá wa ni wọ́n ṣe àtìṣe ni torí pé wọ́n ní ẹ̀ṣẹ̀ ìdédé ṣẹ́ bí ò bá nídìí ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ́ kí ló fà tí ogun yìí fi ṣẹlẹ̀ ṣe a rí pé nígbà tí màmá gé láwẹ́láwẹ́ sí ó padà jáde ó padà yé wa wípé àṣẹ Moses ló gégùn fún ìran Áfíríkà àṣẹ ẹ̀ṣẹ̀ tí ìran dúdú ṣe Moses nígbà tó wà láyé ẹ̀ṣẹ̀ wípé nígbà tó kó wọn jáde tọ́lọ́run ní kó lọ kó wa jáde lóko ẹrú tá a mọ ore ìbínú yẹn ló ṣe gbé ègún yẹn lé wa lórí tẹ́ ẹ bá dẹ̀ wò kò tí ì sí wòlíì kò tí ì sí pásítọ̀ kò tí ì sáládùúrà tó ever sọ that statement jáde rí pé níjọ́ táwọn ti ń ka bíbélì o ọlọ́run fi hàn àwọn wípé Mósè ló gégùn fún ìran dúdú o wípé ègún yẹn ló wá di odindi ẹ̀mí torí bíbélì já mọ̀ wípé ègún fúnra rẹ̀ odindi ẹ̀mí ni ègún àti èpè tó bá jáde ó máa di alààyè lóòótọ́ ọ̀rọ̀ ni ṣùgbọ́n ṣe rí ọ̀rọ̀ yìí ìyè ni ohun tó bá dẹ̀ ti jẹ́ ìyè odindi ẹ̀mí ni ìyè tí àṣẹ kan bá ti jáde àgàgà tó bá ti lè jáde lára àwọn tó jẹ́ àṣàdá nínú Ọlọ́run torí pé àwọn tẹ́ ẹ rí wọ̀nyẹn lára wọn ni Moses àwọn àṣàdá ni wọ́n Ọlọ́run ṣàwọn ló dá wọn bẹ́ẹ̀ ṣé ẹ wá rí àwọn tó bá jẹ́ àṣàdá bẹ́ẹ̀ yẹn àṣàwáyé bẹ́ẹ̀ yẹn torí pé Ọlọ́run dídí ṣàwọn ní wọn ì kọ́ mọ̀ nú ayé tí wọ́n bá release àṣẹ ó gbọ́dọ̀ ní kò sí pé lágbájá kan àdàbí gan lè gbé ó kọjá bẹ́ẹ̀ torí pé kí ni ẹnu wọn àṣẹ ọ̀rọ̀ tó ń tẹnu wọn jáde ìyè ni tí ìyè bá dẹ̀ ti jáde odindi ẹ̀mí ni ìyè so tó bá ti lè jáde bẹ́ẹ̀ yẹn ọ̀rọ̀ tá a bá dẹ̀ ti bá ilẹ̀ sọ nílẹ̀ máa ń gbọ́ ṣé ẹ wá rí oògùn gan àwọn bàbá wa mọ́nímọ́ní ní ẹjọ́ làbó oògùn rò ṣé ẹ ti rí pé ibi tágbára ọ̀rọ̀ tó wà nìyẹn ṣé ẹ ti rí agbára tó wà nínú ọ̀rọ̀ tó wà nínú voice tó ń jáde àwọn bàbá wa ní ẹjọ́ làbó oògùn rò wọn ò jẹ́ sọ wípé ìpàdé làbó oògùn ṣe mítìnì làbó oògùn ṣe rárá o wọn á ní ẹjọ́ làbó oògùn rò torí tó bá máa rán oògùn gan níṣẹ́ bóyá o fẹ́ perí èèyàn ni àbò fẹ́ ran oníṣẹ́ lọ bìkan wàá bá oògùn yẹn sọ̀rọ̀ ni torí pé àṣẹ ọ̀rọ̀ ìyè yẹn ló máa fi ṣiṣẹ́ àṣẹ ọ̀rọ̀ yẹn ni Moses gbé kalẹ̀ tó di ègún tó wá di èpè tó wá di wàhálà sí ìran dúdú lọ́rùn kò sí wòlíì kankan ẹ rí i pé láti gbàtà ti gbé mẹ́sẹ̀gì yẹn jáde wípé Moses ló ṣẹ́ èpè Moses ló gégùn fún ìran Áfíríkà ṣe rí i pé àti rí pásítọ̀ kankan tẹ̀mí ẹ̀ gbé kò ì sí sọ̀rọ̀ kankan abẹ́ ẹ̀ nọ́tìsì pé ọ̀rọ̀ yẹn ní ìsà ti sọ jáde ó ti lé lọ́sẹ̀ kan o àti ìrí ẹnikẹ́ni o tí kapásítì nọ́lẹ́ẹ̀jì ẹ gbé tó lè wú ọ̀rọ̀ yẹn wẹ́wẹ́ jáde ó tún dọjọ́ tí màmá bá tún wo o bí màmá ò bá wo odindi tó dúró yẹn náà ló máa dúró àbẹ́yìn rí ẹni mídíà kó bọ́ta àbẹ́ rí ẹni wòlíì kó bọ́ta everybody ń parabulate lórí ẹ̀ ní ibi tí màmá sọdẹ tó ti fi ọ̀bẹ gun yẹn ibẹ̀ náà ló wà
àti ra àwọn ìyá wa nínú aládùúrà, àwọn ìyá àdúrà onífìlà gẹ́gẹ́gẹ́ àti gbogbo àwọn bàbá wa jí o, kò sí kankan nínú wọn báyìí tó sorú ẹ̀ rí wípé ogun tó ń jẹ Áfíríkà tó mú wa lọ sí oko ẹrú, tó mú kí àwọn tí ò tó wa kó wá jẹgọba lórí wa. Kò sẹ́ni tó sọ pé ibi báyìí logun yẹn ti wá o. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé Yorùbá máa ń sọ wípé tẹ́ ẹ bá ti mọ ìpìlẹ̀ ogun, ogun ti ṣẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ti lè mọ kọ́ọ̀sì ogun, yẹn ni pé tẹ́ ẹ bá ti mọ rúùtù ogun, ogun yẹn ti ṣẹ́. Ẹ rí pé nígbà tí màmá gbé májẹ̀mú yẹn jáde, màmá jẹ́ ká rí, màmá tú fún wa, màmá wá mú solution jáde. Bí ọ̀bọ̀ bóyá yẹn èèyàn rí. Bẹ́ẹ̀ ni Bíbélì sọ wípé irin á máa kọ irin, àṣẹ ọ̀rọ̀ máa jáde ní ìsìn. Ẹ rí pé nígbà tí màmá sọ the source of the problem, màmá mú solution tẹ̀lé. Mi ò mọ̀ bóyá yẹn èèyàn mọ solution yẹn. Ǹjẹ́ ẹ mọ̀ pé solution yẹn ti wá, a dẹ̀ ti ṣe. Ẹjọ́ ẹni tó bá mọ̀ pé solution yẹn ti wá àti ṣe lóòótọ́ kó kọ sórí comment section. Ṣé ẹ mọ̀ pé bí màmá ṣe sọ ìṣòro yẹn jáde pé ohun tó fa ogun wa rèé o, ẹsẹ̀kẹsẹ̀ ni màmá fi solution tẹ̀lé o. Gbogbo àwọn jíò yín wòlíì yín tí wọ́n bá gbogbo àwọn jíò yín tí wọ́n bá sọ pé àwọn rí pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, ìdílé bàbá yín báyìí náà ti ṣe báyìí, wọ́n ò rí solution o. Màmá gbé mẹ́sẹ̀gì yẹn jáde pẹ̀lú solution ni o. Solution yẹn ni àṣẹ wípé ẹ lọ gba ìjẹ èèyàn yín padà. Bẹ́ẹ̀ ni, torí wọ́n tó o bá gbàdúrà tó o gba ìjẹ èèyàn ẹ padà, ibi kò ṣẹlẹ̀ sí ẹ mọ́. Torí o ti gba ìjẹ èèyàn ẹ, nínú ìjẹ èèyàn lóríire ẹ wà, nínú ìjẹ èèyàn lògo ẹ wà, nínú ìjẹ èèyàn nìtẹ̀síwájú ẹ wà, nínú ìjẹ èèyàn ni ọlá, ọrọ̀, ògo, àṣeyọrí. Nínú ìjẹ èèyàn ẹ ló ti máa mú pín iṣẹ́ láyé. Ìwọ tó ò ríran orí rẹ tẹ́lẹ̀, tó o bá ti gba ìjẹ èèyàn ẹ, iyè ẹ máa ṣí. Tó o bá ti gba ìjẹ èèyàn ẹ, ọpọlọ ẹ máa ṣí. Tó o bá ti gba ìjẹ èèyàn ẹ, o máa wà connected. Tó o bá ti gba ìjẹ èèyàn ẹ, olùrànlọ́wọ́ ẹ máa wá ẹ. Torí pé kí ni? Ibi tí èèrà bá ti wà, ibi tá a bá fi ṣúgà sí èèrà ló máa ń bá. Kì í ṣe ṣúgà ló máa ń wá èèrà. Tó o bá ti lè gba ìjẹ èèyàn ẹ, o ò lè struggle mọ́, torí pé kí ni? Inú ìjẹ èèyàn ẹ ni àdámọ́ tí Ọlọ́run dá ẹ, ibẹ̀ gangan ló wà. Kí ìsọ́sẹ̀sì ayé ẹnu ìjẹ èèyàn ẹ ló wà. Kí ibùjókòó ayọ̀ inú ìjẹ èèyàn ẹ ló wà o. Ṣé ẹ rí àdúrà ẹ gba ìjẹ èèyàn yín padà yẹn? Nígbà tí mo jókòó, tí mo bẹ̀rẹ̀ sí ní fi ọpọlọ mi gbé, mo rí pọ́pọlọ mi ò gbé. Nígbà tí mo rí pọ́pọlọ mi gbé, iṣẹ́ ló ń gbé gbàgbò mi lọ, mo wá lọ gbàdúrà. Nígbà tí mo wá gbàdúrà fúnra mi, Ọlọ́run fúnra rẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá ṣe wẹ́wẹ́ fún mi. Ẹ̀mí ìlàyà fúnra rẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá gé wẹ́wẹ́ fún mi wípé, ṣó o mọ̀ wípé Olúwa fún mi lówó, Olúwa fún mi lọ́mọ, Olúwa jẹ́ ní ibùjókòó ayọ̀, Olúwa jẹ́ ń ṣàṣeyọrí. Gbogbo ẹ̀ wà nínú ìjẹ èèyàn mi. Inú ìjẹ èèyàn gangan lágbára. Torí pé tó o bá ti lè gba àdúrà ìjẹ èèyàn, tó o bá ti ní ìjẹ èèyàn ẹ lọ́wọ́, o ò ní ìdìpàdé ìṣọ́ òru ọlọ́jọ́ méje o. Ìwọ tọ́lọ́run bá ti dá ìjẹ èèyàn ẹ padà fún ẹ, o ò ní ìdí dádì ẹ gbàdúrà fún mi o. O ò ní ìdí ẹjẹ́ ṣe ètò ogun túdè, ogun jáde, ogun jáde lára mi, ogun o jáde lára mi, o ò ní ìdí gbogbo ìyẹn o. Tí o bá ti ní ìjẹ èèyàn ẹ, ayé ẹ tọ́ bá sọ pé ayé èèyàn ti ṣẹ́tù, ayé ẹ ti ṣẹ́tù ló ń jẹ́ bẹ́ẹ̀. O ò ní ìdí pásítọ̀, o ò ní ìdí wòlíì, o ò ní ìdí aláàfáà, o ò ní ìdí kó o lọ lé yẹ̀mí wò gan. Ṣé o fẹ́ gbọ́? Ṣé o rí connection àtọ̀run ni? Tó o bá ti lè ní ìjẹ èèyàn ẹ padà. Torí pé ìjẹ èèyàn yẹn gangan ni ègún yẹn mú kúrò. Ègún àti èpè tí Mósìsì gbé kalẹ̀ yẹn, ìjẹ èèyàn yẹn ló yọ dànù níbẹ̀. Nígbà tí ìjẹ èèyàn yẹn yọ dànù, òun ló fà á. Tẹ́ ẹ bá dẹ̀ ka Bíbélì dáadáa, Ọlọ́run o, ẹ̀rù rẹ̀ ń bà mí, ọba tó fìdí ayé sọlẹ̀ o, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá ka Bíbélì dáadáa, tẹ́ ẹ bá go deeper, ó jẹ́ ká mọ̀ níbì kan wípé Ọlọ́run ní tí ìran Ísírẹ́lì tá a jẹ́ tó ń pè wá lónìí, kì í ṣe Ísírẹ́lì lórúkọ wa o, ṣùgbọ́n ibi tí amúnisìn ń lọ wa mọ́ nìyẹn, ẹja gbé abẹ́ ẹ̀. Torí mo mọ̀ pé tó bá yá, orúkọ tí ìran wa ń jẹ́ gógó sì máa jáde. Tó bá ṣe é ṣe fọ́lọ́run láti tú àṣírí wípé
ègún àti èpè ló jẹ́ káwọn èèyàn lọ máa gba àwẹ̀ 100 days láì rérè jẹ tó jẹ́ pé ọdọọdún náà lọ ń gba àwẹ̀ fasting and prayer 100 years 100 days wọ́n gbà lọ́dún yìí tó bá dọdún tó bọ̀ wọ́n gbà ẹlòmíì tí ń gbà ń sotilé lọ́dún mẹ́wàá ayé ò kúrò nu yàrá kan tó ń gbé ẹlòmíì tí ń gbà ń sotilé 12 years bákan náà ni ẹlòmíì gbà ó gba àwẹ̀ àtàdúrà yẹn 100 days 70 days yẹn títí kọrin kése ó ti gbà á kọrin kése débi pé inú ẹ̀gàn lẹ̀mí ẹ̀ bọ́ sí ó sì ń gbà náà ni torí pé kí ni ogun tó ń jà wá kọ́ la lọ ń dojúkọ yẹn olórí ogun tó ń jà wá gọ́gọ́ ni ìjẹ́ èèyàn ẹ̀mí èpè yẹn ìjẹ́ èèyàn ló yọ dànù torí pé nígbà tó bá ti yọ ìjẹ́ èèyàn ẹ ó kàn wà láyé bí aláìsí ni lóòótọ́ a lè máa bímọ ká máa lọ́kọ ká máa kọ́lé ká máa ralẹ̀ ṣùgbọ́n kì í ṣe ìyẹn gangan lọ́lọ́run náà wá ṣe láyé ó yẹ kẹ́dà wá sáyé ni kó ní ìpín láyé ohun tó ń pè ní ìpín láyé ò kì í ṣọmọ bíbí o torí tó o bá ti lọ àwọn ọmọ náà máa ṣayé tiwọn lọ ṣùgbọ́n ohun tó ń pè ní ìpín ni kíwọ náà ní ohun táyé máa sọ nípa ẹ̀ bí irú sì tẹ́ ẹ bá wo Mósìsì ó ní ohun tó wáyé ṣe tẹ́ ẹ bá wo Jésù fúnra rẹ̀ ó nípìn láyé bó ṣe jẹ́ pé Jésù ò bímọ tó ẹjọ́ ta ni olùgbàlà kì í ṣe Jésù là ń pè lónìí ṣé Jésù kọ́ là ń fàdúrà ẹ̀ tọrọ pé tá a bá máa gbàdúrà sí àwọn kírísítánì ẹ̀ in Jesus name I pray kí ló dé tó ń lo in Jesus name ṣé bó ń lo torí pé kọ́lọ́run lè fi àṣẹ dáhùn àdúrà ẹni jọ ṣé torí ọmọ tó bí làdúrà ẹ ṣe ń gbà ṣé o ti wá rí pé kì í ṣọmọ bíbí láyé ni pé èèyàn mú pín ṣẹ ó bá àbí 100 children sáyé kò ní nǹkan kan ṣe kò ń ṣe pé o mú pín ṣẹ ọmọ bíbí tipẹ́tipẹ́ ló ti yé èmi pé material things ní gbogbo ẹ̀ ó bímọ ó máa kú olówó ó máa kú ṣùgbọ́n ṣé o mú pín ṣẹ ìyẹn ni àwọn nǹkan tó o gbélé ayé ṣe tó yàtọ̀ sí tẹ̀dá ẹlòmíì tó yàtọ̀ sí tí ò kọ́ mọ̀ ẹ wo Joseph ní ìsìn ẹ rí pé ìgbé ayé tiẹ̀ kì í ṣe Joseph nìkan ṣo ní bàbá ẹ bí ọmọ 12 náà bí nínú ilé yẹn kí ló dé tó jẹ́ Joseph nìkan ṣoṣo ní àkọsílẹ̀ ẹ̀kọ́ nípa ẹ̀ torí ohun tó ṣe láyé tó yàtọ̀ sí tẹ̀lẹ́gbẹ́ ẹ̀ ni tẹ́ ẹ bá wo Dávìdì náà ẹ rí pé ohun tí Dávìdì gbélé ayé ṣe torí pé ó yàtọ̀ sí tẹ̀lẹ́gbẹ́ ẹ̀ ni ẹ wo Elijah ẹ wo Elisha nígbà tí Elijah kú tán Elisha tó béèrè lọ́wọ́ Ọlọ́run pé kó fún un ní agbára tó ju ti ọ̀gá òun lọ nígbà tí Elijah kú ẹ̀yin tẹ́ ẹ bá ka báìbù dáadáa torí mi ò mọ̀ nípa báìbù o mo kàn ń sọ tèmi ní orí ló ti ń wá o mo máa ń sọ fún yín pé máa ń gbé wá ní o àwọn tó ń gbé wá gan mi ò mọ ibi tó ń gbé ó ṣàkàn máa ń gbé wá ní bí delivery package ní èmi ò ń ka bíbélì rẹ yẹn ẹ rí wípé nígbà tí Elijah kú òkú tí wọ́n sin sí ẹ̀gbẹ́ Elijah ó mọ̀ wípé wọ́n sin èèyàn sẹ́gbẹ́ òkú nígbà tí wọ́n gbé òkú Elijah wọlẹ̀ òkú Elijah tó ń ṣiṣẹ́ lọ ó ti kú o kò sí ẹ̀mí mọ́ lára ẹ̀ o egungun ẹ̀ lásán tó ń ṣiṣẹ́ níbi tí anointing tọ́lọ́run fún tó dé ẹ wá wọ ẹjọ́ ṣé Elijah nìkan ló bí nídìílé wọn ṣe ti rí pé ohun táwọn sọ nìyẹn pé ṣe mọ̀ pé Bíbélì ò sọ pé ó yẹ ọmọ báyìí ló bí kì í ṣe torí ọmọ tó bí ni agbára yẹn ṣe pọ̀ ẹ wo Mósìsì ta ló fi sọ fún wa ọmọ mélòó ni Mósìsì bí ó yá ẹjá béèrè question lọ́wọ́ ara wa ẹjá lọ sí kíláàsì ọgbọ́n ṣé ẹ mọ̀ wípé láìpẹ́ yìí ni mo ṣẹ̀ṣẹ̀ ka Bíbélì débẹ̀ ni mo rí wípé ọmọ tí Mósìsì gan bí according to the Bible ìmọ̀ wa tún lè wá fi nǹkan mìíràn tó jù yẹn lọ o ṣùgbọ́n níbi tí mo kà dé Exodus ń sọ fún wa wípé nígbà tí àwọn Júù àwọn ìran Israelite àti àwọn ìran Egypt tí wọ́n bẹ̀rẹ̀ ìjà tí Mósè débẹ̀ tó lóun fẹ́ parí ìjà fún wọn láàrin pé ó fẹ́ bá wọn parí ìjà yẹn eléyìí tó jẹ́ ọmọ Egypt kú tẹ́ ẹ bá rántí nígbà tí ọmọ Egypt yẹn kú ní bó ṣe yé mi sí ó lè làákàyè tún lè gbé lọ́dọ̀ ẹlòmíì jù yẹn lọ o mi ò sọ pé mo perfect o nígbà tí wọ́n ń jà yẹn tó parí ìjà fún wọn tí kan kú ẹ rí pé torí pé ọmọ Egyptian tó kú yẹn ló jẹ́ kí Moses kúrò ní ilẹ̀ Egypt tó fi sá lọ nígbà tí Moses wá sá lọ mo ti gbàgbé arákùnrin kan tó wá gba Moses sílé ẹni tó gbà sílé yẹn wá ní ẹran nínú ọgbà
ẹni yẹn ni Mósè lọ sí ọ̀dọ̀ ẹ̀ tí Mósè wá wà lọ́dọ̀ ẹ̀ ọmọ ẹni yẹn lóbìnrin ni Mósè fẹ́ níyàwó. Ẹ lọ ka Bíbélì dáadáa. Nígbà tí Mósè wá fẹ́ ní ìyàwó yẹn wà nínú oyún kò ì bímọ o, tí ohùn Ọlọ́run tún fi pe Mósè pé kó tó padà sí ilẹ̀ Íjíbítì tó ti sá kúrò, pé òun níṣẹ́ tóun fẹ́ rán níbẹ̀. Mósè ò rí ọmọ yẹn o. Bíbélì ò sọ nípa ẹ̀ mọ́ o pé wọn ò bí ọmọ yẹn lójú ẹ̀ o, arábìnrin yẹn wà nínú oyún ni o. Arábìnrin yẹn wà nínú oyún ni, ìyàwó tí Mósè fẹ́. Ẹni tó dẹ̀ lọ bá, ẹni tó gbà sílé níbi tó sá lọ, arákùnrin yẹn ló kọ́ ní iṣẹ́ tí béèyàn ṣe máa ń da ẹran lóko. Igi tí Mósè máa ń lò tó fi ń da ẹran nínú ọgbà ẹni tó sá lọ yẹn, òun nìkan ṣoṣo ni Mósè mú kúrò ńbẹ̀ tó mú padà wá sí ilẹ̀ Egypt, gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ. Àwọn tó tún gẹ̀ẹ́tì ẹ̀ ráìtì sì ti ń gbé jáde. Mo lọ fún ipá máa ń ṣe dìlífírì fẹ́mi ni. Ẹni máa pè wọlé tẹ máa wá sọ yòókù torí ibi tẹ́mi mọ̀ délé ní sọ lọ yẹn. Igi tẹ́ ẹ rí tí Mósè lọ nà sí etí òkun pupa yìí, tó nà sínú òkun pupa yẹn, igi tó fi ń da ẹran lọ́dọ̀ arákùnrin tó gbà sílé, igi yẹn nìkan ṣoṣo àtàṣọ tó wà lára ẹ̀ ló mú padà tó fi wá sí Íjíbítì o. Igi tó fi ń da ẹran, igi darandaran yẹn tó mú dání tó fi padà wá sí Íjíbítì, igi yẹn ló padà wá nà sétí òkun pupa tọ́lọ́run lò ó. Mósè ò rí ọmọ yẹn o, kò padà rí ọmọ yẹn o. Mi ò rò bẹ́ẹ̀ o, torí ibi tí mo rò pé oore ọ̀fẹ́ gbé fún mi dé, Mósè ò padà rí ọmọ o. Mósè ò rí ọmọ àtìyàwó o. Bóyá kíkú tó dé o, bóyá kí Mósè tó bá tiẹ̀ lọ o, Mósè ò padà rí ọmọ yẹn o. Pé ọmọ báyìí Mósè ò rí o. Ẹ lè pè wọlé dádì wa tẹ́ ẹ bá nímọ̀ tẹ́ fẹ́ fi hàn wá. Oníyà free láti jọ kọ́ra wa lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ni. Ẹ lè pè wọlé tẹ́ bá ní interest, ẹ pè wọlé. Ẹni tó bá ní interest láti fi kún kó pè wọlé. Anybody tó bá ní interest láti fi kún ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ pè wọlé. Mósè ò padà rí ọmọ yẹn o, bóyá dúdú ni àbí funfun o. Ohun tá à ń sọ nípa pé èèyàn wáyé wá mú pín iṣẹ́ la sọ débẹ̀ o. Kì í ṣe pé mo sọ pé mo di pásítọ̀ àbí mo mọ Bíbélì bẹ́ẹ̀ yẹn o. Mo ti sọ fún yín pé máa ń gbé wá ni o. Àwọn tó ń gbé wá gan mi ò mà dírẹ́sì wọn. Tí n bá ní kí n ọ̀dà ẹ̀ gan, wọn ò kì í gbá aago. Torí àwọn tó ń gbé wá, wọn ò í gbá aago mi. Ẹ gbóhùn sókè bàbá wa, mo ti sọ ẹni tó bá mọ̀ nípa ẹ̀ dáadáa kó pè wọlé. Ẹ gbóhùn sókè káàbọ̀ sórí ètò. Àwọn aládé ẹ̀dùnkù sẹ́ṣọ̀n tó tún powerful tí Floration tó wọ̀ yìí o. Ṣé ẹ rí bẹ́ẹ̀ pé Floration lè abáṣọ̀rọ̀ sí AK-47? Everybody ẹ ṣe gan. Jethro yẹn òun ni priest of the maiden, ó dàbí oníwàásù ń bẹ̀, ó dàbí pásítọ̀ wọn. Òun ni adarí nínú ilé ìjọsìn wọn ní maiden. Priest lòun náà. Priest lòun náà. So ọmọ mi Jem, Ham and Chapet ọmọ mẹ́ta ló bí fún Mósè, ṣùgbọ́n ó fi gbogbo wọn sílẹ̀ síbẹ̀ ni nígbà tó Ọlọ́run tí pè yẹn dé. So ó bímọ fún Mósè. Ọmọ mẹ́ta ló bí fún. Ọmọ mẹ́ta. Màá tún lọ ṣèwádìí. Ọmọdé lẹ́ni tó bá gẹ̀ẹ́tì ẹ̀ tó bá nímọ̀ sí kó pè wọlé. Ọmọ mẹ́ta, in fact, nígbà tó wá ń lọ sí Canaan gangan, nígbà tó ń dé àwọn ibì kan tó jẹ́ pé Mósè ní láti, ó ti sọ fún father-in-law ẹ̀ náà pé Olúwa ti sọ rere nípa wọn, pé kó darapọ̀ mọ́ wọn, ṣùgbọ́n kò tètè kúrò. Nígbà tó wá yá tán débì kan tó jẹ́ pé wọ́n dúró pẹ́ gan, wọ́n dàpọ̀ ti fẹ́ tán ti wọ Canaan gan náà, ṣùgbọ́n Mósè wá ń ṣe kánsẹ́lọ̀ fún gbogbo wọn. Gbogbo problem tó ń bá ní Mósè nìkan ló máa ń dá sí, òun náà ló máa jókòó tí gbogbo wọn á tò. Ibẹ̀ yẹn ni bàbá ìyàwó ẹ̀ ti mú ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó kó wọn wá bá ń bẹ̀ torí ó rí i pé wọ́n ti débi tí wọ́n ń lọ. So ìgbà tó débẹ̀ wọ́n wá sọ fún pé father-in-law ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ àtìyàwó ẹ̀ wọ́n wà níta o. Ó wá dìde, ó wá lọ pàdé wọn, wọ́n wá sọ fún wọn wípé Olúwa ti sọ rere nípa Ísírẹ́lì, wípé kóun náà darapọ̀ mọ́ wọn. So ọkùnrin yẹn ló wá advice Mósè pé o ò ní pẹ́ kú báyìí,
nígbà tó jẹ́ wọn nìkan ló ń ṣèdájọ́ fún wọn wàá yan olórí 10, olórí 20, olórí 50, olórí 30, olórí 100 bẹ́ẹ̀ yẹn ló ṣe máa yàn tọwọ́ wọn ò bá wá tọwọ́ onítẹ̀ẹ̀nì ò bá káṣẹ́ wọn lọ bọ́ ní olórí 20 tọ́lọ́wọ́ olórí 20 ò bá ká wọn lọ bọ́ lórí 40, 50 kó tó dọ́dọ̀ ẹ̀ wọ́n ti sọ problem wàá ráyè sinmi wàá tó ráyè ṣiṣẹ́ òun gan wàá ráyè gbàdúrà wàá ráyè fojú síbi tó yẹ kó fojú sí bó o ṣe ń ṣe wàá kú kíákíá nígbà tó dẹ̀ sọ̀rọ̀ yẹn fún tá nǹkan tí Mósè wá ṣe nìyẹn tó wá sọ gbogbo problem ṣùgbọ́n láìpẹ́ ni àwọn ará Júù especially àwọn tó súnmọ́ Mósè wọ́n ń sọ̀rọ̀ sí ìyàwó Mósè pé aláìgbàgbọ́ tó fẹ́ uncircumcised infidel tó fẹ́ pé òun ni ò jẹ́ kó ṣe kinní kan òun ni ò jẹ́ torí kò fẹ́ Júù nígbà tó dẹ̀ sọ̀rọ̀ yẹn wọ́n ní. ok ẹ dúró mo fẹ́ gẹ̀ẹ́tì bẹ̀ yẹn dáadáa wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí ṣé Mósè ni wọ́n ń sọ̀rọ̀ sí ni àbí ìyàwó Mósè pé torí pé ok torí wọ́n gbà wípé ìyàwó ẹ̀ já láìgbàgbọ́. torí pé kò fẹ́ Júù gan ọmọ Ethiopia níyàwó ẹ̀. ok ó ti ń yé mi sùn. àwọn tó súnmọ́ yẹn wọ́n wá bẹ̀rẹ̀ sí criticize ẹ̀ wọ́n so Báíbù wá sọ pé Ọlọ́run gbọ́ nǹkan tí wọ́n ń sọ Mósè ò sí ń bẹ̀ o Ọlọ́run bínú sí wọn lè ṣèdájọ́ fún wọn bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. ẹ ṣeun bàbá wa ẹ ṣe àdúpẹ́. àbí a lè àdì small sí. anyone tẹ́ bá fẹ́ àdì mọ́ mo ti sọ fún yín pé kíláàsì la wà lónìí. ẹ ṣeun àwọn kí ni wọ́n ń pè ní àwọn ọṣẹ́ tẹ́ ẹ ṣe lánàá yẹn tá a ráyè. ok mo ní kí n tó ń gbẹ àdì díẹ̀ sí ṣe rí ibi tó dé báyìí ṣe rí màmá wa yẹn everybody gbogbo àwọn tó ń forí gbági tó ń forí gbá orí yín máa fọ́ tẹ́ bá kọ̀ tẹ́ ẹ bá rí nǹkan tó tẹ́ ẹ bá tó kì í ṣe pé ẹ rí o ẹ kò fẹ́ para yín dànù nítorí Ọlọ́run ti di yín létí bíi ti Fáráò ó dẹ̀ fẹ́ pa yín run ni so kẹ́yìn náà tètè wake up tẹ́ ẹ gbọ́ nǹkan tí màmá sọ tẹ́ ẹ mọ̀ pé kinní bó ṣe ń lọ tẹ́lẹ̀ bó ṣe ń lọ àṣírí tó tún sìn ọmọ ti wà lẹ́nu ẹ̀ kì í sọ̀rọ̀ ẹ̀ ní ó tún sí wa clearly ṣe àtúrí pé Ọlọ́run tó kọ̀ǹfàmù àwọn nǹkan tí màmá máa ń sọ ìbẹ̀rẹ̀ bí màmá ṣe gbé màmá ní provocation tó nìyẹn provocation sì nìyẹn tó ń ṣe báwọn wọ̀nyẹn ṣe ń rí tó ń dúnàdúrà tó ń sọ story òṣì ẹ máa wò mà wọ́n gbé ọkùnrin dáa ní wọ́n jí gbé ní Monday náà jí gbé tán ní wọ́n lọ gbà wọ́n ní wọ́n gbà wọ́n tún lọ release wọn wọ́n ní wọ́n tún lọ rescue wọn tẹ̀mí lè tán máa ṣe mọ́ wọn mọ bá ṣe máa ṣe wọn mọ bá ṣe máa present ẹ̀ so Ọlọ́run ó tú àṣírí wọn ó dẹ̀ dojú ti ìlú Algeria ní gbangba báyìí ó dẹ̀ ti hàn sí torí arákùnrin tọ̀yọ́ náà òun náà ní òun pé Human Rights Associations àti UN kan wá probe into that kidnapping torí ó dá lójú mo rò pé ìgbà tán negotiate èmi lókàn ló ń bá negotiate bí mo ṣe wò ó believe pé òun ní rẹ́kọ̀dì yẹn dání ipe kan tó máa fi implicate wọn ìyẹn ò dẹ̀ wá tán síbẹ̀ òun náà ń ṣe illegal mining ní Ọ̀yọ́ tó yẹn á jẹ́ kó difficult fún láti lè jà míwà APC ti ibi tó wà ń sìn ní Senate wọn ti dìde ogun sóhun náà t-shirt ẹgbọn dàda ni wọ́n jí gbé mà. wọ́n ti fún mọ́tò. ẹ̀jẹ̀ rí bẹ́ẹ̀ àti sọ pé láì. ṣé bàbá asádìjẹta pé wọ́n máa tó ṣẹ́ẹ̀tù ẹ̀ ipe torí ọ̀rọ̀ tó sọ àti pé ṣe é mọ nǹkan kan tí mo tún wá ṣàkíyèsí o mi ì mọ̀ bóyá gbogbo wá ṣàkíyèsí yẹn mi ò dẹ̀ fẹ́ sọ ọ̀rọ̀ yẹn láti jẹ́ta ṣùgbọ́n torí pé a sọ̀rọ̀ débẹ̀ ń ṣe ẹ̀jẹ̀ ń sọ ṣé ẹ mọ̀ pé ẹ̀mí mi ń sọ fún mi pé kì í ṣe àwọn ọmọ student tó ń kó yẹn lọ kó síta yẹn mi ò mọ̀ bóyá gbogbo wa wò lọ́bẹ̀ yẹn o ok ṣé ẹ rí ẹ farabalẹ̀ mo sọ fún yín pé máa ń gbé wá ni àwọn tó ń gbé wá gan mi ò mọ̀ nọ́mbà wọn ẹ máa gbọ́ ṣé ẹ rí tí ẹ bá kó ọmọ ẹ já wò báyìí gbogbo wa nìṣòwò ògún bẹ́ẹ̀jà bá sọ lọ́dọ̀ àmọ́ ohun tó wọ̀n tí ẹ bá sílé rárá táwọn ọmọ ta nínú ilé ìtẹ́bí bá ń pa wọ́n láàárín ọjọ́ kan péré tẹ́ ẹ bá dé bẹ́ẹ̀ ṣe máa rí wọn wọ́n máa rọ kalẹ̀ ní bí ẹ̀fọ́ ok ẹ wá ìmájì bó ṣe máa ń rọ yẹn ká wá fi wò wípé kó wá ti àwọn ọmọ kan síbì kan
fún odindi more than 50 days. Ṣé rí ìgbà tí wọ́n jáde tẹ́ ẹ bá kọ́kọ́ wo statement àwọn ọmọ yẹn sọ wọ́n ní ẹ bá wọn dúpẹ́ àwọn dúpẹ́ lọ́wọ́ Tinubu báwo náà ṣe mọ Tinubu. Nǹkan tó ń kọ́ wọn ń bẹ̀ kan sọ nǹkan tó ń kọ́ àwọn ilé ìkan wá sọ ni wọ́n wá síta wá sọ. Ẹ̀mí tèmi o gbàgbà ni mo ti ń sọ yìí mi ò yọ sọ o kì í ṣe àwọn ọmọ skul yẹn náà kọ́ síta yẹn o. Ọmọ ọdún méjì. Torí ọmọ ọdún méjì ẹ rí pé wúmánù yẹn ó pọn ìkan wọbẹ̀ lé o àárín kó pọn ìkan kan jáde mọ́ o. And the second woman tó gbọ́mọ dání náà wọ́n lóun náà pẹ̀lú àwọn tó rìlíìsì àárín nígbà tó máa ṣe fídíò o. Àtẹ̀rí ẹnìkan tí ẹ sọ fún mi pé ó ṣe relocate síbẹ̀ yẹn ni látọ̀dọ̀ àwọn. Ẹgbẹ́ nítorí ọkọ ẹ̀ ni ó ń ṣiṣẹ́ ń bẹ̀ tẹ́lẹ̀. Ok lẹ́tà ní ìsìn fídíò kan ti wá gbé jáde wípé wọ́n rìlíìsì òun náà bọ́tà àrí lórí ìdúró. Àwọn ọmọ tí wọ́n dẹ̀ kó lọ ní ugbó yẹn àwọn ọmọ under age like less than 10 wọ́n pọ̀ ju ọmọ tó ju 10 years lọ. Àwọn eléyìí tó ń kó síta yìí àwọn eléyìí ti fẹ́ di àjìyà o. Owó tó lẹ gbé síta yẹn. Àwọn eléyìí tó ń kó síta yìí ti dàgbà éèjì àwọn eléyìí ti gbé ọwọ́ kọjá 10-12 o ẹ lọ wò wọ́n dáadáa o. Wọ́n gbàgbé ṣe mọ̀ pé àwọn ọmọ kan wà. Ṣé ẹ̀dẹ̀ mọ́ pé ọmọ tó ń kó síta this time around wọ́n tún borí àwọn ọmọ tó lọ kó nílé ìwé ò borí o ẹ wò dáadáa o. Mo ti sọ fún yín pé wọ́n ń gbé wá ní o mi ò mọ bí tó ti ń gbé wá o. Àwọn ọmọ tó lọ kó ò borí aṣọ yúnífọ́ọ̀mù ló wà lọ́rùn wọn o. Báwo náà dẹ̀ tún tó bá dẹ̀ wá jẹ́ pé lóòótọ́ wọ́n bá padà lọ kó aṣọ fún wọn ń bẹ̀ ó mì wípé ibi tó fi wọ́n pamọ́ sí àwọn náà lọ́ káṣọ fún wọn ń bẹ̀. Ṣé wọn ò dí wọn kọ́? Wọn ò kó wọn sínú igbó lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wúmà yẹn wá ń pa àwọn irọ́ burúkú kan ìgbà míì àwọn rin wákàtí 4 ìgbà míì lóru náà ń transfer àwọn lóru náà export àwọn lóru ni wọ́n ń discuss. Ṣé ní gbogbo tóbìnrin yẹn sọ yẹn scam ni irọ́ burúkú ló ń pa. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ pátá kò hádọ̀ tó bá mu separate tí wọn ò gbé máìkì sí lẹ́nu ó máa tún ọ̀rọ̀ mi sọ onírọ̀ ni. Ó ní àjáde fún many days. Nínú òjò nínú òòrùn wọn ní jáde fún many days ó mà ti ṣe mistake o. Lẹ́ni tó ní ṣẹ́tìrì báyẹn wọ́n láwọn ò jáde many days ó mì pé inú ilé náà kò yín sí kìí ṣe inú igbó. Inú igbó dẹ̀ ni kidnapper ń kó yàn sí torí kidnapper ń kọ́lé ṣẹ́tìrì pé obìnrin yẹn ti gbé gbági. Bẹ́ẹ̀ni wọ́n sọ̀rọ̀ Ọ̀yọ́ páàkì nígbà tó yá o wọ́n ní Kánjí wọ́n lo ọjọ́ méjì ní bàbá yá ọjọ́ méjì ní Kánjí kìnìkan kì í ṣe Ọ̀yọ́ nìkan náà ti rescue wọn ò mọ nǹkan tá à ń ṣe mọ́ wọ́n ti sọ àwọn èèyàn débi ìwèrè. Bẹ́ẹ̀ nítorí àwọn bèlè pé àwọn èèyàn ò lè ronú mú torí ṣe náà ń jubilate dáhùn sọ́ńdọ̀ pé a máa dúpẹ́ o kí ayẹlẹ́ ìta ni wọ́n jí gbé ní Monday mọ́ níwùsì tó gbé jẹ́. Màá lọ wo fídíò tẹ́lẹ̀ sẹ́ndì sí mi bàbá ẹ ṣe màá lọ wò. Ó ní lẹ́yìn ìgbà tí 48 hours náà ti ń wá headmaster kiri táàrí ni wọ́n pè wọ́n pé ó ti wà lọ́dọ̀ wọn pé kán lọ wá 30 million. Wọ́n láwọ̀ ẹbí lọ ń wá 30 million o wọ́n bá wọn sọ̀rọ̀ títí tí wọ́n ní kán lọ wá kán reduce ẹ̀ sí 3 million. Mo ní 30 million. 30 million wá di 3 million. Wọ́n nígbà tó yá o tó ní wọ́n ti rí 3 million pé wọ́n ní 5 million làwọn tó máa gbà. Wọ́n ló dáa wọ́n wá rí i pé wọ́n wá lọ fún wọn lówó yẹn nọ́mbà release ọkùnrin yẹn fún wọn nínú the same news tó ń kà lọ ó ní àwọn agbófinró wa ṣiṣẹ́ takuntakun àní nígbà tán bẹ̀rẹ̀ sí fòrò ẹ̀mí àwọn agbésùmọ̀mí wọn mọ̀gbà tán fi headmaster alẹ̀ táwọn gan sá lọ ẹni tó kàn fáìlì ní ìsí ṣé kò rántí nǹkan tó ti kọ sẹ́yìn ni báwo ni àwọn agbófinró ṣe wá fòrò ẹ̀mí àwọn ẹni tó ti gbowó tán ti lọ kán tó wá fẹ́ ní ilẹ̀ kan wá sá lọ Ọlọ́run gbà wá o Ọlọ́run gbà wá. Wọ́n tó ti kó àwọn kan ní Kogi báyìí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé headmaster principal àtàwọn ọmọ tó ń ṣe NECO wọ́n ṣẹ̀ṣẹ̀ kó wọn bóyá ìní àbánà ó dẹ̀ pé ìní náà náà ń ṣèyàn lẹ́nu wọ́n ṣẹ̀ṣẹ̀ kó wọn. Àwọn kan ti máàkì 100 days ń ṣe ní captivity àwọn tó ti kó láti Easter wọ́n kó ẹ̀rí ṣọ́ọ̀ṣì wọ́n empty ẹ̀ ni wọ́n pa àwọn kan wọ́n dẹ̀ kó gbogbo àwọn tó kù lọ.
láti Easter Sunday náà ti kó wọn lọ o. Wọ́n ti lọ announce pé wọ́n ti release wọn ẹbẹ̀ náà ti ọ̀nà lọ fi ṣe Kaduna rescue mission yẹn o. Tán ni wọ́n ti rescue wọn àwọn nọ́bọ̀ tásì tán ni wọ́n ti wà ńbẹ̀ láti Easter Sunday wọn ò gbà wọ́n o. Ìwọ tó ti ń lọ ṣọ́ọ̀ṣì tó bá ṣáà ti kó ẹ gbé bíbélì dání máa lọ bẹ̀ kẹlẹ́ máa ṣe ṣọ́ọ̀rù lọ́rùn. Kí gbogbo wa ṣẹ́rí àwọn olú ọmọ ṣẹ́rí olúmọ yẹn àwọn olú ọmọ ló yọ ń bẹ̀ yẹn sí. Àwọn olú ọmọ yẹn á dẹ̀ dáa fún wọn títí ọjọ́ ayé wọn bá ṣe wà yẹn. Ẹni tọ́lọ́run bá ti yàn ó ti yàn nìyẹn. Àwọn tọ́lọ́run ò yàn yíyan ló máa ń yan wọn. Ẹ gbogbo àwọn tó ń lọ sọ́tún tó ń lọ sósì táṣìírí wọn ti tú tọ́sìrò gbóòbò. Ìgbà tọ́lọ́run bá jẹ́ kánjá sínú kòtò tán gbẹ́ ìgbà yẹn náà máa gbójú sókè. Ọmọ òmìnira nìkan ló máa kọjá tẹ̀ máa rí ìgbà yẹn. Ọmọ àṣọ pé ó di ẹrù tó pọ̀ ló ṣe ṣubú sínú bí ìṣá. Ẹrù tó di máa ń pọ̀ òun náà jẹ́ kán máa pè ní dì í pọ̀. Ó máa ń di ẹrù púpọ̀. Àtẹrù wèrè. Ẹrù tó dẹ̀ ń dì lọ́tì bẹ́ẹ̀ ni ẹrù tó ń dì lọ́tẹ̀ yìí ló máa já sínú ọ̀fìn. Ibi tọ́rọ̀ ẹ̀ ń lọ nìyẹn. So kí gbogbo àwọn àṣìmú tó sọnù ẹni tó sọnù tó lóun mọ̀nà ilé ó ṣe máa lọ sílé ẹ̀ wọ́n lóun ti sọnù wọ́n láṣìmú ni ẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe àwọn tó wà ní àwọn olú ọmọ sọ jáde pé àṣìmú mo ní thank God pé àwọn tó wà ń bẹ̀ yẹn wọ́n ń gbọ́ nǹkan tó ń lọ èdè tán pè yẹn ẹ ti mọ̀ pé ọmọ kan làwọn ilé bẹ́ẹ̀ ni so àwọn tó ṣe é mú yangàn wọ́n wà nínú ọmọ yẹn. Àwọn ọmọ sọ wọn láwọn tẹ̀lé àṣìmú ní tàwọn o. Àgbọ̀dé yẹn lẹ́nu wọ́n ṣe àmọ̀ pé Ọlọ́run ṣe àwọn eléyìí mọ nǹkan tó ń ṣe wọ́n dẹ̀ mọ nǹkan tó wà lọ síbẹ̀ kì í ṣe àwọn tó jẹ́ pé oúnjẹ náà wá sáyé wá jẹ. Ẹni mà wọn ò lọ sí kóòtù ọkàn fẹ́ lọ deceive àwọn ẹni ẹlẹ́ni ni ó fẹ́ fìyẹn ṣe bí bait so that tó bá àwọn lọ create ìwé kan wọ́n create ẹ̀ fúnra wọn tó ti gbéra ẹ̀ lọ́ọ̀yà yẹn. Àwa ní kan sáìn yẹn wọ́n wá gbé yẹn bọ́ta wọn láwọn tó wà ń bẹ̀ yẹn ti deny màmá o. So ìyẹn ló máa wá dàbí májẹ̀mú láàárín àwọn àtàwọn wèrè nǹkan tí wọ́n fẹ́ ṣe nìyẹn kò sí kóòtù kankan kò sádájọ́ irọ́ náà ń pa but Ọlọ́run ṣeun pé ọmọ ológo yẹn ó sọ̀rọ̀ yẹn síta ó jẹ́ kó mọ̀ ẹ́ pé wọn ò kì í ṣe bó o ṣe sọ ẹ́ èké nìyẹn irọ́ lẹ̀ ń pa so wọ́n ti já lẹ́sẹ̀kẹsẹ̀ bó ṣe débẹ̀ o ò lè ṣèdájọ́ kẹ́ni tó ń ṣèdájọ́ fún màmá nǹkan kan gbà oníkan lọ mú nídùúró wa ó dàbí iṣẹ́ tí ẹ̀sán ní ẹ̀bà ń ṣe é sìn iṣẹ́ tó ń ṣe é sìn tí ò tí ìyá ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní pé èmi ló kàn rò yìí pé òun máa lè lo ọmọ yẹn wọ́n kówó sínú àkáǹtì ẹ̀ dáadáa wọ́n sọ di bílíọ̀nìà wọ́n á tún fún lówó díẹ̀ tá a máa fi tàwọn èèyàn jẹ́ kiri ó lè kó àwọn ọ̀dọ́ pọ̀ nílẹ̀ Yorùbá torí ó ti mọ̀ pé wọn ò ní dìbò fóun ẹni eléyìí dẹ̀ á máa jẹ́ gbogbo ẹni tó bá jọyìn ètò ètò tó dá sílẹ̀ ṣe a ní ká máa bọ̀ lọ ní ká wá jọyìn wa ní ìtàn ejò lórí ìtàn ètò yẹn kúrò ń bẹ̀. A ti dátọ̀ ejò lẹ̀. Ìtàn ejò lórí. Ìtàn ejò tiẹ̀ lágbára ju tán tòlótòló lọ. Ìrẹ́pùn tó wà níta tó jẹ́ pé àdáná máa fi bẹ́ bá máa sùn kìíní jẹ. Ìtàn ejò inú ẹ̀ ló máa ń wà. So ẹ̀yin eléyìí ní kẹ́ wá jọ ẹ̀ àwa kọ̀ǹbáàtì wọn sọ́dọ̀ ara ẹ̀ kán múlẹ̀ pẹ̀lú ẹ̀. Ṣé mọ̀ pé bàbá yẹn náà èmi lókè ló ń tẹ̀ mọ́ wọn létí. Nǹkan tó bá wá ní tán ṣe á wá sọ fún ẹ pé ìrù epo tá a dá sílẹ̀ yìí o APC ló ní o nígbà tí bò bá dé tán bá rí ṣe ẹ jẹ́ ká lọ ṣe nǹkan tí a bá sọ ibi iṣẹ́ tá ń ṣe nìyẹn kò sí nǹkan méjì kì í ṣe security kí gbogbo ọmọ aládé tó bá tí ò tí ì yé kó mọ̀ dáadáa so èyí tẹ́ ìjò ní kẹjọ ẹ̀ àti IYPST nìkan lórí tábàdàn nídìí private ètò ìjò ní kẹjọ ẹ̀ ṣe gbọ́ tó ibi tí ọ̀rọ̀ ṣe sí nìyẹn so nílẹ̀ Yorùbá àwọn èèyàn tí àwọn tá à ń bá sọ̀rọ̀ recently ń sìn àwọn náà ń wo pé àwa náà ń dúró de kíní yẹn ẹ ṣeun ó máa ṣẹlẹ̀ ní anytime from now kí gbogbo yín kẹ́ fi ojú sọ́nà ẹ̀dẹ̀ fọkànfẹ́ ó sì máa ṣe jù yẹn ní Ọ̀yọ́ ní ìpínlẹ̀ Ìbàdàn Ògbómọ̀ṣọ́ wọ́n sì máa ṣe jù bẹ́ẹ̀ torí wọ́n ń test nǹkan táwọn èèyàn lè ṣe ní ẹsẹ̀ dáfẹ́ lọ sọ́ọ̀sì tó ń lọ sọ́ọ̀sì so àwọn obìnrin tó jáde yẹn ṣé àwọn pa ti sọ pé ẹ̀ẹ́kọ̀ rí pé ó di bílíọ̀nìà ó ń ra ọkọ̀ tí ọmọ kan ti gbé síta ń sè kán ti lọ fọkọ̀ dá lọ́lá yẹ̀ẹ́s ìpínlẹ̀ tá à ń sọ nìyẹn wọn ti ẹ̀jẹ̀ ó pẹ́
gbogbo àwọn ọkùnrin àtẹ̀rí ń bẹ̀ tí gbogbo wọn dákẹ́ tí wọ́n lè gbí yẹn gbogbo wọn náà ti settle àtàwọn òbí tẹ́ ẹ̀gbọ́n kankan lẹ́nu wọn gbogbo wọn náà ti settle pátápátá láì túmọ̀ kankan kí làwọn ọmọ kéékèèké mọ̀ nípa èmi lọ́kàn. adúpẹ́ lọ́wọ́ bàbá wa Tinubu báwo ló ṣe dá Tinubu mọ̀ níbi tán wà lọ́mọ tẹ́bi ń pa tó jẹ́ pé bó ṣe kó wọn jáde wọ́n máa rọ ní ìmí ìgbà wọn máa gbé lọ hospital ní dìgbàdìgbà wọ́n wá dúró lórí ẹsẹ̀ wọn wọ́n wá ń kó bisikíìtì jáde adúpẹ́ lọ́wọ́ bàbá wa pírẹ́sídẹ́ǹtì wa tí wọ́n ń ṣe passport nìyẹn láwọn tó lọ rescue. kí ni condition wọ́n ní general rescue wọ́n neutralize àwọn kan wọ́n arrest àwọn kan ní àrí nínú house wọn náà lé ní àwọn kan tẹ̀ ń halẹ̀ wọ́n tẹ̀ ń pariwo pé tẹ́ ẹ̀ bá pàrédì àwọn tẹ́ ẹ̀ mú tẹ́ ẹ̀ ṣe òkú ẹni tẹ́ ẹ̀ ló kú ẹni sójà kú ibo ló kú sí. sójà tó kú dà àárí obìnrin yẹn náà ẹ̀rọ òun náà wọ́n wá gbé kọ́kọ́rọ́ rẹ̀ lọ́wọ́ wá gbé kọ́kọ́rọ́ rẹ̀ dání báyìí bí dàda ń dìdí bí pé kò mọ ohun tó ń ṣe ó yé wa o màdàmú ní Camry ó yé wa ilẹ̀ Yorùbá ló ń pè bí ó máa ṣàlàyé mọ́tò tó gbà yẹn ohun tó bá dé you go explain. ó yé wa láti gbọ́dọ̀ ti ń jíyàn gbé ta ni wọ́n gbé rí ta ló gbé rí tó gbé mọ́tò dé lọ́wọ́ you go explain madam principal bí kí ló porúkọ ẹ ṣì máa wò wò bí ojú olè ń bẹ̀ ojú ẹ náà tiẹ̀ kúkú jẹ olè you go explain. wọ́n ṣètù ọ̀nà ìrọ̀lẹ́ ọ̀pọ̀ àwọn ọkùnrin yẹn ẹ̀rí kọkùnrin yẹn àwọn ọkùnrin yẹn ò jáde òun yẹn ló ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ fatafata wọ́n ti ṣètù gbogbo wọn pátápátá àwọn òbí yẹn náà tí wọ́n àrí àwọn àti ẹ̀gbọ́n kankan pa wọn gbogbo wọn náà ti ṣètù pátápátá ànígbà nítẹ̀ oníṣèyí ti jáde tó ní káwọn approve ẹ̀ káwọn ṣe kìnnìkan torí ó dá lójú òun náà ló jí pẹ́ńkẹ́lẹ́ mẹ́sì gbé torí kò fẹ́ káwọn ṣe gómìnà APC níbi tó wà. ṣé wá tún rí ìtíjẹ yìí jáde tó sọ pé ẹ̀kọ́ wá probe yẹn ó lè jẹ́ scam ló bá dé ó kàn jùúlẹ̀ náà ni o. ṣé tí ní bó ṣe jùúlẹ̀ yẹn àwọn aráàlú á lè sọ pé ọmọkùnrin yóò mọ̀ ń pa ẹ̀ lóòótọ́ o abájọ tó ṣe sọ pé kí UN wá probe àwọn irọ́ ló ń pa ó jùúlẹ̀ ni o múlẹ̀ ni o múlẹ̀ ni o. tó bá tiẹ̀ ká tẹ̀ gbà pé ìgbà tí wọ́n pa àwọn èèyàn àwọn tó wá ṣe kinní nìbàdàn tí wọ́n fi bomb blast tó fi pa àwọn èèyàn kò ṣe sọ pé kí UN wá probe yẹn nígbà tó gbé owó fún. 50 million kan náà. 50 million bí nǹkan kan náà ló gbà $50 million náà ló gbà kò ṣe pé UN kan wá probe àwọn tó pa èèyàn ńgbà yẹn irọ́ ló ń pa o ọmọládé ọlájú yín o ṣèyí ń kúrò ní múlẹ̀ ní o. ó jẹ́ lè máa jù gan kó lè rí pé ibi tọ́rọ̀ ń lọ ẹ̀ kó má di pé wọ́n máa ní wọ́n. káwọn aráàlú má bàa sọ̀rọ̀ ló ṣe gbé yẹn lẹ̀ irọ́ ló ń pa. ó gbé ilẹ̀ kó lè dàbí ẹni pé kò mọ kankan ń pa jọ òun náà àṣírí ti tún ní mining site tí wọn ò mọ̀ tó fi gbé no grazing no hunting no kẹ́kẹ́ ń bẹ̀ gbogbo ìyẹn tó gbé síbẹ̀ so àṣírí wọn ń tú díẹ̀ but arábìnrin a mọ̀ pé wọ́n ti fún ẹ lówó wọ́n dẹ̀ ti ṣètò ẹ òun ló ti ń já sọ́ọ̀tún tó ń já sọ́ọ̀sì ọkọ ẹ̀ náà Mr. Lecturer ẹ má wọ́ọ̀rì. gbogbo ló máa explain ẹ má wòran wọn. àwọn ọmọ yẹn wọ́n kàn ló kó àwọn ọmọ síbì kan ní tán ń jẹ tán ń mú ń bẹ̀ òun ni wọ́n ṣe fídíò síta tó strange báwa kọ́ la pa ọmọ yìí o ọmọ ilé síìkì o nítorí ajínigbé tó ṣe. ajínigbé bọ́ta sọ pé ọmọ síìkì ni òun pa ọmọ so ajínigbé náà tún communicate pẹ̀lú ajínigbé tún wá sórí afẹ́fẹ́ bẹ́ẹ̀ èmi kàn mo pa o ọ̀tá mi ló parẹ́ èmi kàn mo pa o ọ̀tá mi ló parẹ́ ìdí wọ́n ti rojọ́ kiri ilẹ̀ mi ní wọ́n ti pa. gbogbo eléyìí tá a ṣe yẹn òun àti èmi ló kàn náà ń ṣe negotiation wọ́n ṣe máa ṣètò ara wọn tán láwọn ń pe àwọn kan tán láwọn ń pe àwọn kan tó egbò eléyìí tó ṣe tó lóò ní evidence káwọn approve ibi tí mo fi kó tèkì àwọn records kan but still kò sí bó ṣe fẹ́ ṣe wọ́n jọ ń ṣiṣẹ́. irọ́ ló tiẹ̀ ń pa ọkọ̀ gbé yẹn lẹ̀ káràlú lè gbẹnu kúrò lórí ọ̀rọ̀ ẹ̀ ni. irọ́ ló ń pa tó kí gbogbo ọmọ aládé. ẹ̀yin wo bẹ́ẹ̀ yẹn tó bá pẹ́ lóòótọ́ ni wọ́n jí obìnrin yẹn gbé ok
lẹ́nu ìtòdé yìí kò máa lọ sẹ́kọ́ tí lọ́n grant interview lẹ́ni tó yẹ kó lọ land hospital kan máa fún ní drips. ṣé tí ní báwọn bíbù yìí ń play game. ṣé ẹni tó bá rescue lẹ́yìn 50 days tó ti lọ síbi almost 60 days hospital ló máa gbà lọ́tọ́ máa fa omi sí lára torí ṣe ló máa wò wọ́n nípa ọ̀rọ̀ ẹnu ẹ̀gbọ́n ò ní jágere torí á ti rẹ̀ sára ẹni bá ṣe ẹnu gbígbẹ tẹnu ẹ̀jẹ̀ pẹlẹbẹ bí ẹnu òkété tó ń rojọ́ tó ń sòyìnbó ó máa explain tayà ṣọfẹ́gbọ́ sórí díù tó o bá wọ ṣe yẹn ṣé ó sì wọ ọ̀lọ́tẹ̀lá àfà tó ń jábọ́ lọ́rùn ẹ̀ ni ó sì máa jábọ́ lórí ẹ̀ ó sì máa jábọ́ ní orí ẹ̀ mo sì rọra sì ń wọ ẹ̀rọ ni a sì máa ṣe ṣóò fún ẹ gidi tàbí fọ́tò ìwà àtọkọ ẹ síta ó ti ṣí kọ́ńtrátì ṣe lọ́tẹ̀ yìí ó ti dèèyàn mélòó ní nàìjíríà tí wọ́n jí gbé tó ń gbé mọ́tò fún ó yá gbé bọ́ta. àwọn èèyàn tẹ̀ tí wọ́n ti kọ́kọ́ gbé pictures wọ̀nyẹn wọ́n ti gbé sẹ́gbẹ̀ẹ́ àwọn tó release lórí ire àwọn ilé Eleeketa wọ́n ti gbé picture yẹn sẹ́gbẹ̀ẹ́ ara wọn pé kí ni èyí ò jọra ó strange. wọ́n release ọgbẹ́ mọ́tò fún ẹ bá jẹ́ bẹ́ẹ̀ nígbà yẹn kọ́kú máa jẹ́ everybody gbé àbí tó bá jẹ́ pé tó bá ti jí ìyàn gbé mọ́tò ní ẹjọ́ ẹ wá jáwa náà gbé o. bẹ́ẹ̀ ni gbogbo àwọn tẹ́ bá jí gbé ẹ máa fún wọn mọ́tò sí ẹ̀fọ́ tó bá lè. ẹ jáwa jẹ́ mi gbé ká ẹ gbé rẹ́ǹjì fún mi tó bá jẹ́ ká ẹ jí mi gbé 50 days náà ni. ìjì fàájà ti wọlé kò sí. àbí nígbà tó gbọ́dọ̀ bá ti jí ìyàn gbé sí 50 million lẹ́yìn kó làwọn tún ní sanwó mọ́tò náà kọ̀ tẹ̀ tún máa gbé fún ẹ ṣàrí pé everybody ló yẹ kó jí gbé báyìí. everyone so ó yé àwọn èèyàn so àwọn mídíà kankan ti ń gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn sì pé kíní ẹ̀rọ kò jọra ọ àwọn ọmọ dáńdẹ kó lọ jáàánú gbàtà àwọn ọmọ gbẹgbẹ tó sọ yẹn. lọ́dẹ̀ ti sáré dàgbà bẹ́ẹ̀ yẹn. wọ́n ti fún wa ní líìsì àtorúkọ àti éèjì wọn. wọ́n dẹ̀ ti sáré tún dàgbà náà ti sáré di ájì àbí ọmọ tó ti ń lọ ilé ọkọ. àwọn èèyàn ti ń gbé síta tó ti ń sọ pé. ìgbà tó tẹ̀ tún máa dé gan wọ́n tún ti lọ ájì wọ́n tún ti ń borí. so kí ni yẹn ò jọra wọ́n ti wà 2 healthy fún 56 days àdètìmọ̀ ọ̀rẹ́dì náà pé lọ́nà ń pa àdèmọ̀ ọ̀rẹ́dì sọ àṣírí wọ́n ti tú kán tó padà dé tẹ́lẹ̀ ìtàdẹ̀ ṣe bí eré làgọ̀ sọ pé àgọ̀ rí pé arábìnrin ìbẹ̀rẹ̀ sí yá mọ́tò ó dẹ̀ ń kọ́lé lọ nìkan àti àfi para. ìjẹ́ bóyá jẹ̀rin la sọ ní bíbà ìjẹ́rin la ti sọ ń bí pé nígbà tó bá bá dé sọ máa gbé mọ́tò fún ọmọ abẹ́rẹ́ sẹ́tù ẹ̀ pé géèmù ni. wọ́n gbé mọ́tò síta wọ́n bẹ̀rẹ̀ sí kọ́lé wọn àti ẹ̀wé sáà wọ́n ti confirm ara wọn ẹ̀ẹ́dẹ̀ tí ì rí nǹkan kan torí wọ́n sì máa bẹ̀rẹ̀ sí kọ́lé torí mọ́tò yẹn kò tó so ẹ máa rí sudden surprises because gbogbo àwọn tó kó yẹn àwọn bàbá àti ìyá wọn kàn rí pé wọ́n ń flẹ́ ń jọ ni ẹ̀ẹ́dẹ̀ nígbà kankan lẹ́nu wọn fíìmù wọ́n ti ṣẹ́jú gbogbo wọn pátápátá politics náà fi ń ṣe ẹ̀mí àwọn ènìyàn ṣe so àwọn ọmọ aládé àlè dúró mọ́ kí ni kí gbogbo wa fọkàn sí ká dẹ̀ múra káàtì ẹ̀ nídìí gbogbo náà rádaràdà wọ̀nyí nídìí ẹni tó sọ̀rọ̀ àìdí ọlọ́run kì í ṣe orí gbogbo ọmọ aládé kọ́ ló sọ̀rọ̀ àìdí ọlọ́run sí òṣè yìí so kó o mọ̀ pé a ti rí ẹ a dẹ̀ ti rí nǹkan tó ń ṣe a dẹ̀ fẹ́ kó o mọ̀ pé kì í ṣe kò ní jẹ lọ bẹ́ẹ̀ yẹn pẹ́ ó dẹ̀ ti dópin sí torí ọmọ aládé ti ń ṣe ìmúra àti gba gbogbo nǹkan tó ń ṣe tiwa pátá máìnì tó ń ṣe ń bẹ̀ yẹn wàá give account gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́run torí àní ìgbà ká dákẹ́ a máa ṣèwádìí gbogbo ẹ̀ tó ìwọ náà dẹ̀ mọ̀ tó kí oníkálukú máa múra sílẹ̀ tó máa ládé àwọn ìròyìn tó ń dẹ̀ send síwájú jẹ́ ká take it serious o tó bá wà nírú àwọn ibì wọ̀nyẹn lásìkò yẹn rọra yẹra tó o bá darapọ̀ rọra yẹra ń tiẹ̀ lásìkò bá tó dátẹ́gùn fẹ́ sílẹ̀ wọ́n máa pè é padà tó jọ ẹjọ́ torí ọlọ kí gbogbo wa múra a lè tẹ̀síwájú báyìí kò sọ́nà ń bẹ̀ kò sí. wọ́n ti wá kọ́ gbogbo èèyàn ní olè àti irọ́ pípa olè ẹwọ́ obìnrin yẹn sì wọ́n ti kọ́ lólè ìjà wọ́n ti kọ́ ní irọ́ pípa ẹnu ẹ̀ wá ṣe pẹlẹbẹ báyìí lónà wa ń sọyìnbó ló wá ẹ rí pé bó ṣe ń sọ̀rọ̀ gan ó ń wọ̀ tún wò sí ní ẹrù gan bà. ẹ̀rí tó gbé àwọn oní uniform sẹ́gbẹ̀ẹ́ lọ́tún gbé lọ́tún bá ní kó sọ ló bá a sọ ó dẹ̀ ṣe yẹn sì mà ó sì máa ṣe nǹkan
tó máa kọlọ́ fún because wọ́n sì máa gbé lọ sí different offices. A contract tó sign ní arábìnrin ọ̀yáyá wà bá wa ṣe nǹkan báyìí wá sọ nǹkan báyìí bí báyìí wá sọ nǹkan báyìí nǹkan tó wọ́n sì máa lò. àlọ́ máa tẹ bá ń gbọ́ you go explain tire ó máa explain gan. bí sàní àbá ṣe ń sá kiri bí ìgbóná sí torí contract tó gbà nìyẹn. ìyẹn lójó kiri nìsín. alùpùpù ní gbogbo ibi tí ilé ọ̀tá ẹ̀ wà pátá ló gbọ́dọ̀ lọ sí kó ti lọ dọ̀bálẹ̀ kó ti lọ jẹun nǹkan tó máa ṣe nìyẹn. òun á ti sùn sí pé èwo la wá wà alówó sínú àkáǹtì àmọ́ lálàáfíà ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. bí ò bá múra gan owó ẹ̀ ń kò ní rí náà torí tó bá yá wọn á rògbò ẹ̀ wọ́n á mú gbalẹ̀ tó ibi tọ́rọ̀ wọn ṣe sí nìyẹn. kò dẹ̀ sí ọmọ aládé ó ti yé gbogbo abẹ́yẹn kí gbogbo wa máa gbọ́ ká máa gbọ́ ká dẹ̀ jẹ́ kó yé wa dáadáa pé ìrètí wà o ìrètí wa dẹ̀ ti dé tán pátápátá tá a bá dẹ̀ ti wọlé ológo ó mà tán ó tán o ìwọ ni security wà nílẹ̀ Yorùbá dáadáa àwọn èèyàn kan ń ṣe business wọ́n fẹ̀mí àwọn èèyàn tàfàlà nígbà tán ni pé kò sẹ́ni tó máa yẹ̀ wọ́n lọ́wọ́ wò nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tẹ́lẹ̀ rí sí pé wọ́n dẹ̀ ṣe ń gbégbèsè ìjọba gan ó ti dàrú mọ́ wọn lójú sí torí wọn mọ bá ṣe máa ṣe àwọn èèyàn wá ń bèrè káyọ̀ wọ́n tẹ́ ẹ kó dà ẹ kó wọn síta torí wọ́n ti rí pé àwọn èèyàn ti ń wojú ọjọ́ wọ́n ti ń wojú system wọ́n ti rí gbogbo àwọn tán kó síta tipẹ́ wọ́n á wá lọ máa wá àwọn tí wọ́n ti kó síta rí ìsìn wọ́n á máa wá wọn ṣàpọ̀ ṣùgbọ́n bó ṣe wá pẹ́ yẹn àwọn èèyàn ti rí lọ́lẹ̀ pa ó ti yé wọn pé rọ́nà ń pa sọ ó yé wa o tó gbogbo ọmọ aládé adẹ̀ kí gbogbo akú oríire gbogbo àwọn news àti ẹ̀ ń gbọ́ news ayọ̀ ni so lọ́dọ̀ tí ọmọ aládé ayọ̀ ni o àwọn ọmọ ìnira ìbànújẹ́ ló máa jẹ́ fún wọn torí pé wọ́n kan ọmọ aládé wọ́n kan olú ọmọ ó dẹ̀ kàn wọ́n lábùkù so níbi tá a bá wà ìyá wa ẹ ṣeun gan o ẹ rí i pé news tí màmá gbé síta màmá gbé solution jáde ni. wọ́n gbé solution tẹ̀lé ni. bẹ́ẹ̀ni àdúrà báyìí ni a máa gbà ọmọ aládé dẹ̀ gbàdúrà yẹn bá a dẹ̀ ṣe gbà yẹn ẹ má wò ó ó ti lọ ó ti ṣẹlẹ̀ nìyẹn ọmọ aládé gba àdúrà yẹn o òkè kẹ́nikẹ́ni má lọ rò pé wọ́n bá ti gbé síta bẹ́ẹ̀ péré ni kì í ṣeré o. ẹni ò bá ìgbà gan kó tètè lọ gbà. ọmọ aládé gbà o kì í ṣeré o àgbà ẹjọ èrí pé láti bẹ̀rẹ̀ náà kí màmá ká tó gbé gbèsè kan àwọn ìgbésẹ̀ tó ṣe gbòógì yẹn àdúrà náà fi bẹ̀rẹ̀ táwọn bá ti parí ẹ̀ báyìí àsìkò tó ó ṣe rí nìyẹn lẹ́ẹ̀kan sí gbogbo ọmọ aládé o so àwọn bá ní jàkùmà kì í rìn dé ọ̀sán ẹni abíire kì í rìn lóru ẹrí gbogbo àwọn tó ń rìn rádaràda tẹ́ rí wọ̀nyí táwọn bá bí wọn rí wọn ní rìn bẹ́ẹ̀ jàkùmà wọn tó rìn lọ́sàn-án ó ní nǹkan tó ṣe é orí ẹ ti dàrú ni ìjàkùmọ̀ lẹ́ran kan báyìí tó jẹ́ pé wọ́n máa ń pè lọ́lọ́gẹ̀dẹ̀ ní ṣáìdì náà ń pè lọ́lọ́gẹ̀dẹ̀ ẹranko yan òru nìkan náà ẹni tó bá rí lọ́sàn-án wàhálà nǹkan míì ṣẹlẹ̀ so nǹkan míì ti ṣe orí wọn ò ní màmá fi ní ká lọ yẹ̀ wọ́n wò wọ́n ò ná mà. ọ̀dà àwọn junction to junction tiẹ̀ sọ lánàá ó ní tí olórí àwọn present olórí àwọn ó nítorí nǹkan tí màmá fi win ní àti gbogbo ọmọ aládé ni pé màmá máa ń jáde màmá máa ń sọ bó ṣe ń lọ fáwọn màmá dẹ̀ ń fáwọn níbi tọ́rọ̀ dé ó ní ṣùgbọ́n olórí àwọn ìyá àwọn òrírú eléyìí rí o ó ní kò bọ́ ta o ó ní tí ò bá dẹ̀ ti jáde ó lóun máa kọlù wọn bí òkun ni òun ò ní kọlù wọn bí ọ̀sà o. Wọ́n ò mọ̀ pé ní ẹlẹ́ni ti mọ̀ pé tèun ti bá òun ni tí ẹ ti bá. Òun ló lóun máa irọ́ láti ilẹ̀ ó lóun máa jáde òun máa bá wọn sọ̀rọ̀ lọ every Sunday. Á jẹ́ ìjẹni tó mọ nǹkan tó máa sọ every Sunday yẹn. Alájọká. Ó ti mọ̀ ní pé wàhálà ti dé àbí kó máa plan bí tó máa wọlẹ̀ sí tí wọn ò ní rí mọ́. Ẹlẹ́ni ń wọ́nà bó ṣe máa sá lọ ó ti yé báyìí ó ti yé.
Mr. Goku ọ̀nà tọ́kì dẹ̀rẹ̀ gàjígàjí ọkọ̀ òkú ìyẹn ní tó bá ti jẹ́ pé màmá lórúkọ nídìrí ló máa jẹ̀jọba lọ́wọ́ lórí olóògbé gbòòwò ní délẹ̀ Yorùbá mọ́ títí láéláé nìyẹn. ṣùgbọ́n nǹkan tí ò wá yé ni pé ibikíbi tó bá wà a ní àṣẹ gẹ́gẹ́ bí ọmọ onílẹ̀ láti lọ gbé kò tún yé débẹ̀ ọ̀rọ̀ tó dá yìí àfi tó bá lọ sọ́run nìkan ni òfin ní jẹ̀yà ẹ̀ kódà tó bá tún lọ sọ́run á tún lọ jẹ̀yà lọ́run torí IYP tó wà lọ́run á tún hàndù ẹ̀. Ṣẹ́ẹ̀rí gbogbo wọn ti mọ̀ pé wọ́n ti kọjá àyè wọn ó dẹ̀ ti tó wọn lọ́wọ́ omi dẹ̀ ti gbẹ̀yìn wọ̀gbé wọn lẹ́nu wọ́n dẹ̀ ti rí pé òdodo nìkan ló máa lójú tó máa dúró wọ́n dẹ̀ ti ṣubú nìyẹn ó ní ẹ máa wo olódodo ẹwẹ́ ní ìdúróṣinṣin ìgbẹ̀yìn irú ẹni bẹ́ẹ̀ àlàáfíà ni látòrí màmá wa yẹn ẹ máa wò àlàáfíà ni o àwọn ọmọ olú ọmọ yẹn tó ń dúró ṣinṣin yẹn àlàáfíà fún wọn níbi ibi tán bá wà tó àwọn tó dúró tán ń rìn sọ́tún tán ń ṣe kámikàmikàmi eléyìí tẹ́ ká yìí ó ti ká wọn lẹ́yìn ó ti dá wọn léegun ẹ̀yìn ibi tán máa fira wọn há sí lóníkálukú á ṣe ṣẹ́gòbé òun ni wọ́n ń wá ń sìn bàbá akíndán pé bàbá tó lóun máa àsùnpajá tí kì í tètè jí sí ọ̀rọ̀ ti sú òun gan. àtètè jí ti sọ̀rọ̀ orí ẹ̀ ti gbẹ lórí ìdúró. àtètè jí ti sọ̀rọ̀ ó ti sọ̀rọ̀ ọpọlọ ẹ̀ ti fúyẹ́. fúyẹ́ dànù ẹnu gan ti bọ́ ẹnu ti bọ́ wọ́n ní kéèyàn ìgbésẹ̀ ẹyọ kan ló wà láàárín béèyàn kan àbùkù àbí ó kan ìgbéga téèyàn bá ti lọ yẹ̀gẹ̀rẹ̀ pẹ́kẹ́ báyìí tí ẹ bá nìyẹn o àwọn báńdì kan wà téèyàn bá ti cross ẹ̀ báyìí pa oore ọ̀fẹ́ tán oore ọ̀fẹ́ ò sí olúwa wa máa ráre kiri ó lẹ́ni tó bá kọ ọ̀nà ọgbọ́n sílẹ̀ á máa rẹ kiri láàrin àwọn òkú ni nǹkan tó ṣẹlẹ̀ sí wọn nìyẹn. bọ́sẹ̀ ẹrántí náà pé láti ilẹ̀ gàjígàjí ń sìn òun lòún gbé akọ́kọ́rọ́ mọ́ṣúárì dání àìtètè jídẹ̀ rèé ó máa ń lọ ọ̀run bọ̀ tẹ́lẹ̀ ní ayọ́run bọ̀ ni o. so ó kàn máa bá ẹ̀hànà tọ́kì Mr. gbókùgbókù á kàn máa bá ṣiṣẹ́ nísìnyí níjà pé ọ̀rọ̀ wọn papọ̀. Bẹ́ẹ̀ni o, àfi tó bá lọ gbaṣẹ́ mọ́ṣúárì o, my friend. Ìjọ mọ́ṣúárì ló wà lọ́dọ̀ Gàjí. Ó yà wà ẹgbẹ́ jáde, a máa sọ pé bàbá rè máa lọ máa gbogbo, ó ti kú nìyẹn tó kí gbogbo yín kẹ́ lọ rò dáadáa. Kò sẹ́ni tó ń bá òdodo jà tó ń borí o, kò sí. Nígbà tán bá Mósè jà, ẹ wo ìdájọ́ tó tẹ̀lé gbogbo wọn. Kò yí padà. Ìtàn máa ń túra ẹ̀kọ́ ni ìdájọ́ tó fi bá Mósè jà òun kọ́ ló dá gbogbo wàhálà lẹ́dọ̀ ní í sìn kẹ́ni tí ò tó wàá rán níṣẹ́ tíyẹn wá padà ń jẹ̀gàba tó ń sọ pé àwa worthless àwa useless can you imagine àwọn tó yẹ pé jẹ náà dàbí ara wọn dàbí ara àbí bí ara bí ẹlẹ́dẹ̀. ẹlẹ́dẹ̀ ni àwọn tó jẹ́ pé oúnjẹ tó máa jẹ ló gbé wọn débi tá a wà bọ́n ṣe máa feed the population wọn ló gbé wọn débi tá a wà oúnjẹ náà wá lọ náà oúnjẹ jẹ náà rí àwọn bàbá wọn yẹn nínú ilé ńláńlá táwọn fi góòlù sọ́rùn táwọn fi góòlù ṣe bàtà táwọn fi góòlù ṣe ṣíà náà wá yí gbogbo ẹ̀ mọ́ wọn lọ́wọ́ China fẹ́ mú wa sí Turkey fẹ́ mú wa sí oníkàlùkù fẹ́ múra wọn sí eléyìí tá a ṣe yìí. Ọlọ́run ti gbà wá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ ṣeun bàbá wa. Gbogbo àwọn tó kó ẹrù lọ́dọ̀ wa gbogbo nǹkan tó yẹ kó lọ nǹkan tó máa pa yín lẹ kó. Kò tiẹ̀ ní wúlò fún wọn mọ́ gbogbo tó bá fi ń ṣe gan kò ní ṣeé ṣe fún wọn mọ́. Ìtọ́ bá dẹ̀ lóhùn fẹ́ ṣagídí nù wọn ó máa parun gbẹ̀yìn náà àti gbogbo orílẹ̀-èdè. Wọ́n ń bọ̀ wá ṣàtìpó tá máa ṣiṣẹ́ bí ẹni máa kú ẹ máa wó oúnjẹ wá táwọn ní róúnjẹ jẹ. So kí gbogbo ọmọ aládé ẹ jẹ́ ká kú ìmúra wa dẹ̀ kí gbogbo wa kú oríire o.
ire bẹ́yẹn là á máa gbọ́ látàrí. a ti ṣoríire a ti gba ìjẹ́ èèyàn wa padà. Ire ni látàsìkò lọ títí gbogbo àfi wá tá a fi jóná ó dẹ̀ ti jóná tá a bá ti ń jáde pẹ̀lú ayọ̀ gbogbo ọmọ tákàrà bá kó wọnú epo ló ń kó padà gbogbo ọmọ aládé tó bá jáde àyùnlọ àyùnbọ̀ lọ́wọ́ yẹnu nǹkan ẹ̀kọ́ ọmọ ejò lẹ́sẹ̀ ìdà òpin lọ sóko kídà má padà bọ̀ wálé gbogbo alá máa lọ tá a máa bọ̀ kò sẹ́ni tó máa ṣubú ẹni tó bá ní ibo la fẹ́ gbà wọ́n ní ọ̀run làkìrìbòjò máa ń bá ọ̀tá ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n máa nìṣó ni àti lọ adúrẹ́ àti ìṣe nǹkan tá a ní ṣe àwọn máa nìṣó lọ́run ni ibẹ̀ la máa bá wọn ibẹ̀ lọ́jọ́ tọ́lọ́run bá dá ọjọ́ pé tá a dògbó ògbó kánrin kése là ń bẹ́ẹ̀dẹ̀ lẹ́gàn a dẹ̀ máa pa ìta a máa gbó kánrin kése láti orí màmá wa títí dé gbogbo ọmọ aládé tó dúró tán bẹ́ẹ̀ ló máa rí o kò sẹ́ni wa tó máa ṣubú àwọn wọn ní wọ́n ti hijack gbogbo nǹkan táwọn eléyìí hijack mọ́ wọn lọ́wọ́ náà lánàá mo wá ní ànàmúntọ̀gà gbogbo nǹkan tí labalábá bá gbé labalábá ló máa ń gbà lọ́wọ́ ẹ̀ ẹ rò pé a máa gba nǹkan lọ́wọ́ ọmọ aládé ká ẹ lọ ìrọ̀lẹ́ pa wọ́n gbà tó òfo lẹ máa mú ọmọ aládé ló máa mú gbogbo ẹ̀ 100%. ẹ kàn lọ́ra nǹkan tẹ́ máa fi borí nsì torí wọ́n ní wọ́n máa jà bí òkun ni ò so ẹni bá dédé rí tómi dédé gbà wájú ilé ẹ̀ kọjá ìjà ló ń ṣẹlẹ̀ lọ́wọ́ o. ẹ jẹ́ kó mi yín gbẹ́jà dání o torí àmọ́ àjọjú wíńdò láti máa ṣe pẹpẹ súpù máa jù sáwọn tó bá ń sùn ìmọ̀ so ẹ̀rù wá gbọ́dọ̀ ẹ̀rù ọ̀bọ̀dọ̀ ẹni tó kù sí ló. mi ìmọ̀ bẹ́yàn ṣe fẹ́ fi ààbò sí dájọ́ ti pinlẹ̀ nǹkan tí ò ní dàrú mọ́ gbogbo yín lọ́wọ́. èyí tẹ́ ẹ mọ̀ fúnra ara èèyàn jáde ó wọ́kèwé lẹ́nu iṣẹ́ ó lóun ò ní nǹkan kan lọ́wọ́ wọn ò fi nǹkan kan ọ̀hún orí yín wá dàrú débi pé ọpọlọ yín wọ́n yí sẹ́yìn ẹ wá nìyẹn ló lórí yín ẹni tó lóun ò mọ nǹkan kan. gbogbo júgíàsì tó fojú ara wọn rí ni wọ́n fà mọ́ra gbogbo wọn náà dẹ̀ tó fi iná sí wọn lórí ọlálùdẹ akápò káre o. ìyẹn ti sá lọ. ṣé ń gbọ́ mi gbogbo ọbaládé ṣé ń gbọ́ mi ẹ gbóhùn sókè o ohun yín ti lọlẹ̀ jù o. ọ̀nìyẹ fọmọwọ́mọ o ọmọ àlòmọ́pá o. wọ́n ìfọmọwọ́mọ o gómìnà ìfọmọwọ́mọ tó máa ń ná tẹpa. wọ́n ní kí n sọ jẹ̀bú mẹ́. ẹ bá bá jẹ̀bú ó kẹ́ ẹ gbìyànjú ẹ̀. fọmọwọ́mọ ọdúnkàtọ́ nọmọ tẹ̀pá o. báyìí ṣe sọ yẹn ó tó dùn ju náà máa wà lọ́wọ́. yẹn lè fọmọ wọ́mọ o ìjẹ̀bù àfọwọ́ lè fọmọ wọ́mọ o kóníyàn fọmọ wọ́mọ ṣó máa nà tẹ̀ pa ọ̀fọ̀mọ wọ́mọ a lè fọmọ wọ́mọ kóníyàn fọmọ wọ́mọ ṣó mẹ́lù tẹ̀ pa àfọmọ wọ́mọ ọmọ jọmọ lọ. ọmọ ju ọmọ lọ sí gbogbo ọmọ aládé sọ́tọ̀ bá ti rí ọjọ́ tó le lọ́jọ́ yẹn la máa gbà àgbà tán nígbà gbọ́ pẹ́ o abàdẹ̀ ṣe dáṣọ fọ́pẹ́ àpaláró ni tóbi tọrọ dé gbogbo nǹkan tá ń ránṣẹ́ sí wa pé wọ́n ti gbèsè tó yẹ kán gbé yẹn kẹ́nikẹ́ni má rorò ó ṣe wà nìyẹn o nígbà tí rìsọ́ọ̀tì ó ń fojú kàn wá báyìí face to face gbogbo ẹ̀ ló máa bọ́ sí gbogbo àwọn èèyàn wa tó wà níbi tán wà àlàáfíà náà máa jáde ọ̀rọ̀ kìíní láti yẹn ń bo oko ẹ̀mí mọ́ ẹnikẹ́ni ò ní rí wọn tàn jẹ ẹnikẹ́ni ò ní rí wọn mú mọ́lẹ̀ ayọ̀ náà máa jáde wá sínú òmìnira tó ń dìde fún àní sunkún nítorí wọn inú wa ò ní bàjẹ́ lórí wọn a máa rí wọn láyọ̀ wọ́n máa wọnú ìwé ìtàn ọlọ́run ti kọ́ nípa wọn lágbára ọlọ́run ọ̀run ẹ̀ ló máa rí o gbogbo ọmọ aládé àfi ọlọ́run ti gbogbo wa pátápátá títí tá a fi máa ríra wa face to face pẹ̀lú ayọ̀ ni pé ó ti bọ́ síṣẹ́ ó ti jóná. má yẹ̀wùn ni àti má jiyàn bẹ́ẹ̀ ni. má yẹ̀wùn ni o tó igi gbogbo tó bá dà bá fojú di òun ló máa gúnyàn lójú ọmọládé ò fojú di kankan lọ́tẹ̀ yìí à ń jáde à ń tọ̀ wọ́n lọ ní àdèmágbà ẹgbẹ́ lọ́lọ́
bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ ṣeun gan ni o, God ẹ bless you ṣeun gbogbo ọmọ aládé mo kí yín o. Ẹ adúpẹ́ ṣeun ma, thank you. yes sir God bless you. ẹ ṣeun Ẹ ṣeun. adúpẹ́. àwọn Tolúmọ yẹn èèyàn lè fọmọ wọ́mọ ni o, òótọ́ ni mò ń sọ o. Ẹni bá fọmọ wọ́mọ ó máa na tiẹ̀ pa, wọn ìfọmọ wọ́mọ. Èèyàn ò lè fọmọ wọ́mọ, ẹni bá gbìyànjú láti fọmọ wọ́mọ ó máa na tiẹ̀ pa ni. tó wọn lè fọmọ wọ́mọ o Ọmọládé. Ọ̀rọ̀ tá à ń sọ lọ kí bàbá wa yẹn tó pè wọlé. Ohun tí mò ń try láti sọ tí mo dẹ̀ fẹ́ kó yé gbogbo wa ni pé ṣe rí ọmọ bíbí láyé kì í ṣòun ni pé èèyàn múpin ṣẹ o. Ilé téèyàn kọ́ kì í ṣòun ni pé èèyàn múpin ṣẹ. Mọ́tò téèyàn rà kì í ṣòun ni ìmúpin ṣẹ o. Mo travel gan nígbà tí mo wà láàyè. Ìgbà tí mo wà nílé ayé especially nígbà tí mo young, mo máa ń ti London dé America. Mo máa ń ti America dé Australia. Mo máa ń ti Australia dé Dubai. Òun kọ́ ni pé èèyàn múpin ṣẹ o. Bóyá o wá ní ládùúgbò ẹ ìgbà tó tiẹ̀ kọ́lé òun fárá àdúgbò ló mi mu, òun kọ́ ni pé èèyàn múpin ṣẹ o. Ihun tó ń pè ní pé èèyàn múpin ṣẹ ni pé èèyàn ṣe nǹkan kan tó yàtọ̀ sí ohun tí ẹgbẹ́ ẹ̀ ń ṣe. A lè fi irú màmá wa Modúpẹ́ Onítìrí a lè fi ṣàkàwé ara àwọn èèyàn tó múpin ṣẹ ni wọ́n. Tí wọ́n bá ń sọ pé àwọn tó múpin ṣẹ ara wọn ni wọ́n. Ẹ rí pé màmá gan tún gbé wa débẹ̀ níbì kan. Màmá ní wípé ohun tí àwọn ọ̀pọ̀lọpọ̀ aláìmọ̀kan tó ń pè ní òrìṣà lónìí kì í ṣe òrìṣà. Orí ló ṣàwọ́n dá, àwọn tí orí ṣàdá ni. Àwọn tọ́lọ́run fi ògo sí nínú torí pé kíni kò sẹ́ni tí ò lógo. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé ògo tí wọ́n pọ̀ débi pé wọ́n ṣe ohun tẹ́ni ẹgbẹ́ wọn ò ṣe. Irú àwọn tó bá wá láti irú ìdílé yẹn, tẹ́ni irú èèyàn bẹ́ẹ̀ bá wá kú, òun làwọn ìran Yorùbá kọ̀ọ̀kan wá lọ ń gbé ère fún tó ń pè lórìṣà. Kì í ṣòrìṣà. Orí ló ṣàwọ́n dá, àwọn àkàndá èèyàn ni wọ́n. Bí Bíbélì ṣe sọ nípa àwọn Mósìsì, tó sọ nípa Èlíjà, tó sọ nípa Ábúráhámù. Ẹ wo orú Ábúráhámù nísìn. Ẹ rí pé ó yàtọ̀ sí gbogbo bàbá. So oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn àwọn oríṣàdá la máa ń pè wọ́n torí pé kí ni wọn kì í sábà wọ́pọ̀ nínú ayé. Àwọn ni tí ó wà nínú ìran Yorùbá tó pé ògo tí wọ́n pọ̀ ju ti ẹlẹgbẹ́ wọn lọ. Ohun tí wọ́n gbélé ayé ṣe ó làmìlaka. Òun ni ìran Yorùbá kankan ṣe wá gbàgbọ́ nínú wọn pé tọ́lọ́run bá lè lórú àwọn èèyàn yìí tí wọ́n nírú ògo tó tó yìí. Ìdí nìyẹn tí àwọn tó bá wá láti ìdílé wọn tó ṣe máa ń sọ wípé eléyìí ìdílé Ògún náà ti wá, eléyìí ìdílé Ọya náà ti wá, eléyìí ìdílé Ṣàngó náà ti wá, eléyìí ìdílé Ọ̀ṣun náà ti wá. Torí wípé kí ni iṣẹ́ tí wọ́n ṣe ó yàtọ̀ sí iṣẹ́ tẹ́lẹgbẹ́ wọn ṣe. Òun lẹ ṣe máa ń rí táwọn ìran wọn máa wá kà sí tí àwọn ìdílé tó bá ti jáde ṣe máa ń pè wọ́n lẹ́ni ọ̀tọ̀ tó ṣe ń pè wọ́n ní òrìṣà. Màmá dẹ̀ jẹ́ kó yé wa wípé kò yàtọ̀ bẹ́ẹ̀ náà fún ìwọ tó bá jẹ́ pé o gbàgbọ́ nínú pásítọ̀ ẹ̀ náà. Kò yàtọ̀ fún ìwọ tó o bá gbàgbọ́ nínú àáfàá ẹ̀ náà. Kò yàtọ̀ níwọ náà tó bá jẹ́ wípé gbogbo ohun tó o bá máa ṣe àfi kí pásítọ̀ ṣẹ̀ṣẹ̀ sọ fún ìwọ náà yàtọ̀ tí ń bọ òrìṣà. Torí pé kí ni òòṣà ni ìwọ náà sọ pásítọ̀ ẹ̀ dà ó ń bọ ni. Ìwọ tó bá jẹ́ pé anything tó bá máa ṣe àfi kó o dé ṣọ́ọ̀ṣì kó o tó ṣe, ìwọ náà lọ ń bọ òrìṣà nínú ilé yẹn ni. Ó ti sọ bẹ̀ yẹn di ilé òòṣà. Ṣọ́ọ̀ṣì tó ń lọ yẹn ó ti sọ́dọ̀ òòṣà. Torí pé kí ni shrine ló ń lọ. Ilé dì ní ṣọ́ọ̀ṣì tó ń lọ yẹn tí ò bá yíyẹ. Sọrí bí àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe ṣe ń sọ pé àwọn ń lọ sí lédì, ìwọ náà ń lọ lédì ní. Ìwọ kìrìsìtẹ́nì tó bá lọ ṣọ́ọ̀ṣì every Sunday, bẹ́ẹ̀ ni ilédì ló ń lọ. Ilédì ọ̀nà tó ń gbà lọ tiẹ̀ ló yàtọ̀ sí tàwọn oníṣẹ̀ṣe. Torí pé kí ni ìwọ náà wá lọ bẹ̀? Ṣé bẹ́ẹ̀ ní ilé Ọlọ́run inú ayé ẹ̀ lọ ní Ọlọ́run wà? Ọlọ́run ò gbé nínú ilé téèyàn fọwọ́ kọ́. So téèyàn kan bá wá gbé chọ́ọ̀chì kalẹ̀ tó ní kó máa wálé every time kẹ́ wá máa gbàdúrà ń bẹ̀. Inú ẹgbẹ́ òkùnkùn kan gbé kalẹ̀ níwọ náà lọ yẹn. So òrìṣà níwọ náà lọ ń bọ̀ ń bẹ̀ nìyẹn. Àbí ìwọ tó o bá jẹ́ pé everyday ló ń lọ mọ́ṣáláṣí, tó jẹ́ pé tó bá ti jí láàárọ̀ báyìí wà kọ́kọ́ lọ mọ́ṣáláṣí o fẹ́ lọ kírun, ìwọ náà lọ lédì ní ilédì mùsùlùmí ló ń lọ yẹn.
ìwọ tó o bá lọ sí ṣọ́ọ̀ṣì náà ilédì kìrìsìtẹ́nì ló lọ ilédì lẹ́jọ́ ń lọ ẹni lọ sí shrine àtẹni tó lọ sí lédì àtẹni tó lọ ṣọ́ọ̀ṣì tó jẹ́ pé everyday ṣọ́ọ̀ṣì ní gbogbo ìgbà ṣọ́ọ̀ṣì ní ilédì nìwọ náà lọ bẹ́ẹ̀ o ẹjọ́ ń bọ òrìṣà ni ò ń bọ pásítọ̀ ẹni torí èèyàn bíi ti ẹni ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ ti jẹ́ kó yé ẹ wípé bọ́ọ̀dì ẹ gangan ni tẹ́ḿpù òun ìwọ gangan ni ibùgbé òun Ọlọ́run nígbà tó Ọlọ́run bá dẹ̀ ti wá fi hàn ẹ́ wípé ìwọ gangan bọ́ọ̀dì ẹ yẹn gangan ni ibùgbé òun tó wá ń lọ síbì kan tó wá lọ ń forí balẹ̀ ńbẹ̀ táwọn wèrè kan tó wá sọ fún ẹ pé kó o máa bọ̀ níwájú pẹpẹ kó o kọ̀dí sí pẹpẹ kó o yíjú sí pẹpẹ kó o forí balẹ̀ fún pẹpẹ ṣé o ti rí pé wọn náà lọ sí shrine ni especially ẹ̀yin sẹ̀lẹ̀ tó jẹ́ pé máa lọ ń fi orí balẹ̀ nínú tẹ́ máa ní ibẹ̀ kan ilé pẹpẹ inú ilé ọpẹ́ ẹ fẹ́ lọ forí balẹ̀ nínú ilé ọpẹ́ gbogbo yín olórìṣà nìyí torí pé inú ilé ọpẹ́ tó lọ forí balẹ̀ sí yẹn inú òrìṣà tiẹ̀ tí wọn náà lọ ń bọ nìyẹn so ìwọ kìrìsìtẹ́nì ò lẹ́nu láti pe ẹnìkan ní oníṣẹ̀ṣe o torí pé wọn náà ń ṣẹ̀ṣẹ̀ṣe torí pé inú yàrá ọpẹ́ tó máa ń lọ yẹn ibi ọpẹ́ tó lọ forí balẹ̀ lọ́jọ́ sunday inú pẹpẹ bí tó ti lọ mú àbẹ́là tó máa lọ tan àbẹ́là sínú pẹpẹ yẹn tó ti rí pé shrine náà nìwọ náà lọ yẹn òòṣà nìwọ náà lọ ń bọ ńbẹ̀ torí pẹpẹ tó lọ ń tan àbẹ́là sí yẹn ilé pẹpẹ tiẹ̀ nìyẹn inú ibi pẹpẹ tó ń lọ yẹn ibi tó lọ forí balẹ̀ níwájú ọ̀tà tó máa forí balẹ̀ sí yẹn sórí ibi ọ̀tà tó gbàgbọ́ yẹn tó yẹ pé tó bá máa gbàdúrà wà lọ forí kanlẹ̀ níbi ọ̀tà yẹn pẹpẹ tiẹ̀ náà nìyẹn pẹpẹ òrìṣà ẹ nìyẹn òòṣà ni wọn náà lọ ń bọ ó yàtọ̀ sẹ́ni tó lọ bọ Ògún o àìwá tó o jẹ̀ wá jẹ́ mùsùlùmí tó ń lọ sí chọ́ọ̀chì tó ń lọ gbogbo ẹ̀ ìwọ tó ń lọ sí tó wá ní orí èèyàn kan tó ń bọ Ògún ìwọ náà ń bọ Ògún torí wọn náà lọ ń bọ pásítọ̀ ẹ ó lọ ń bọ pẹpẹ ó lọ ń bọ ọ̀tà pẹpẹ tí pásítọ̀ ẹ gbé kalẹ̀ àbí wọn ló ní sọtìrí pé wọn náà lọ ń bọ òrìṣà ni ìwọ tó dẹ̀ jẹ́ mùsùlùmí náà tó ń wọ́wọ́ áàjì ìwọ náà lọ bọ Ògún ni ó fẹ́ lọ bọ òrìṣà níbi tó ń lọ yẹn nítorí pé kí ni òòṣà àwọn Sáúdì nìwọ náà lọ ń bọ ibi tí wọ́n tiẹ̀ tí wọ́n bá tiẹ̀ dé tó o bá tún débẹ̀ tó bá tún bọ́ tán wọ́n á tún fẹnu lá òòṣà àwọn Sáúdì ló lọ́ fẹnu lá yẹn so olóríṣà nìwọ náà àtiwọ́ tó péré láàfà tó fi gbogbo aṣọ inú ilé tó fi wé láwàní tó wá ní ìwọ ń bọ àwọn kan tó ń pa àwọn kan ẹlẹ́bọ nìwọ náà tó rò ń forí gúnlẹ̀ lójoojúmọ́ kí ló mú ẹ tó ń forí kanlẹ̀ láì márùn tó ti rí pé wọn náà ń bọ òrìṣà ní torí pé bọ́ọ̀dì ẹ gangan ni pẹpẹ Ọlọ́run ohun tó bá ti mú ẹ tó ń forí balẹ̀ lẹ́ẹ̀márùn ọ̀tọ̀ọ̀tọ̀ ta ló ní kó o máa forí balẹ̀ ẹni tó ń bọ nìyẹn òrìṣà tiẹ̀ náà nìyẹn tó ń bọ so ẹnìkan ò ń ṣẹlẹ́bọ o tí ò bá yí ẹ dáadáa ìwọ mùsùlùmí ò ní ẹnu láti pẹ nìkan lẹ́lẹ́bọ torí pé ẹlẹ́bọ nìwọ náà orí tó fi ń gúnlẹ̀ lẹ́ẹ̀márùn yẹn wà á rí pé tó bá forí gúnlẹ̀ títí tó bá yá iwájú orí àtún ní nọ́mbà nú wà á tún gba sáfíkẹ́ẹ̀tì àmì níwájú orí ẹ̀ tó ti rí pé ìwọ ti bọ̀ ní ṣáàtì ẹ dójú àmì torí pé ibi tí ìwọ náà forí gúnlẹ̀ sí yẹn ẹbọ ló ń bọ so ọ̀nà tó ní kálukú ń gbà bọ ẹbọ tiẹ̀ ló yàtọ̀tọ̀ so ẹnìkan ò ní ẹnu láti pẹ nìkan lẹ́lẹ́bọ ẹlẹ́bọ ni gbogbo wa àti kírísítẹ́nì o àti mùsùlùmí o àti oníṣẹ̀ṣe o ẹlẹ́bọ gbogbo wa tó bá ti yàtọ̀ sí Ọlọ́run Olódùmarè tó o máa pè nínú ilé ẹ tó dẹ̀ ń dá ẹ lóhùn ẹlẹ́bọ ni ẹ tó o bá ti lè nídìí kan tó o máa ń lọ tó o yà sọ́tọ̀ tó o ti lọ ń pe Ọlọ́run ẹlẹ́bọ ni ẹ ẹlẹ́bọ ni ẹ so ohun tá à ń sọ nìyẹn pé ẹnìkan ò ń ṣe olóríṣà àwọn òòṣà wọn tó ń bọ àwọn wo lè ṣà wọn pásítọ̀ tiẹ̀ náà òòṣà ẹni àáfà ẹ òòṣà ẹni ibi tó ń lọ lójoojúmọ́ yẹn ṣíráìmù ẹnìyẹn tó ti lọ ń bọ mọ́ṣáláṣí tó ń lọ lójoojúmọ́ ṣíráìmù ẹnìyẹn tó ti ń bọ so ẹnìkan ò ń ṣe olóríṣà gbogbo wa ló lóòṣà gbogbo wa lẹlẹ́bọ gbogbo wa ló lóògùn so ẹ kúrò ń bẹ̀ kẹ bọ́lẹ̀ ń bẹ̀ bọ́ stọ̀bù lẹ́dẹ̀ yẹn ọmọládé kéèyàn wáyé kó ṣe nǹkan tí ò kọ́ mọ̀ nǹkan tó ń pè pé èèyàn mú pin iṣẹ́ nìyẹn o kì í ṣoye mọ́tò tó ní nígbà tó wà láyé o kì í ṣoye owó tó ní kì í ṣoye mílíọ̀nù tó ní kì í ṣe gbogbo ẹ́stéètì tó o kó jọ o material things ayé ni o ohun tó máa bá yé lọ ni torí pé ayé ló ní ọmọ tó o bí ayé ló máa filẹ̀ sí
ilé tó kọ́ ayé yìí ló máa filẹ̀ sí, mọ́tò tó rà ayé yìí ló máa filẹ̀ sí, oyè ìyàwó tó bá wù kó o fẹ́ mẹ́rin ọlọ́run wí, ọlọ́run ní afẹ́ mẹ́rin, wèrè ló ń jà ẹ́, wèrè ja orí ẹ, wèrè ń dà ẹ́ láàmú, torí tí wèrè ò bá dé ẹ́ láàmú ẹyọ kan tó fẹ́ gan ṣòṣì lè bọ́. Ìwọ náà bá ta ọlọ́run ní ká fẹ́ mẹ́rin, ọlọ́run ní mẹ́rin ọlọ́run wí, mẹ́kọ̀ mẹ́mù ni. Àwọn kan tí ọkùnrin lórí, ọlọ́run dá ọkùnrin lórí ni, ọlọ́run ló ní orí lè ṣe nǹkan tó bá wọn orí wo. Tó o bá misbehave ọrùn á tì ẹ́ síbi tó o fẹ́, á gbá orí ẹ̀ mọ́ sánmọ̀ tàbí kó gbá orí ẹ̀ mọ́ gi. Bó ṣe rí ọrùn yẹn wọn náìsì o, àwọn jẹ́ńdà mi mò ń sọ fẹ́ wọn náìsì o. Ibi tọ́lọ́run tẹ̀ ti wá mú ẹ̀yin ọkùnrin mi tẹ́ bá lé fẹ́ ìyàwó méjì tán, ìyàwó méjèèjì á wá dọ̀rẹ́ ara wọn, ẹ̀rù abá tún máa bà yín. Lẹ́ẹ̀bá tún ní lálàáfíà torí ẹ̀rù tún máa bà yín pé báwo làwọn ọmọbìnrin ṣe wá close báyìí, ẹ̀rù abá tún máa bà yín, fúnra ara yín lẹ máa lọ wá dààmú, ẹ̀ tún máa bẹ̀rù, ẹ̀ wá máa gbé ìgbé ayé aláìní fọkànbalẹ̀. Ìmí àní tẹ Ọlọ́run sọ pé káwọn fẹ́ mẹ́rin, ibo lọ́lọ́run ti jókòó tó ti sọ fún ẹ pé kó lọ fẹ́ mẹ́rin? Ṣé ní ẹgbẹ́ ẹyọkan gan? Ẹyọkan tó gbé sílé gan ṣé capacity ẹ gbé? Ṣé o rò pé ká kó yàwó sílé ká máa fẹ́ yàwó kan máa ní oníyàwó kúkúrú, oníyàwó gíga, oníyàwó tó rọ̀bọ̀tọ̀, oníyàwó tó tínrín? O rò pé òun ní kó wáyé wá mú pín iṣẹ́? Ayé ẹ bàjẹ́. Tó o bá wálé ayé tó o mú pín iṣẹ́, tó o gba ìgé èèyàn ẹ níbikíbi tó bá wà, kó o lo ìgé èèyàn ẹ, kó o gbégbé ayé ṣe dáadáa, kó o kú káyé máa sọ nípa ẹ, òun náà ń pè ní pé ìgé èèyàn ẹ gangan nìyẹn. Ohun tó o gbélé ayé ṣe tí ìwọ náà bá lọ tán, àwọn fámìlì ẹ náà máa ní àwọn kan wà nínú ìlú yìí ní ìsìtọ́ pé lè ṣe kọ́ máa celebrate wọn. Lára wọn ni Martin Luther King, wọ́n celebrate ẹ̀ lọ́dọọdún ni. Àwa tá a mọ̀ gan a máa ń gbọ́ lọ́dọọdún tó máa ní wọ́n ṣe celebration fún. Kò sí ọmọ tó kàwé nílùú yìí láti abídí ló ti máa mọ ohun tí Martin Luther King gbélé ayé ṣe. Ohun tó ń pè pé èèyàn nípìn láyé nìyẹn. Kì í ṣe pé o bímọ 20 o, kì í ṣe pé o fẹ́ yàwó mẹ́rin o, kì í ṣe pé torí pé o kọ́ ẹ́stéètì o ra lé 150 million, o lo mọ́tò 1 trillion. Ìyẹn kọ́ ni pé o wálé ayé ṣe dáadáa o wá dààmú láyé. Ìtumọ̀ ènìyàn yóò máa dààmú nítorí pé kíni tí ọrọ̀ gan bá ti pọ̀ jù, ìdààmú ni. Oníléeṣẹ́ sí Ṣàgámù, oníléeṣẹ́ sẹ́kọ̀ọ́, oníléeṣẹ́ sí Ìbàdàn, oníléeṣẹ́ sí Àbújá, ìdààmú ló kó dání. Ìwọ gbọ́ ò lè lálàáfíà. Ìwọ̀nba ní gbogbo nǹkan láyé ìwọ̀nba ni. Òun lè ṣe rí i pé ẹni tí ò bá ti nígbàgbọ́ nínú Ọlọ́run, òun làwọn pásítọ̀ ṣe ń tírìbù, lọ́ ṣe ń tọ́nù bírèènì yín, lọ́ ṣe ń ba ayé yín jẹ́. Ẹ wo fídíò kan tí mo fi hàn wá ń bí ìjọ kan tí pásítọ̀ yẹn ń sọ fún bàbá àgbàlagbà pé bàbá ẹ̀ wá ayé tó dáa o, kí lẹ tiẹ̀ wálé ayé wá ṣe ná, ẹ lè imagine. Mo tún ti rí kan again. Èyí tí mo tẹ̀ máa fi hàn yín yẹn máa rẹ́rìn torí pé tẹ́ ẹ bá wo ọjọ́ orí ẹ̀ gan, mi rò pé òun gan tí ì40 tó sọ pé ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́, ẹ jẹ́ àjọgbọ́. Any lady that was not raised by a father is going to be a bad wife. You correct someone, no. You are showing us that you don't have a father, or you were not raised by a proper father. Watch ladies who were well fathered. They appreciate being corrected. When they are correct, thank you so much. You know what? They've seen their father correct their mother. The mother that raised her, nobody ever corrected her. She is the Lord of the Ring. She calls the shots. Go like this, that's it. And any home where the mother is the voice is a bad home. Don't marry their children or run for your life. You are marrying crisis. Do you know the best wife? A good wife is someone that has a father. Apologies to some old or whatever has happened. If you don't have it at home, have it in his church. Ní kúkúrú èdè, ohun tí arákùnrin yìí ń sọ nínú fọ́nrán tẹ́ wò tán yìí, òun ni pé obìnrin tí ò bá ní bàbá láti tọ́ tàbí tó jẹ́ pé ìyá nìkan ló tọ́, irú obìnrin bẹ́ẹ̀ kò lè jẹ́ ìyàwó gidi. Kódà wọ́n sọ débi pé tó bá fẹ́ mọ obìnrin tó dá láti fẹ́ gẹ́gẹ́ bí aya, òun ni obìnrin tó ní bàbá. Ǹjẹ́ ṣé lóòótọ́ ni? Báwo bá pa àjànàkú ká kì í wo ẹ̀bọlẹ̀, ìpọ́nrí ìgalà kan ò ní dédé rí ni kó sáwọ́ gbó tìwotìwo. Bàbá ń worú àwọn èèyàn báyìí tí wọ́n ń sọrú àwọn ọ̀rọ̀ báyìí jáde lẹ́nu, tá a sì ń gbà wọ́n láàyè, tá a sọ pé ká má sọ̀rọ̀. Kò ní sígbà tá ò ní rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó máa nígbàgbọ́ nínú wọn. Ó ṣe mí láàánú lọ́pọ̀lọpọ̀ fún àwọn ọ̀dọ́ tí wọn ò lè ronú fúnra wọn, ṣùgbọ́n tí wọ́n mú ìmọ̀ràn látara ibú àìlóye ìmọ̀ràn tí ẹnìkan fi síta. Bó bá fẹ́ ṣìṣe láyé, tó fẹ́ síyàn, ó gbọ́dọ̀ mọrú ẹni tó ń tẹ́tí sí. Kì í ṣe gbogbo èèyàn tó láǹfààní sí ẹ̀rọ ìgbóhùnsáfẹ́fẹ́ ló ń fọhùn gidi jáde. Ohun téèyàn ò ní, ó máa ṣòro láti fúnni. Bírú ọ̀rọ̀ báyìí bá ń jáde lẹ́nu ẹni táwọn kan wò lókè, ẹ gbọ́ná, irú kílẹ̀ rò páwọn àsọmọgbé wọn máa yà.
ojú gbà mí tì fún yín pẹ́nu ọkùnrin lọ̀rọ̀ yìí ti jáde àti pé irú àwọn ọmọ ọkùnrin tírú yín bá bí irú ìròrí wo náà fẹ́ mú lára yín gan. olórí ìjọ lẹ sì péra yín, ṣé tí bíbélì wí nù? níbi tí irú wa ìdé lónìí mo ti rí ọmọbìnrin tí ìyá àti bàbá tọ́ tí wọn ò wo ọmọ sílà. èmi ti rẹ́ni tí òróbì tọ́ pínrínpínrín tó dá ìrìn àjò ayé rẹ̀ rìn tó sì yege. àìmọye obìnrin ni ò rí bàbá kọ́ tó tún ra ẹ̀kọ́ ju àwọn tó rí bàbá kọ́ wọn lọ. gbogbo ẹnu ni mo fi sọ, obìnrin mọmọ wò ju ọkùnrin lọ. púpọ̀ lára àwọn tá a fi ṣe bàbá ìpèsè lásán ni wọ́n mọ̀. èyí ò fáwọn tó ní bàbá tó tún pèsè. bẹ́ẹ̀ bá wá ní kọ̀dọ̀ọ́kọ̀ lọ́kùnrin kan má fẹ́ obìnrin tí ò ní bàbá. ẹ gbọ́ sọmọrú yín báyìí ló ṣe é fẹ́. ẹja bo omi, ẹ yé fẹnu tẹ́ńbẹ́lú obìnrin. kí ló dé tẹ́ tún dá ọmọbìnrin lẹ́bi nítorí àṣìṣe ọkùnrin tó kọ̀ láti dúró nípò bàbá? ẹ yé da àṣìṣe àwọn òbí lé ọmọ lórí. púpọ̀ lára ogun tọmọ mi ń jà lónìí àwọn òbí ẹ̀ ló fà á. ǹjẹ́ rò pé àwọn òbí méjì tó ń tọ́mọ dàgbà lónìí nínú wọn dùn? púpọ̀ lára àwọn ìyàwó ọ̀wọ́n gba kámú nítorí ọmọ ni. ẹ yé fi ìrírí tí yín ṣe ìdájọ́ gbogbo obìnrin tó wà lágbàáyé, àwọn kan náà kó bá yín. obìnrin tó bá máa ya ìyàwó burúkú kí ìgbà ọkùnrin kí wọ́n tọ́ gẹ́gẹ́ bí bàbá wọn ò ní rí tọ́. púpọ̀ nínú yín ìyàwó kọ́ lẹ̀ ń wá, obìnrin tẹ́ máa tẹrí rẹ̀ bá lẹ̀ ń wá kiri, ẹ kàn ń sá sábẹ́ ìbáwí ni. wọ́n tún wá bọ̀rọ̀ jẹ́, wọ́n ní bí wọ́n bá rí bàbá tọ́ wọn nílé kán wá bàbá wá sínú ìjọ. ṣérú yín tálá sì rí bá wí bí àwọn ọmọ ìjọ yín tí ò lè dánú rò, torí bẹ́ẹ̀ ṣe ń sọ wóróworó tó níṣe ni wọ́n tún máa pàtẹ́wọ́. àwa mọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó ní bàbá ṣùgbọ́n tán kábàámọ̀ páwọn nírú wọn ní bàbá. àkàìmọye ni obìnrin tó ní bàbá nílé tó sì ń wá ìfẹ́ bàbá níta. ọ̀rọ̀ gbogbo lórí obìnrin ní gbogbo ìgbà, àwọn owó gan ló ń bọ́kùnrin sọ̀rọ̀. irú yín ò yẹ níwájú, ó yẹ kẹ́ ẹ wà bí kan kẹ́ máa kẹ́kọ̀ọ́ lọ́wọ́ ni. ìgbà wo la bí àkàrà yín tákàrà yín náà bímọ? irú ẹni tó sọ̀rọ̀ yìí bàbá lòun náà pera rẹ̀ o. mélòó ló ti wò? ọmọ mélòó ló ti tọ́? ṣé gbogbo àwọn ọmọbìnrin rẹ̀ ló sá ti lọ́kọ? torí báwọn ọmọbìnrin rẹ̀ ò bá tí ì lọ́kọ, ó ṣeé ṣe kí wọ́n má lọ́kọ torí ò mọlẹ̀ tí ó mọ̀la. ibi tí mo ń lọ rèé, mo máa gbé ojú arákùnrin yẹn bọ́ta padà torí pé mo fẹ́ kẹ́ ẹ wò ó pẹ̀lú ọjọ́ orí ẹ̀ gan ẹni tó ń sọ̀rọ̀ yẹn o. kàn ní déédéé rí ni kó sáwọ gbótiwotiwo. pásítọ̀ tó ní ọmọ tí ò bá ní bàbá nínú ayé wọn kò yẹ kán fẹ́rù wọn sílé. mo fẹ́ gbé ojú ẹ̀ síta kẹ́ẹ̀kan ẹ̀yin èèyàn mi, kẹ́ẹ̀kan bá mi wo ọjọ́ orí ẹ̀ ìpè bó ṣe wà yìí o. á tó ọmọ ọdún mélòó mo ń bọ̀ o. òun náà rè torí mo fẹ́ ká rí dáadáa. òun rè ẹ̀rọ mo tún ti gbé kọjá, mo ń bọ̀. òun rè gbójúta má gbé pamọ́. pòfẹ́sọ̀ àwọn bàbá ẹ gbójú ta sà, ẹ gbójú síta, ẹ bọ́ bí mo fẹ́ kójú ẹ jáde dáadáa ni o, ẹ má bínú, mo ń bọ̀ o. torí mo rí i pé tí ibà ṣe pé olórí burúkú làwọn eléyìí. good nǹkan tí mo fẹ́ rè. ẹ wo ọjọ́ orí wèrè tó sọ̀rọ̀ yìí, ẹ wo ọmọkùnrin bó ṣe wà yìí tó bá lé ní 40 bóyá ni. ẹ wá bá mi béèrè pé ọmọ mélòó lòun gbọgbọ́n ti wò nílé ayé tó fi ní experience. torí pé Yorùbá máa ń pòwe kan, Yorùbá ní kò ní burú títí kí bàbá ló dọwọ́ ọmọ òun lọ́rùn. ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ pé ọmọ mélòó ló ti wò tó ti dàgbà tó ti lọ lé ọkọ. torí òun gan tó wà yìí gan bí nǹkan tọmọkùnrin yìí sọ, ó yẹ kó wà níbi tó sì ti máa bá wí. ẹ ṣeun gbogbo ọjọ́ orí bọ̀bọ́ yìí tó bá pé 40 bóyá ni. ẹ wá wo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu irú eléyìí. òun náà pèrè ń pásítọ̀, àwọn wèrè ọmọ kan ló ń lọ sábẹ́ tiẹ̀ nísìnyí o. àwọn òbí kan ló bí ọmọ tó wà lábẹ́ irú òpònú àṣìírè yìí tó sọ̀rọ̀ ẹ̀ di orí ẹyẹlé ni, tó ní ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹyẹlé ni, tó ní tóun bá dàgbà. ọmọ kékeré inú ilé. àwọn bàbá wa máa ń pòwe kan, wọ́n ní ọmọ kékeré tó ní tóun bá dàgbà orí ẹyẹlé lòun máa jẹ. àwọn bàbá wa ní orí ẹyẹlé ò ní jó dàgbà, eléyìí ò ní dàgbà. eléyìí tẹ́ ń wò yìí, ẹ wo ọjọ́ orí ẹ̀ bó ṣe wà yìí, ẹ wo ìsọkúsọ tó ń sọ jáde lẹ́nu. ṣàrípọ́rí eléyìí ò pé ń bò jẹ̀jẹ̀ pé lórí burúkú pírẹ́sídẹ̀ǹtì wọn borí ẹ̀ náà ò pé. ìyàwó pírẹ́sídẹ̀ǹtì wọn borí ìyẹn náà ò tún pé. báwo lórí aráàlú gan ṣe fẹ́ pé? ṣàrípọ́rí eléyìí ò pé rárá. tó ní ẹni tí ò bá rí bàbá wò ó ní wọn irú ọmọ wọn ò ṣeé fẹ́ sílé torí pé kí ni tọmọ ò bá ti ní bàbá ẹ̀ gbọ́dọ̀ fẹ́. tí bàbá ọmọ bá wá kú ní kókó ńkọ́? so irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn ò lẹ́tọ̀ọ́ láti lọ ilé ọkọ. àbí bàbá tó ń rèèpù ọmọ bí irú Benjamin tètè jí tíyàwó ẹ̀ kó ọmọ kúrò nù ilé fún tán léwèrè dànù. tírú ìyẹn náà táwọn ọmọ ẹ̀ bá dàgbà tó wọn lẹ́tọ̀ọ́ láti lọ ilé ọkọ. ok ṣé ẹ rí pé lórí burúkú làwọn eléyìí?
torí ẹ̀yin òde kan máa ní ẹ that's anointed àwọn anointed man of God ṣáàrí báwọn eléyìí ti ṣí èrè má wọrí o tí fídíò mi bá dọ́dọ̀ ẹ̀ má wọrí sórí kété tí àwọn ọmọ aládé bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ gbogbo yìí la máa fi ṣàwùtọ́ ẹgbà bẹ́ẹ̀ ọmọdé tó ní tóun bá dàgbà ní orí ẹyẹlé lòun á máa jẹ orí ẹyẹlé gan ò ní lajúlẹ̀ kó dàgbà òun lọ̀rọ̀ ẹ èsì ọ̀rọ̀ ẹ nìyẹn torí bàbá ẹ Adébóyè gan tó tírèènì ẹ wọn ò bí dá kó perú èdè tó pè jáde yẹn ọmọ ọdún mélòó gan nìwọ gangan olórí burúkú ìyàwó ló tọ́ irú ìwọ yìí bàbá òṣìwò ló bí irú ìwọ yìí àwọn agboolé olórí burúkú wo ló pọrú ìwọ yìí jáde torí pé kí ni wọ́n ní bọ́mọ ò bá jọ ṣòkòtò á jọ àrọ́bá bọ́mọ ò bá bàtàn á bá rọ̀bá wọ́n dẹ̀ ní bọ́mọ ò bá jọ ṣòkòtò á jọ kíjìpá ẹ̀jẹ̀ bàbá ẹ̀ àti ìyá ẹ̀ yẹn ikọ̀ inú ẹ̀ ló mú ibo làwọn olórí burúkú òbí wo ló bí irú ìwọ yìí tó bí ẹ sínú ayé tó wá ń ṣe èrè torí ó ń ṣe èrè ni tá a bá máa dẹ̀ wá lọ dáadáa bẹ́ẹ̀ yẹn olórí burúkú bàbá ẹ̀ máa pẹ̀lú àwọn tó ń rẹ́ẹ̀pù ọmọ nínú ilé bíi ti Benjamin bàbá ti wọ́ yìí máa pẹ̀lú àwọn tó ń rẹ́ẹ̀pù àwọn ọmọ nínú ilé tí ìyá yín faramọ́ òṣì bá a bá máa lọ wò yẹ́ ẹ̀ dáadáa ìyá ẹ̀ ti kú sínú ọpọlọ mẹ́ńtálì ìyá ẹ̀ máa ti ní problem torí pé kí ni ìyá rẹ̀ ò lè bí ẹ kó o yé kó o wá fẹ̀yìn síta bí ọmọ ọdún mẹ́ta torí ọmọ ọdún mẹ́ta ló rí irú ẹ̀rí olórí burúkú tó rí ẹni orí ẹ̀ bá pé gan ọmọ 15 years ò gbọdọ̀ fẹ́ yín kó máa fẹ́ yín yẹn báyìí láì ṣe pé wọ́n pàtẹ́wọ́ wèrè sí ẹ lórí torí pé orí ẹ ti dàrú ìwọlẹ́ni tí bàbá ò bá tọ́ kò yẹ kán fẹ́ wọn so ọkùnrin tí bàbá ò bá tọ́ náà àwọn yẹn lẹ́tọ̀ọ́ láti fẹ́ yàwó torí pé orí ẹ ti dàrú kò sí wàhálà ó ti fẹnu kọ́ o mark ẹ̀ down ó ti fẹnu kọ́ ok àwọn bàbá kan wá rèé tẹ́ ẹ ní kán máa ní àwọn bàbá kan náà tún rèé irú àwọn bàbá tẹ́ ẹ fẹ́ láwùjọ rẹ̀ ó yá ẹ bá wa gbé àwọn bàbá yẹn. And it is crazier than every Sharia related story that I've ever told on this platform. So this is something that happened in Turkey. There was this woman, she was just on her own, and a man took her and dug into her forcefully. Those of you that have been following my content, you already know what I mean by forceful digging, and you already know what I'm trying to say here. So the man dug into her forcefully, and she was forced to marry the man. Because it's a common practice in some of these radical extremist countries. When a man digs into a woman forcefully, the woman will be forced to marry that man so that it will now become halal instead of haram. You understand? So it will automatically correct the wrong that the man has done to her. So they were married, which is normal, and they had a daughter. After this, their daughter clocked 3 years. The man started digging into the daughter again. Now, this woman discovered it and decided that she was not going to keep quiet. She reported the case to the Sharia Council. And guess what the Sharia Council decided? Yes, they dismissed the case. They dismissed it as a normal thing. It's a family issue. They should go and settle it at home. They just dismissed the case as nothing. So this woman was not satisfied with the judgment, and she started protesting against the judgment and against the justice system. And she started getting a lot of threats because, you know, if you live in a society where almost everybody sees certain things as normal, you that comes out to challenge that abnormal thing that people see as normal, they will start seeing you as an abnormal person that needs to be gotten rid of. You understand? So she started getting a lot of threats, but she did not back down. She continued protesting. She continued raising her voice. But her story did not end well because she was discovered dead along with that her daughter that was forcefully dug into by the same idiot that she was forced to marry. Can you imagine? ṣé ti rí àwọn bàbá tán ni wọ́n ń wá àwọn olórí burúkú? Ṣé ti rí irú àwọn bàbá tán ní kókó sáwùjọ? Àbí bàbá kọ́ làwọn yẹn náà? Ó mú ọmọ ọlọ́mọ ládùúgbò, ó bá yí ẹ̀jẹ̀. Ṣùgbọ́n torí pé ṣẹ̀ríà lọ sọ wípé tó o bá fipá bá ọmọ ọlọ́mọ lò pọ̀ tó o bá ti ṣetán láti fẹ́ ẹ, wọn ò ní fìyà jẹ ẹni yẹn. Ṣùgbọ́n tó o bá jẹ́ pé o sọ pé o ò fẹ́, wọ́n á fìyà jẹ. So kán má bàa fìyà jẹ, wàá end up láti fẹ́ ẹ. Ìbájọ́ ọmọ ọdún méjì ló bá ṣèṣekúṣe. Tó o bá ti lè sọ pé o máa fẹ́, wọ́n á ní dandan kó fẹ́ torí ṣẹ̀ríà lọ. Olórí burúkú ẹ̀ tó wá dá ọmọ tó wá fi ìṣekúṣe yẹn bí tó wá pé ọmọ ọdún mẹ́ta
ó tún wá bẹ̀rẹ̀ sí ní bá ọmọ ṣe ṣebí irú àwọn bàbá tẹ́ ní kó wà nínú ayé ọmọ nìyẹn ayé gbogbo yín ò ní dáa ṣé rí gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń rí obìnrin bíi pé wọn ò já mọ́ nǹkan kan ikú àìtọ́jọ́ lẹ máa kú àdàbí tí ìbá ṣobìnrin ló bí yín nìkan ló kù ẹ ní rúre ẹ dẹ̀ ní sọre yàrá irú yín náà ní bẹ́ńjámẹ́ǹtì náà eléyìí tó lóun ò tètè jí ó máa fẹ́ gba jí bó tètè jí kì í ṣe dandan kó o tètè jí bó o bá tètè jí wọn nù ẹ́ńgí ń kù mọ̀ wá bọ́ta tipátìkúkù ni ò nídìí kó o tètè jí ọdẹ the same thing fídíò tí mo fi wọ̀nyí ohun tí Benjamin ti ṣe náà nìyẹn tá a gbọ́ pọ́n ló ṣe kíyàwó ẹ̀ tó kó ọmọ sá kúrò ní ilé fún àìtètè jí yín torí bí ó tètè jí a máa wógi mọ lórí tó máa jí tipátipá ó rẹ́ẹ̀pù ọmọ obìnrin ó rẹ́ẹ̀pù ọmọ ẹ̀ nínú ilé náà níyàwó ẹ̀ fi kọ́ ọmọ sá fún ìdí tíyàwó àtọmọ ṣe fílẹ̀ nìyẹn tí wọn ṣe ń súnmọ́ ní bàbá olóṣì tó ń pẹ̀lẹ́ ní káskọ̀ yìí o bàbá oní káskọ̀ àwọn oníbẹntigọ́ olórí burúkú irú wèrè Benjamin yẹn náà nísìn wọn á ló yẹ kó wà nínú ilé torí pé ọmọ ẹ̀ ń kọ́ o wọn ò dúró tí kò bá yé gbogbo wọn jẹ́ so irú àwọn ọmọ ò tọ́ láti níyàwó abẹ́ẹ̀kọ́ àbọ̀ olórí burúkú bàbá dúdú tí yẹn dọmọ ọlẹ̀ tó gbọ̀nà Nàìjíríà lọ tó lọ ń ṣòṣèlú tí ò bójú tọ́mọ tó tún kó gbogbo owó tó wà ní àkáǹtì òun àtìyàwó lọ nígbà tó ń lọ ṣérú ìyẹn náà deserve láti wà láàrin inú ilé kó máa pẹ̀lú àwọn yẹn ní bàbá torí tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ bá ti dágbádá òṣìwọ̀ tó bá ti gbé kọ́lá ìyàlé yín lọ́rùn ìpọ̀kúpọ̀ lẹ́ máa pọ̀ síta àgàgà tó bá tẹ̀ tí ń pè yín láàfà tó ń pè yín ní bàbá jí òyìn ẹ máa ṣe bí olórí burúkú ni àwọn tó ọ̀dé nìyí gan mi ò mọ̀ torí mi ò mọ̀rú ẹni tó ọ̀dé nírú òpònú eléyìí nísìn tó ní ọmọ tí bàbá bá sínú ayé ẹ̀ kò yẹ kéèyàn fẹ́ sílé olórí burúkú bóyá àwọn kan ti lù ń jìbìtì bóyá àwọn obìnrin kan ti fi ayé hàn pé báyé ṣe ń lọ rè wèrè wá bẹ̀rẹ̀ irú àwọn bàbá tẹ́ ẹ fẹ́ náà rèé bàbá 419 bàbá amrọ̀bà àbí irú àwọn bàbá tẹ́ ẹ fẹ́ kó wà náà rèé ìkan tó rèé. Me is a chameleon. He's a fraud, a two-faced snake. Now, I'll give you my reasons. I'm not just saying this. On the 5th of May, 2010, this is the same Adeboye that petitioned Jonathan. He petitioned them, that's the RCCG, Redeemed Christian Church of God, petitioned Jonathan for insecurity and kidnappings. Now, on the 10th of October, 2010, he still did the same thing. That's using his church now, him as an individual, organized a 1 million man march, getting signatures from his members so that they could march against kidnappings and against Jonathan. Now, fast forward to 2026. The same man now is defending Tinubu. I'm not going to just listen to what he said. Look at the video, listen to it yourself. Then we'll judge from there. He's just a politician misleading his people. He contacted US. He called a meeting of the big officers. What he told them, I don't know. And I don't need to know. Because he's commander-in-chief. And when the commander-in-chief is giving instruction to his subordinates, who are you to be there? And after all, and I need to make this one clear, I don't support those who are accusing the president of not doing enough. When the commander-in-chief had given instructions to his subordinates, he has done his bit. You don't expect him to go and put on khaki and when my friend Trump gives instruction to go and bomb anywhere, he doesn't leave White House. He has done his bit. I hereby command, bomb Iran. And then he goes to his bedroom and sleep.
The rest is left to those who are supporters. So what he told the military officers, I don't know. Ó yẹ kó know. All I know is that on Christmas Day, a bomb landed. Maybe just to let us know. I mean what I'm saying. Inú ẹ̀ ń dùn Adébóyè pé wọ́n bọ́ǹbù àwọn èèyàn lọ́jọ́ Christmas. Ṣé ẹ ti rí báwọn eléyìí ò ń ṣe pásítọ̀? À ń sọ fún yín pé lòṣì làwọn eléyìí wọn ń ṣe pásítọ̀. Irú àwọn bàbá tó ní kán wà nínú ilé náà rè kán wà nínú ayé ọmọ. Àwọn bàbá olòṣì tó yẹ pé olè ni wọ́n. Òjálé onílé bo tiẹ̀ lẹ́yìn àmúrọ̀bà. Irú àwọn bàbá tó ní kán wà nínú ayé ọmọ rè. Bàbá tó rí òpè, bàbá tí ò ní làákàyè, bàbá olè, àgbà òpònú. Àwọn Mr. Rapist, Bobrisky club, àwọn tó fẹ́ kọ́ máa wà nínú ilé náà rè. Kébẹ́ gbọ́rọ̀ òṣì tó ń sọ. Ṣé o bá ṣe bọ́ǹbù àwọn èèyàn lọ́jọ́ Christmas yẹn sìn, inú ẹ̀ dùn ní ṣẹ̀bẹ́ni tó rẹ́rìn-ín bẹ̀ yẹn. Tinubu ò lè káṣe ogun wọ̀, ṣùgbọ́n Trump ọ̀rẹ́ òun ó give order. A máa fi hàn yín sìn pé òun àtàwọn tó ń dàlúrú wọn jọ ń ṣiṣẹ́ ni. Ẹ máa gbọ́ lọ ẹgbọ́ tán. But then, of course, the Iran war came in, and I think he's still busy dealing with that. He's almost finishing that now. So, thank you that you asked us to meet tonight, so that. Kòmọ́ tó fẹ́ sọ ọmọ olórí burúkú olè. Okay, ọmọ ìjọ ẹ̀ kan rè é wá gbọ́n tó ọmọ ìjọ ẹ̀ yìí sọ. Please, I need you to share this video, like it, comment, share. I need this video to go I need this video to even get to the seat of Adeboye. I'll start with this. Adeboye is a CIA agent. Let me repeat it. Pastor Enoch Adejai Adeboye is a CIA agent. Is a CIA asset. Is a covert operative of the CIA. Ṣé ẹ gbọ́? Ṣé ń gbọ́ wà nínú ilé? Ọmọ IYP ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ mi? In Nigeria. Adeboye, with the Tinubus, the Chagoris, they are all in the same category. And their main job is to continually keep Nigeria in a place where only a few will pillage the common patrimony of our country. Only a few will have access to everything that the country runs. Adeboye is a CIA asset. Redeemed Church is not a church. Redeemed Church is a cult. It's a community of people that have been used. Let me repeat it again. Redeemed Church, RCCG, is a community of people that have been used. Now, it didn't just happen like that. So many years ago, Adeboye was a true pastor, a true man of God, until he was approached by these agents of destruction. And from then on, if they have anything to do in Nigeria, they will discuss it with him, and he will gather the people in kilometer 46 and tell them, the Lord said, I was drinking coffee with God, and God told me. In short, do you remember Adeboye spoke about Abiola's death? Do you remember Adeboye said that before the end of June, we will all shout Merry Christmas? And before the end of June, Abacha died? Do you remember Adeboye is an asset of destruction? I've been keeping this thought in my head for over 20 years. Those who know me and know my background, I don't just talk about church. I don't just talk about, especially RCCG. Adeboye used to be my father in the Lord. When did Remi Tinubu become a pastor here?
I was a pastor before she became a pastor. Let's leave all that. Adeboye was in the United States recently, and in a bid to ice the cake of the plan of the corrupt CIA, in a bid to ice the cake, because they've been working, right? Before this election, 2023, Adeboye said God told him. That time, it was the Democrats that was in government in the US. So, of course, the Democrats and the corrupt CIA, they are very much in tandem. Tinubu became president. People said, Adeboye, when Osinbajo was vice president, Adeboye did the same thing. You see that protest he did? They say Adeboye came out during Buhari. He said we should all come out to protest the killings. It was because Buhari was trying to pocket Osinbajo. When Osinbajo sacked the then DSS boss. These are things we know. Buhari was trying to pocket Osinbajo, so that was very tribalistic. ROCCG is a tribal church. Those of you still going to ROCCG in every part of Nigeria, apart from Lagos, you have been used. Your destiny have been used. There's nothing left of you anymore. Adeboye waits for the public to react, for him to correct his messages. Imagine when he talked about not paying tithe versus going to heaven. That man. People say, the grace upon his life. He has the grace of God upon his life. Saul had the grace of God upon his life. Later, Saul was necromancers, witches and wizards, to, ask questions of the dead. So there's nobody who is infallible. Adeboye. His job is to keep Nigeria under oppression, corruption, kidnappings, and killings. If you guys do not know what is going on now, know this today. If Tinubu remains president in 2027, there will be no Nigeria. I'm not the one saying it. The Nigerian masses are the ones saying it. Go onto the streets and go and see the things that are happening in the streets of Nigeria, the hardship, the poverty. Recently, we are talking about Baja Gate, where we used to complain about ghost workers. Now we complain about ghost ministries and ghost agencies of government. The World Bank said that we are looking for 8 trillion naira. The Minister of Economic wanting Finance came and said, we are not looking for it. It's actually there. And Adeboye had the effrontery to go to the United States and say, if the commander-in-chief has given, should he wear khaki? Did Jonathan not wear khaki in the war front? And you people are still going to that church. You people are so blind. That's how you know the people who have been used. Your destinies have been... The scripture says, all Galatians who have bewitched you, you have all been bewitched. I left Redeemed Church many years ago when I discovered certain things. I can't stay here. If it's the same God that I serve and I worship that called me into service, and it's the same God this man is worshiping, I'm not sure it's the same. I had to leave. Ẹ má bínú gbogbo ilé àǹtí wa ìfẹ́ bá gbogbo ilé sọ̀rọ̀. Ó yá ẹgbọ́n sókè mà. Ó kí gbogbo àwa ìran ọmọ aládé lórí ètò àkú iṣẹ́ ara wa. Mo tún wá kí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún lórí màmá Modúpẹ́ Abíọ́lá àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún orílẹ̀-èdè wa tó ti sọ àtúndòdò láti ẹ̀gbọ́n bàbá wa Kìnní Dúdú àti bíbí gbogbo àwọn ọ̀yọ́ wa tó ṣàwánú tọ́kó. Mo wá tún dúpẹ́ lórí àwọn ọ̀yọ́ wa tó wà ní àwọn akíkanjú wa tó wà ní Olúmọ. Ẹ ṣé o, ẹ kú iṣẹ́ ìran wa o, àdúpẹ́ àmọ́ olóore, àgbà Ọlọ́run àjíǹde Ọlọ́run a máa pọ̀ nínú ayé yín. Mo kọ́kọ́ fẹ́ sọ nǹkan tí mo kọ́kọ́ fẹ́ sọ ni pé mo jókòó mo rò pé gbogbo àwọn tí wọ́n ń tako orílẹ̀-èdè wa láti ìrìn àjò tó fi dé orílẹ̀-èdè. Tó àwọn ẹ̀sọ́lẹ̀ kan nígbà tẹ́ ń bá bàbá wa kan sọ̀rọ̀ pé tí ẹ̀ sọ pé ẹnìkan sọ pé òun ò ní wá sílẹ̀ Yorùbá mọ́. Ṣé wọ́n gbàgbé pé kò síbi tí ọwọ́ Ọlọ́run ò tó ni?
àbí wọ́n máa ń gbàgbé pé àṣẹ kò sí kò sáṣepamọ́ àṣepamọ́ náà kò sáṣegbé tí wọ́n bí pé kò síbi tí wọ́n wà tí wọ́n ní òfin ilẹ̀ Yorùbá democratic party ò ní mú wọn. IYP tiẹ̀ máa lọ gbé níbikíbi tó bá wà kò síbi tó lè sá lọ. òun náà ni mo sọ. bó lọ sọ́run gan bó lọ sọ́run àwọn IYP tó wà lọ́rùn á lọ́wọ́ gan. bẹ́ẹ̀ni àbẹ̀wò pípé ó máa ń gbàgbé ṣé ó wò bí Yorùbá àtijọ́ ló ń wò ni eléyìí ò ṣe Yorùbá àtijọ́ IYP Indigenous Yoruba People of Democratic Republic of the Yorùbá là ń sọ sísè yìí ayé àtijọ́ ló máa fi pé ọmọ kò ṣe ìdíbẹ̀ bẹ̀rẹ̀ fílẹ̀ níbo ló fi wọ́n lẹ̀ gbogbo pátákó gbogbo ló máa jẹ̀yà wọn ó ní lọ stọ́fì bí wọ́n ti ń bẹ́tẹ̀ lè wà gbogbo pátákó ló máa jẹ̀yà wọn àtọ́bìnrin àtọmọdé àtàgbà wa àtọkùnrin wọn ló máa jẹ̀yà wọn gbogbo pátápátá kò sí kàwá sílẹ̀ nù wọn kò sí kàwá sílẹ̀ because nítorí ó gbé pé àwọn lè tako wọn wọ́n lè tako àwọn àlàkà Ẹlẹ́kẹta wọ́n lè tako ẹni tí Ọlọ́run pè tó jẹ́ pé Ọlọ́run máa mójútó tàbílá kò sí nǹkan tó máa tọ́ lórí ilẹ̀ yìí lórí ilẹ̀ alàyè àwọn tó bá tó orí ilẹ̀ alàyè mọ́ wọ́n máa jẹ̀yà gbogbo kò sí tẹ́lẹ̀ sá sí ní gbogbo àgbáyé fún àwọn omi tó gbogbo omi tó sá sí gbogbo àgbáyé gbogbo náà àwọn orílẹ̀ ló máa volunteer ló máa mú wọn fún àwọn àti wọ́n bá gbé nǹkan dé àwọn orílẹ̀ lórí pé gbogbo àwọn tó ṣe ìwọ̀n wọn yìí tó ṣe ìdíje ìṣòro àwọn ìpè ẹ̀mú wọn wálé àwọn olùbí tó fẹ́ sí ìgbà àwọn olórí máa lọ fà wọ́n wá fúnra wọn tìlú ọ̀tọ̀ mo tún wá pé mo tún fẹ́ sọ̀rọ̀ lórí àwọn ọmọ tó kó wọ́n sọ pé wọ́n kó padà ṣé tí gbogbo ẹ̀ orí àdìpẹ́ irọ́ ní gbogbo ẹ̀ o ṣé tí nǹkan bí wọ́n tí màmá bá ń wo ètò wa yìí ẹ jọ kí màmá gbogbo tí ìjọba bá ti bẹ̀rẹ̀ láìpẹ́ láìjìnà gbogbo àwọn òbí yẹn àtìyàwó àtọkọ tí gbogbo ọmọ tó kú gbogbo wọn ni kọ́ wọn kó gbogbo wọn ọmọ àròjọ o because mi ìrí lágbàáyé tí wọ́n ti máa ń kó àwọn ọmọ tí àwọn òbí tó ń lo àwọn ọmọ yẹn ó lè dákẹ́ that means wọ́n jọ mọ̀ ń pa ẹni eléyìí ò ṣọ́ because wọ́n kò jókòó mọ́ wọn pé eléyìí mi ò gbọ́ wílé rí wọ́n kó ọmọ tẹ̀bí nínú rí ẹ̀dẹ̀ gbogbo ilé dákẹ́ àtọkọ àtìyàwó ẹ̀dẹ̀ dákẹ́ síbẹ̀ that means wọ́n mọ̀ ń pa ẹ̀ eléyìí ò ṣọ́ wọ àníàní wọ́n jọ mọ̀ ń pa ẹ̀ ní wọ́n jọ mọ̀ ń pa ẹ̀ gbogbo ọ̀dẹ ní ṣé wọ́n ń ṣe Mákindé yẹn eléyìí ọkọ màmá ti sọ ọ̀ní sọ̀rọ̀ tọ̀ iye àti ṣé Mákindé máa di àtàwọn ọmọ ẹ̀ àtìyàwó ẹ̀ àwọn ọmọ àtìyàwó ẹ̀ wọ́n ní àwọn bàbá nǹkan máa wáyé yìí because ṣé Mákindé bó ṣe wáyé kò ń ṣe ọmọ Yorùbá tẹ ẹ bá tó gbé dáadáa yìí pé kò ń ṣe bí ọmọ Yorùbá èyí tó lè máa wùwà bẹ́ẹ̀ yẹn eléyìí àwọn ènìyàn ti kú ní ó ti di ẹranko gbọ́ ó sòjú àwọn eléyìí lọ because ẹranko máa ń gbọ́ ẹranko dẹ̀ máa ń ṣàánú gbà mí àwọn ènìyàn ọ̀dájú ayé àti bí ìmọ̀bi tó tọwọ́ bọ̀ gbogbo òde ló máa jìyà wọn ọ̀dẹ lọ láì jìyà wọn láṣẹ̀dùmàrè gbogbo ló máa jìyà wọn gbogbo tó ṣe tó rẹ̀ kó sí lórí ilẹ̀ wa yìí gbogbo consequence wà fún gbogbo wọn ọwọ́ bí àwọn máa ṣe lọ náà lè ṣe lọ gbogbo ló máa jìyà wọn náà lè lọ lọ́la ẹ̀ṣẹ̀ láìpẹ́ lájìnà Ọlọ́run gbogbo tafẹ́ gbogbo ètò wa pátápátá láti máa gbà àti àdúrà tí máa ń kà máa gbà pé ìjẹyàn àdúrà ńlá ni àdúrà àwọn tó dé ti bẹ̀rẹ̀ kọ́njọ kan bẹ̀rẹ̀ lágbá Ọlọ́run àdúrà láti gbà láṣẹ̀dùmàrè òun ló ní kí n dá sí ìyá mi. Adúpẹ́. Yes ma. Ẹ ṣeun. Ẹ jẹ́ ká play fídíò yẹn tán kẹgbọ́n tán. Ṣètìlí wọ́n kì í ṣàwọn nìkan là ń sọ fún yín sí pé Adébóyè ní sọ fún àwọn amúnisìn. That Adeboye has gone to ice the cake for Tinubu to meet with Trump. The reason is because you are not speaking enough. You are waiting for one big man to come out and shout and say, hey, you know, you have your voice, you have your phone, you have your tripod and your studio lights, whatever lights you have. Begin to do videos and send it to everybody you know abroad. Twitter will not subdue your videos. TikTok will not subdue your videos. Maybe Facebook can. Maybe Instagram may. But Twitter and TikTok, they will not subdue your videos. Do your videos and share the calamity happening in Nigeria under the nose of this same Adeboye that went to whitewash Tinubu in the United States. They've been trying to do it. They've paved way for Remi Tinubu to be in the same program setting where Adeboye will hail her. They've spent over $200 million trying to whitewash the Tinubu government. And recently they said that very soon Trump will meet Adeboye. Sorry.
ẹ jáde àdúró tẹ́ bá rántí pé átíkù kan jáde láìpẹ́ yìí tí wọ́n sọ wípé that is the end of Nigeria. Me sef, I no go even return. Those of Tinubu ń san 9 million lóṣooṣù $9 million $9 million ló ń san kì í ṣe 9 million naira o $9 million ni wọ́n ní Tinubu ń san ní oṣooṣù fún àwọn sínétọ̀ kan ní Amẹ́ríkà ń bí báyìí kó lè má bá òun cover up ohun tó ń ṣẹlẹ̀ dẹ̀ rí pé yàtọ̀ sí pé kí nǹkan kan ṣẹlẹ̀ ní ìsìn kí wọ́n gbé fídíò ẹ̀ jáde ní rí kí ẹni station kan bóyá TV station kan ní o àbí radio station kan ní o kó gbé news yẹn jáde láyé àwọn tó ní wọ́n kó láti ọjọ́ Easter Sunday wọ́n ṣì wà níbi tó kó wọn sí o ṣe ti wá rí pé kò sí ọ̀nà àbáyọ kankan ju ọ̀nà àlàkalẹ̀ ẹlẹ́ẹ̀kẹta wa yìí lọ torí gbogbo àwọn àgbáyé gan àwọn gan wọ́n ti kó sọ́wọ́ àgbáyé fúnra wọn ti kó sọ́wọ́ amúnisìn gan ti kó bára wọn wọ́n ti gbé àlàkalẹ̀ yẹn gan ti bà tiwọn jẹ́ àwọn gan òrojú tú ẹ̀ ibi tẹ́ ẹ ti máa mọ̀ rẹ o oníbi tá à ń lọ ẹ jájọ wo fídíò yìí. Islam is a religion that preaches peace and tolerance. Yes, Patricia. If Islam truly is a religion that preaches peace, then how come the world's most troubled spots? Watch this video with an open mind. And while watching, please don't forget to share. Rebroadcast this message. This is an important video. Just share it to different groups you belong to. Watch. If Islam truly is a religion that preaches peace, then how come the world's most troubled spots, the West Bank, Afghanistan, Pakistan, Iraq, they're all plagued with Islamic terrorism? Well, that depends on your definition of terrorism. Some might argue that the US invasions of countries like Iraq and Afghanistan are also acts of terrorism. No, those were acts of war to get rid of despotic regimes. Or a means of getting at a country's oil. Conspiracy theories. Well, may I? Yes, please. Go ahead, Reza. Mr. Khan is right. I mean, if we're talking about terrorists, the world's biggest terrorists are the white superpowers. Come on now. No, really, stop and think about it. Explain 9/11. Okay. Okay. Do you know how many people died in the Twin Towers strike? Around 3,000. And do you have any idea how many people died in the bombing of Afghanistan? Take a wild guess. 15,000. More than 15,000 people died. And that's just conservative figures. About 50,000 tons of explosives were dropped on innocent civilians. Men, women, children. Yeah, but that was because of the Taliban. Now that you brought it up, did you know that the Taliban was a creation of the CIA? To fight the Russians? Whatever. They were still harboring terrorists. Yeah, right. Terrorists that were never found. Just like the weapons of mass destruction that were never found in Iraq. Do you want to get into the death toll in Iraq? 500,000 civilians and counting. And what do Britain and America say when they don't find these weapons? It's simple. They just say sorry. And still refuse to relinquish control of these countries. What are you trying to say? What I'm trying to say is that just because you're American, wear a fancy suit, and call yourself the president, doesn't make you any less of a terrorist. I'm saying that if you don't stop meddling in other people's countries, you will face a backlash. If Muslims like you feel that way, then why don't you get out of our country? We will. As soon as you promise to leave ours. As long as you promise to leave. Are we got it? If you don't get it, I don't know how to help you. Chatting got it. Chatting got it. Ṣé pa ń sọ fún wa pé 2028 bẹ́bẹ́ máa rún ọmọládé ẹja kẹrù wa ilé tó lọ. Òmìnira lẹ̀rọ̀ kò sọ́nà àbáyọ kankan. Àlàkalẹ̀ ẹlẹ́ẹ̀kẹta òun nìkan ṣoṣo lẹ̀rọ̀ o.
kóníkálukú kẹ́rù ẹ̀ o IYP indigenous of Yorùbá people ẹ máa rí àwọn kíní wà ń ta o fi information wọ̀nyí wà ń ta ẹ̀yin lẹ́ ẹ̀ wá o tẹ́ ẹ bá wọ ẹ máa rí o ẹ má jẹ́ kó jẹ́ pé ẹ já lọ bí iṣẹ́ mo fẹ́ gbé mo jẹ̀ fẹ́ lọ vacation kí n tiẹ̀ jẹun ẹ má jò jẹ́ yẹn nìkan lẹ máa forí rò information gbogbo tó yẹ kẹ́ ẹ mọ̀ ó wà ń ta ẹ̀yin lẹ́ ẹ̀ wá mo wá jẹ́ padà sílé báyìí jẹ́ ń padà sílé torí mo ti wakọ̀ lọ látẹ̀ẹ̀kan jẹ́ ń padà sílé ṣé ẹ wá rí ẹ̀yin IYPST team á dáa fún yín o má dáa rẹ o rẹ́nì kúkú àìtọ̀jọ́ o rẹ́kẹ̀ ní kú síbi ṣé ẹ mẹ́kù rẹ́nì kúkú yà rẹ́nì kúkú ikú ọlọ́run rẹ̀ mú wa o ẹ jọ o ṣáàbẹ̀rẹ̀ o ìjọ rí ọlọ́run bá ti fọkà jáde ẹ má wòjú ṣe o ara ìjà lẹ́yìn wà o ara ìgbéni nígbàrún ara ẹ̀ náà ló wà o ìfọ́nilójú ara ìjà náà ni lẹ́bẹ́ lẹ́yìn ọrùn ara ìjà náà ni ìkó láàrin àwùjẹ ara ìjà náà ni títí ní dànù sí kànga ara ìjà náà ni lílọ́ aṣọ mọ́ni lọ́rùn ara ìjà náà ni wíwọ́ ni bọ́lẹ̀ nínú mọ́tò káfẹ̀yìn ẹni gbọ́nẹ̀ ara ìjà náà ni o èsì ọkọ̀ kan náà rẹ bá ṣe àṣegbè ní kẹ́ egun ṣe egun pa dédé ní kẹ́ ẹ lọ pa dédé ní kẹ́ ẹ fọ̀ pa dédé ní kẹ́ ẹ rẹ ní orúkọ rẹ̀ bẹ́ẹ̀ bú rẹ forúkọ rẹ̀ gòṣẹ́ dédé náà sì ní ara ìjà sí náà ni kódà ẹni rẹ bá dé ibi rẹ ti fẹ́ gba ẹ̀tọ́ ilẹ̀ Yorùbá kẹ́rí pé mo mí ìṣe ẹ̀ ń sìn bí mo jẹ́ fẹ́ẹ́ fọ́ ni mo ń sọ Yorùbá náà mọ́ tẹ́ ẹ bá ti débi tẹ́ ẹ ti fẹ́ gba ẹ̀tọ́ wa ẹni bá ní báwo ti yín ṣe jẹ́ ẹ má sọ pé torí pé ó sọ Yorùbá o bó jẹ́ lẹ́bẹ́ ló wà lọ́wọ́ yín ẹ mú sínú ọrùn o ẹ mú sí níbàdí ẹ jẹ́ kó rí gbọ́ ẹ fi hàn ẹ jẹ́ kó gbóòórùn ẹ̀ bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kó gbóòórùn ẹ̀ bó ṣe ń lọ ẹ má wojú ṣe o ẹ má rò pé tó bá ṣẹlẹ̀ táwọn kan máa ní ẹ Yorùbá ti pa Yorùbá kò sí tó kàn wá Yorùbá tó bá máa kú ló máa kú lọ́jọ́ yẹn Yorùbá tó bá kú ló máa dúró ṣe ilé ayé ǹjẹ́ ń gbọ́ wáyẹn mẹ́rin fọbi ṣe rí fàásì lọ sínú Ìjẹ̀bú wárí ń padà sínú Yorùbá general Yorùbá tó bá máa kú ló máa kú lọ́jọ́ yẹn Yorùbá tó bá kú ló máa gbélé ayé o ara ìjà lẹ́yìn wa o títira ní sínú kànáà ara ìjà náà ni líla orí èèyàn mọ́ sìmẹ́ǹtì ara ìjà náà ni fífọ́ òkúta mórí ẹlòmíì ara ìjà náà ni ìjà ló ṣe ń lọ tó bá di sùúrùtù gbogbo tó bá gbà ní kẹ́ ẹ fún o anything anyhow ẹ mú dédé ní béèyàn bá ti fẹ́ gba ṣéǹjì lọ́wọ́ èèyàn tó bá rajà lọ́wọ́ ẹ̀ tó bá fún ẹ lówó tó dọ̀tí àbò fún ẹ ní ọ̀ṣàrà owó àbò fún ẹ lówó tó ṣẹ̀ṣẹ̀ lọ kó ní báǹkì tó bá ṣéǹjì ṣáni ṣéǹjì ń jẹ́ kó o ti gba ṣéǹjì ẹni bó ṣe máa rí gidi lọ́jọ́ yẹn nìyẹn o ẹni ẹ bá ti dé ibikíbi tẹ́ ẹ bá ti dé tó bá ní báwo ń tàwọn ṣe jẹ́ ohun ẹ bá ní ni kẹ́ ẹ yọ̀ǹda sí lára o anything tó bá wà lẹ̀ ní kẹ́ ẹ yọ̀ǹda sí lára tó bá wà pàràgídá tẹ́ ẹ rí ohun tẹ́ ẹ máa yọ̀ǹda sí lára ẹ yọ̀ǹda báírò sí lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì ń lọ o wàláì ààrẹ dédé náà bákan náà sì ni ṣọ́ọ̀ṣì ń lọ náà ẹni orí ẹ bá lóun burú bó jẹ́ ìṣó náà ló wà nílẹ̀ ẹ fi sí lẹ́gbẹ̀ẹ́ ara ẹ̀ náà sì ni torí bí lè ò bá jó wọn ìpè panápaná o ẹ jẹ́ kí lè jó torí Ọlọ́run o kí panápaná lè ríṣẹ́ ṣe o torí ìgbà panápaná ti sọ wípé àtìgbà tí ilé bá jó kóhun tó dìde yẹn ẹ jọ torí Ọlọ́run ẹ má ṣaláì dáná sunlé o torí pé kí ni ẹni police station tẹ́ ẹ bá dé náà tó bá ti jẹ́ tìran Yorùbá tẹ́ ẹ bá ti ní àlò ẹbọ ọ̀tá tí wọ́n ní kò ṣeé ṣe ẹ dáná sun ẹlú àbẹ́ẹ̀gbọ́ ẹ dáná sun torí bẹ́ẹ̀ dáná sun náà gbogbo ẹ̀ náà máa wò ni èkíní ni pé design tá a máa lò ó yàtọ̀ sí gbogbo orí burúkú design tó ń gbé kalẹ̀
Ẹlẹ́ẹ̀kejì ni pé tá a bá ní ká máa sún náà gan àtúnṣẹ̀ṣẹ̀ máa tún sanwó fún katapila tó máa bá wa wo ni kí là àkókò dáná sún kákókó bá gbogbo ìkílẹ̀ mọ́ ó yẹ kó ti máa yẹ́yìn tèmi bẹ́ẹ̀ yẹn o torí táwo bá ń kì fún ni a máa kì fáwo ni ó ti yé yín bẹ́ẹ̀ yẹn nígbà táwọn panápaná ti sọ wípé àfi ká dáná sunlé káwọn tó dìde káwọn tó gbómi wá ẹ má wàá jẹ́ ká lọ máa ṣe smẹsmẹ o torí bá àbá dáná sunlé wo panápaná yìí lè wá o ńgbà panápaná dẹ̀ ti ń dúró dè wá yẹn ẹ jẹ́ káwa náà dáná sun tá a bá lè dáná sun ni o nǹkan tẹ́ ẹ bá rí lórí ilẹ̀ Yorùbá ìran Yorùbá lónìí o òkè ilẹ̀ Yorùbá lẹ ti rí ní ilẹ̀ Yorùbá lónìí ilẹ̀ Yorùbá lẹ ti rí ní ilẹ̀ Yorùbá lónìí orí omi lẹ ti rí ní ilẹ̀ Yorùbá lónìí abẹ́ odò lẹ ti rí ní ilẹ̀ Yorùbá lónìí gbogbo tẹ́ ẹ bá ti rí tó bá ti lè jẹ́ lórí Democratic Republic of the Yorùbá lónìí àwọn panápaná dẹ̀rẹ̀ wọ́n ní tá a bá dáná sunlé wọn láwọn ò ní wá ṣé ẹ wá ti rí pé dandan ni ká dẹ̀ pè wọ́n a gbọ́dọ̀ pè wọ́n by fire by force a gbọ́dọ̀ invite wọn tá a bá dáná sunlé panápaná ò ní wá torí pé panápaná rẹ̀ bí ò bá rí náà kò ní dìde the only thing tá a lè fi gbé panápaná nídìí sókè òun náà ní ká dáná sunlé tá a bá ní kílé jó tílé ò bá jó ẹjẹ́ káà náà ti náà bọ̀ fúnra wa náà kò sí ohun tó fi ń ṣe èèyàn ara ìjà lẹ́yìn wà panápaná rẹ̀ ló ní ó dìgbò òun bá rí iná tóun rí eruku kóun tó wá a dẹ̀ fẹ́ gba panápaná lálejò kí làwa máa ṣe ṣé ẹ ti rí pé ẹni ọwọ́ bá ti yá lóògùn máa gbè bó ṣe rí nìyẹn mi ò ní sọ̀rọ̀ púpọ̀ tó lórí afẹ́fẹ́ mo wà ó yẹ kó ti yẹ́yìn tèmi bẹ́ẹ̀ yẹn pé panápaná by fire by force wọ́n gbọ́dọ̀ wá o by fire by force a gbọ́dọ̀ gbé wọn nídìí sókè wọ́n ṣe rò pé àwọn máa jókòó tẹ́tẹ́rẹ́ yẹn àyè ò sí lásìkò yìí wọ́n gbọ́dọ̀ dìde ó pẹ́ tán ti ṣiṣẹ́ gbẹ̀yìn assignment wọn tó yẹ kán wá ṣe yẹn tí wọn ò fẹ́ wá pẹ̀lú LOD ẹ jẹ́ káwa náà gbé wọn dìde ẹ jẹ́ àfiṣe onígìrìgìrì fún wọn ẹ jẹ́ á gbé wọn dìde nígbà tán ò lérò gbogbo tẹ́ ẹ bá wá jó nílẹ̀ Yorùbá àjọgbé ni o ó yẹ kó yé yín o ilẹ̀ Yorùbá ló ní o ẹni tìta bá lùwò nílẹ̀ Yorùbá àní ìdí ẹ̀ náà tẹ́lẹ̀ torí gbogbo design tó wà nílẹ̀ yẹn pàǹtí ni gbogbo design tẹ́ ẹ rí tó gbé kalẹ̀ yẹn ayégo ò ló mọ́ àwọn ọmọ aládé dẹ̀rẹ̀ ẹni ọ̀tọ̀ ni wá ìgbé ayé ọ̀tọ̀ la fẹ́ gbé orílẹ̀-èdè tuntun lórílẹ̀-èdè wa so gbogbo ẹ̀ náà gbọ́dọ̀ di tuntun torí bá a bá filẹ̀ náà tá a fọwọ́ kàn a tún máa padà mú owó nínú owó wa fi máa gbé katapila dìde ní bóyá ẹ bá wa dé ilé ìwó lulẹ̀ ó yẹ bá wa dé ilé ìwó lulẹ̀ ó yẹ bá wa dé ilé ìwó lulẹ̀ tó wá yẹ kó rí bẹ́ẹ̀ instead tá tún máa yọ owó láàrin owó lọ fi máa wó àwọn building tí ò ní túmọ̀ àṣekúkúrú karùn fúnra wa ká kúkú lówó ká fi okò kan ká fi pẹyẹ méjì ká fi okò kan ká fi pẹyẹ gbogbo ẹyẹ kódà tá a bá lè fi pa ẹyẹ bíi 5-6 tá a bá lè fi okò kan gbọ́ ká fi pa about 2 dozen of ẹyẹ kò sí ohun tó fi ń ṣèyàn ara la fi dá o bá a bá lè fi okò kan ká fi pa 100 ẹyẹ gan ara la sì ń dá lọ́wọ́ torí pé ọmọ alára ni wá ó yẹ kó ti yé wa o ìwọ tó o bá wá ní orí ọ̀fẹ́ tó o mọ̀ pé o ò láyà ẹ̀mí ẹ̀ ò gbé orí ẹ̀ ò pé má jáde lọ́jọ́ yẹn o torí ẹ̀ ò bá ti pé má jáde lọ́jọ́ yẹn o tó o bá ti mọ̀ pé o ti ń ṣe èrè má jáde lọ́jọ́ yẹn o tó o bá lọ jáde tó o rò pé wọ́n fẹ́ lọ pín oúnjẹ ni tí ẹ bá ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀ o wọn ò lọ pín oúnjẹ o wọn ò sọ pé káwá lọ jẹ àsáró o wọn ò lọ pín oúnjẹ o jẹ́ kó yé ẹ dáadáa o oúnjẹ kọ́ la fẹ́ lọ pín ibi tá à ń lọ o ẹ wò ó fídíò kan rè ẹ jẹ́ fi fídíò yìí hàn yìí ká lè tún mọ iyì ara wa pé àìmọ̀ iyì ara wa ló jẹ́ ká máa fira wa ṣeré ó yá ẹ tún gbọ́ nǹkan tí. The things in her joke. Omo, this one shocked me. When I remember Yoruba score. Yoruba score. They discover and they say they see Yoruba man score. Will be 16,000. No, 150,000 years old. They see Yoruba man score will be 150,000 years old. That one when you remember I said last year where I dey power up and down. That's why I dey carry my score up and down. That's why I dey do score like this. Yeah. So very cool. Yoruba score will be 150,000 years.
Now I'll shock you again. Watch this video. Watch this video. Now you might be thinking, oh, so it sounds like if you're from outside of sub-Saharan Africa, you have some DNA from these other ancient human species. But if you're from within sub-Saharan Africa, you only have Homo sapiens DNA. Not quite. Those ghost lineages we were talking about, those ghost populations, well, they tell a kind of fascinating story. It turns out that there are some populations within West Africa that have ghost DNA. And that means that when the geneticists have looked at their DNA, they have seen that the source of the DNA in some populations, specifically the Yoruba and the Mende, come from a source that is not Homo sapien. It's not Neanderthal, it's not Denisovan. It's basically no human species that we have the genetic material of. It comes from a different ancient human species. We call those ghost lineages because we just have no idea who they are. They exist, we see their signature, but we don't know the origin of it. It might be that it's one of the species that already exists that we know of. So, for example, Homo naledi in Africa or Homo heidelbergensis that we know of in Africa. But we can't be sure because we still don't have DNA from either of those two species. But what we do know is that DNA seems to have originated around 600,000 years ago, probably before Neanderthals existed. Which blows my mind, because it means that interbreeding with ancient human species was kind of ubiquitous for our human species. Homo sapiens were constantly, apparently, on every continent. Say you hear that by yourself. This one, at least this one, you know, if you say, oh, now Lord Dash, they make shit up. No, it's not me making shit up. Shit is real. Shit is real. This me. I don't dare since 600,000 years old, mate. Wait, I almost senior it too. Say, as in I senior every other human. So you know what they call me? They say I be ghost DNA. Say they don't know where I for come. Yes, now me and my ancestors, they don't know where we for come. You see now, because I keep wondering. So now make I apologize. I want to apologize to my brothers. Because I always thought those things they told us were tales by moonlight. Might not be tales by moonlight too. All those things that they say, now true shame, somebody for come. Not true. Because if that person, they ate before they will know all these things where this lady say they don't know. But this guy, this nigga came with the chain, man. He came with the chain. As an he chain. 600,000 years. Now in this ones, they see how old the Adam? Adam went at 6,000 years. So Yoruba people dey here before anybody. So now, legally, now Yoruba people own the world. Because with this thing where this lady talk, if we carry and go court, we go win. Say now we get the whole land with the earth. Because now we first reach. Because if you don't even know when we reach, where you know say we are predated 600,000 years, that means we seen all of them now. Yes, so I can't everybody they go number 10. Yes, now we get the whole land with the earth. America, everybody hands down your America to us now. Because now we get the land. We want royalty on every human that has been on earth. Because now they here first. You see, they say they don't know where our DNA is from. I said now when you work as a Yoruba person, you see that your score. That score where you don't hold your score. So when they carry small, you work correct. You work easy. You work simple. No go dey rush waka. Only man on job only 600,000 years. You dey waka. You see when I do my side view, say you see the score. 600,000 years old score. I ain't too new. So I beg you. We not be your mate, so no wonder when they say that giant crowd do one or two things, you know what thing I talk about now. Ṣé ti rí báyẹn ló yẹ kéèyàn dára ẹ mọ̀ bó ṣe ń lọ nìyẹn ẹja dára wa mọ̀ ìran Yorùbá ni wá o ìran Yorùbá ni wá o kò sí ìran tó dàgbà jù wá lọ o
ẹ̀rí mi tún nìyẹn àwa làkọ́bí Olódùmarè àrà tó bá dẹ̀ wù wá la lè dá nílé bàbá wa orílẹ̀-èdè wa àwa la ní o àwa lọ́lọ́run jogún ẹ̀ fún ohun abájò àjò gbé ohun abákì àkì gbé ohun abáwọ àwọ gbé ohun abáfọ́ àfọ́gbé náà ni kò sí ọlọ́pàá tó máa mú wa sí so má lọ jáde kó dé tá ń bẹ̀rẹ̀ ká máa wò pé nígbà tí mo débẹ̀ Yorùbá náà ń sọ kò sí tó kàn ẹ́ o ìbá máa sọ Yorùbá kó kúrò ní Yorùbá kó di Yorùbá tẹ́ ẹ bá ti ní ọmọ gbẹ́sẹ̀ kúrò ń bẹ̀ tó bá ti lórí ìhùn dàrú ṣeré ọwọ́ fún o ṣeré ọwọ́ fún kó ba lè wà nínú ìwé ìtàn kò sígbà tírú ẹ̀ máa wáyé táwọn kan ò ní bá lọ ẹ má jà tanra wa kò sígbà tí ìbọ́sí ipò ẹni máa ń wáyé tírú ẹ̀ ò kì í ṣẹlẹ̀ ẹ lọ ka Báíbù dáadáa ó ṣẹlẹ̀ nígbà ayé Mósè náà tá a bá ti fẹ́ bọ́ sí ipò ẹ̀tọ́ ẹni béèyàn bá ti fẹ́ gba ẹ̀tọ́ ẹ̀ gbogbo ìgbà kan ló máa ń bá ìrọ̀rùn dé mi tiẹ̀ tí ìgbọ́ nínú ìwé ìtàn rí pé wọ́n fẹ́ afẹ́gbẹ̀tọ́ wa ó wá bọ́ rọrùn dé bó o bá ralẹ̀ lọ́wọ́ èèyàn gan tí ò bá fẹ́ fún ẹ ní rìsíìtì ó máa sọ di wàhálà mọ́ lọ́wọ́ ni kó tó lè gbé rìsíìtì ẹ lé ẹ lọ́wọ́ so bó ṣe wà nìyẹn o tó bá lọ jókòó tó lẹ ní ẹ ńgbà tá a dẹ̀ débẹ̀ nígbà tí mo dẹ̀ rí pé Yorùbá ló ń sọ onímọ̀ṣe ní ẹ ọmọ ìyá wa lélẹ̀ kò sọ ọmọ ìyá ẹ lójú ogun o lọmọ ìyá o tó o bá ti dójú ogun kò sọ ọmọ ìyá o dátì ẹ mọ̀ ní o ìwọ nìkan ló mọ́rẹ́ ẹ o kò sọ ọmọ ìyá kankan bì kankan o gbogbo wèrèwèrè tẹ́nibọ̀dì bá sọ kò kàn ẹ́ o mo tiẹ̀ jẹ́rìí àwọn IYPST tìmù náà mo jẹ́rìí wọn ṣẹbẹ́ láwọn olú ọmọ báyìí ní ìsìnbọn ṣe ń dún nílùú Olúmọ orúkọ ìlú ifá màmá ó dà pé màmá yìí gan kí la fẹ́ pe màmá gan náà màmá yí Ògùn state padà wọ́n sọ di ìpínlẹ̀ Olúmọ orúkọ yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rò wá ṣálẹ́sẹ̀kẹsẹ̀ àbí kò yẹ́yìn tèmi ni pé wọ́n lórúkọ ọmọ máa ń ro ọmọ màmá yí orúkọ padà láti Ògùn state ẹdún ọdún kí ló tẹ̀ ń jẹ́ Ògùn nù ibo náà ti rí Ògùn yẹn náà tó fi sọ ìlú yẹn ni tó fi sọ ìpínlẹ̀ yẹn ní Ògùn màmá wa mú Ògùn yẹn màmá wa sọ di Olú ọmọ ẹsẹ̀kẹsẹ̀ tí màmá dẹ̀ ti sọ state yẹn di Olúmọ state àwọn ọmọ ìlú yẹn bẹ̀rẹ̀ sí ní di Olú ọmọ lẹ́sẹ̀kẹsẹ̀ láìsí pé èèyàn rọṣẹ̀ rárá orúkọ ọmọ ro ọmọ lóòótọ́ ẹ̀yin tèmi sọrí pé lẹ́sẹ̀kẹsẹ̀ tí ìyá yẹn sọ Ògùn state di Olúmọ àwọn ọmọ ọbẹ̀ dẹ̀bẹ̀ sí ní di Olú ọmọ lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ gbà mí ó dà pé mi gan-an ó dà pé wọ́n tún ti gbédé ni o wọ́n gbédé ni kì í ṣẹjọ́ mi wọ́n tún ti ń gbé wá ni o wọ́n tún ti ń gbé kinní yẹn dé o àwọn tó gbé wá mi ìmọ̀ bí tó ti máa ń gbé wá o ẹsẹ̀kẹsẹ̀ tí màmá sọ Ògùn di Olúmọ àwọn ọmọ ọbẹ̀ dẹ̀ di Olú ọmọ lẹ́sẹ̀kẹsẹ̀ ọ̀rọ̀ ẹnu wọn gbọ́dọ̀ ń fi hàn pé yes Olú ọmọ ni wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ní kò tiẹ̀ ìfà kò tiẹ̀ sí pé à ní sùúrù rárá gbogbo ọmọ ìlú yẹn àwọn ọ̀dọ́ ọbẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní di Olú ọmọ lẹ́sẹ̀kẹsẹ̀ ní tí ò tiẹ̀ sí márosẹ̀ ń bẹ̀ lẹ́yìn táyé màmá sọ ibẹ̀ yẹn ní orúkọ yẹn bẹ̀rẹ̀ sí ní ro ibẹ̀ yẹn ṣá ẹ̀yin aládọ̀rìn mo tún máa rí sí yín báyìí màmá pé Oǹdó ní Ìdànrè tó dẹ̀ yẹ kẹ́ ẹ máa ríre ń bẹ̀ àwọn kan nínú yín mọ̀nàfíkì náà dẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn ṣá ẹ̀yin tó kù ẹ try kẹ́ ẹ wá bẹ̀ ṣe máa fish out àwọn olórí burúkú láàrin yín o màmá ní pé Ìdànrè ire ló yẹ kó tibẹ̀ jáde ire ló yẹ ká máa rí ń bẹ̀ ṣùgbọ́n àwọn alábọ̀dé kan ń bẹ̀ àwọn bẹ̀rẹ̀ sí ní lọ ṣàmì ẹ̀bọ fún àwọn ọlọ́pàá tí wọ́n lọ gbé àwọn ọmọ wa ń bẹ̀ ẹ̀yin tó dé kù tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ wípé ẹ̀yin ò kì í ṣalábọ̀dé ẹ̀yin náà dẹ̀ dákẹ́ bẹ́ẹ̀ yẹn ó yẹ ká béèrè lọ́wọ́ yín o ṣé ẹ ṣọ́ pé gbogbo yín kọ́ lálábọ̀dé ṣá
torí tó bá yẹ pé gbogbo yín kọ́ la lábọ̀dé ó yẹ kí voice yín ó yẹ kó rọlẹ̀ gidi ká ti máa rí bí voice yín ṣe máa lọ ṣùgbọ́n àrí pé ṣe lẹ dákẹ́ bóyá ẹ̀dẹ̀ kàn sí rọra lẹ̀ ní pé ẹ̀yin náà ń bọ̀ díẹ̀díẹ̀ tó bá jẹ́ pé ẹ ṣe ń wine up bọ̀ díẹ̀díẹ̀ ni ẹ tètè gbóhùn sókè kẹ́ ẹ jẹ́ ká mọ̀ wípé orúkọ yín ròyìn torí pé kí ni ìdànrè ni wọ́n pè yín ó yẹ kí ire ayọ̀ ìdùnnú oríire ìfọ̀kànbalẹ̀ àlàáfíà ìtẹ̀síwájú ìgbéga àṣeyọrí ààbò ó yẹ kó máa tibẹ̀ yẹn jáde nítorí pé kí ni ó yẹ kó orúkọ yẹn ròyìn ni o ó yẹ kó orúkọ yẹn máa ròyìn ni o ẹ tètè lọ ro dáadáa o ṣe rí i pé nígbà táwọn Olúmọ tó gba orúkọ tiwọn ní ìsìn wọ́n yí padà lẹ́sẹ̀kẹsẹ̀ àṣẹ bọ́rọ̀ yẹn ṣe jáde bá àṣẹ tẹ̀lé ni gbogbo ọmọ Olúmọ wọ́n di olú ọmọ lẹ́sẹ̀kẹsẹ̀ ni torí ẹ̀ orúkọ ọmọ máa ń ro ọmọ o ẹ tètè máa rò ó ẹ tètè bẹ̀rẹ̀ iṣẹ́ kíákíá o ẹ jẹ́ kó orúkọ tí màmá wa Modúpẹ́ Onítìrí tọ́lọ́run gbẹnu màmá sọ orúkọ tí màmá pe àwọn ìpínlẹ̀ wọ̀nyẹn ẹ jóró àwọn ìpínlẹ̀ wọ̀nyẹn o ẹ̀yin tẹ́ ẹ̀ bá ń ṣalábọ̀dè níbẹ̀ ẹ fi ṣàtọ̀ àwọn alábọ̀dè jáde o kẹ́ ẹ jẹ́ ká tètè mọ̀ wípé kí gbogbo yín kọ́ la lábọ̀dè o bó ṣe rí nìyẹn mo kí gbogbo ọmọ ládé mo kí gbogbo wa dára fún wa o ẹja dáa dúró ní bíbà mo kí gbogbo wa pátápátá ayé wa kò ní yẹ̀ ẹ́ lẹ̀ ẹ̀ka tó tún máa lọ ẹja tó gbọ́ ìkéde tí màmá fi síta yìí. Mojabana Tyre Abiola, MOA, leader of indigenous Yoruba people, IYP, of Democratic Republic of the Yoruba, DRY, on this day, Friday 10th of July, 2026, to all indigenous Yoruba people and all residents in Yorubaland, Democratic Republic of the Yoruba, spanning the state of Ibadan, state of Iko, state of Olumo, state of Iragbiji, state of Idanra, state of Oral, and the state of Old Oyo Empire. All those who work in ministries, secretariats, throughout the length and breadth of Yorubaland, Democratic Republic of the Yoruba, are by this very announcement notified that in all buildings of government secretariats, ministries, departments, parastatals, agencies, and all such, those who work in all these establishments should desist and not go to work. Neither should they report for duties in these places once they become aware, or hear about, the fact that the indigenous Yoruba people security team, IYPST, are out on the streets securing those government offices and establishments for the possession of indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba. Repeat, do not go to work once you hear that the indigenous Yoruba people security team, IYPST, are out securing and possessing these and all other government establishments, without exception, throughout Yorubaland, Democratic Republic of the Yoruba. Do not go to work, do not report in your offices for any duty. Once again, do not go to work. This is for your own good. Don't allow yourself to get into trouble or into any difficult situation. The reason for this warning and announcement is as follows. The ministry offices and the government secretariats throughout Yorubaland are part of the possessions of indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, and we are going to completely take over all our possessions, so as to own every possession, use it, develop it, and also control it. Our possessions include our land, our territories, and all our resources. As you surely know, MOA says, all those government offices, ministries, and secretariats are all on the ancestral land of indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba. They are all on our land. As a result of this fact, we the indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, IYP of DRY, are the owners of all those government buildings and premises. They are all part of our God-given property and legacies. The international community and charters also bear witness to this fact, because these properties are all located on our indigenous ancestral sovereign land as indigenous Yoruba people. As a result of this fact, anybody who goes to work in any government building or premises contrary to this notice and warning,
does so completely at his or her own risk. We are giving this warning and notice now. As indigenous Yoruba people, we are children of the light, we are not darkness. We do not do what is of darkness, we do not do whatever is contrary to light. But if you by yourself ask for darkness, then you have got yourself to blame. Therefore, hear it again, says Her Excellency Majib Onatire Abiola, MOA, anybody who works anywhere in Yoruba land, Democratic Republic of the Yoruba, working in government ministries and especially those working in the various secretariats, do not go to work, do not report for any duty the moment you hear that the Indigenous Yoruba People Security Team, IYPST, are out on the streets and taking possession of these properties for the indigenous Yoruba people. All people should find ways of ensuring that they receive updates and up-to-date news concerning the activities of the Indigenous Yoruba People Security Team, IYPST, so that you can always be abreast with goings-on regarding the Indigenous Yoruba People, IYP, and the Indigenous Yoruba People Security Team, IYPST. You can do this by aligning with, and listening to, the broadcasts of the IYP Fantastic Media Team. In the alternative, you may make sure that you have somebody somewhere who would constantly update you with the relevant and truthful information concerning these matters. For emphasis, hear it again as soon as you are made aware of this fact, that the IYPST are out securing all government property throughout Yoruba land, Democratic Republic of the Yoruba. Immediately, stop going to those offices to report for duty. Stop. This is most especially for those of you who work in the various government secretariats throughout Yoruba land from Ikeja to Ibadan, Osogbo to Abeokuta, Akure to Ado-Ekiti, Ilorin to Lokoja. Do not go to work. Know this important fact that everything that lies on Yoruba land exclusively to indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba. No part of Yoruba land is exempted. Everything on Yoruba land belongs to us indigenous Yoruba people. Once anything is on our land, within our territories, then it all belongs to us indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, including all the resources within the territories of Yoruba land. Everything belongs to us indigenous Yoruba people, IYP. Therefore, nobody should breach this instruction, notice, and warning. Keep within the limits of this notice, and do not transgress. God has finished the good work for us, as indigenous Yoruba people. Therefore, as soon as the IYPST get to work in possessing these possessions of indigenous Yoruba people, and physically remove the illegal occupants of these possessions, so that we as indigenous Yoruba people, IYP, of Democratic Republic of the Yoruba, DRY, would begin using these properties and possessions by our own selves, directly, whoever disobeys this instruction and warning will find themselves to blame. If you know anyone who works in any government office, establishment, ministry, and especially the secretariats throughout Yoruba land, or if any relation of yours work in these places, make sure you pass this important information to them, please. This very announcement is the evidence we have that you have been informed, and, having thus been informed ahead of time, you are completely on your own if you are caught or found disobeying this warning and notification. We have told you, we have warned you. Those of you who work in these government establishments, be rest assured that the indigenous Yoruba people, IYP, as well as the Indigenous Yoruba People Security Team, IYPST, are not coming for you. No, we do not have any business with you, the civil servants and public servants. But we have, by this notice, warned you ahead of time. We have told you, we have informed you, and you are required to comply. Nothing concerns us with you. We are only coming to take over and to possess what is on our land, Yoruba land. Because, I repeat, we as indigenous Yoruba people, compulsorily have to own, use,
develop and control all our land, territories, and resources, everything that God has blessed us with. Hega Yoruba ti duro, ati da duro, ausi lara mi jiram lo. Odik bere o, amati kuro loko heru. Ilu Ajiria, ipade di oju ala. Agomo democratic Republic of the Yoruba, Auniri ke moni jira. Omo alade dide, Eje ka fọwọ́sowọ́pọ̀ ká bẹ̀rẹ̀ orílẹ̀-èdè tiwantiwa. Elédùmarè ti ṣe yo. Ẹ jẹ́ kí a dúpẹ́ fún Elédùmarè ọba. Ego Yoruba ti dúró. Ele Yoruba má ti kúrò lóko ẹrú. Ẹ fi ọ̀tẹ̀ sígẹ̀. Elédùmarè ló ṣe ìfún ọmọ aládé. Ọmọ aládé má ti kúrò lóko ẹrú. Although Kankan begorudori, Kakole alakale ti Elédùmarè fún ọba wọn aládé láti ọgbọ́n mo dúpẹ́ ọní tìrì Abíọ́lá. Ego Yorùbá ti dúró, ẹ jẹ́ kí gbogbo wa dìde. Tí a bá ti rí indigenous Yorùbá people security ti. Ẹ jẹ́ kí a bá wo kẹgàbà òní ní wa. Kí a lè bẹ̀rẹ̀ ìṣàkóso tí a ń tiwa. Kiale kuro ni eshi ati yoshi. Kia bere sinije anfani. Hele wofe, hewo zonfke. Unje lobo yanturu.